ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Tó a ti wà nínú oṣù tuntun tí wọ́n ń pè ní oṣù kẹjọ. I hope pé mo right. Oṣù kẹjọ August tí mo bá right torí mo ṣe ń kọ́ Yorùbá lọ́dọ̀ bàámi ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa alànà Professor Adébánjí Akíntóyè. Ẹ jọ̀ọ́ tí mo bá right ẹ bá mi fi sínú comment section. Ṣé oṣù kẹjọ ni wọ́n ń pè? My beautiful sister, mo ti fẹ́ lọ kí bàbá. Look, is in good health. Is in very, ẹ má bínú ẹni tí mo bá sọ̀rọ̀ yìí. Àwọn tí a gbọ́dọ̀ máa kí dáadáa. Àlàáfíà ni bàbá wà. And you can see that I'm fresh. Mo mọ̀ọ́mọ̀ tó wọṣọ yìí kẹ́ lè mọ̀ pé sister wa doctor má dárúkọ tó ń ṣe cream l'Amẹ́ríkà. Torí mo fẹ́ káwọn èèyàn máa lọ máa yọ lẹ́nu torí gbà yín náà fún àwọn lọ máa you are jealous. Àìrọ̀ má jealous. Mo ti bẹ́ẹ̀ lọ kí bàbá náà. Is in good. Kódà my spirit was high yesterday. I was like giving a booster nígbà tí mo rí bàbá lánàá. And this also goes to gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá náà. But ẹni tí mo bá sọ̀rọ̀ yìí, he flew down from America láti wá rí bàbá ní Benin Republic. But àwa dúpẹ́ pé bàbá wà ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ń béèrè pé gbogbo ni bàbá wà ní south west of Nigeria. Àìtí kúrò ní Nàìjíríà. So, your sister said yesterday was her birthday. The T communicate. You didn't know anyway. So, no, not yesterday. No, Jetta on the 30th. I took her to Bariga. That's where we spent our birthday. Beloloye. Thank you so much, my doctor, for the love that you have for your race, for the love that everybody have. Gbogbo ala nífẹ̀ẹ́ Bàbá Akíntóyè. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ jókòó. Torí mo ní ntí ẹ lè fi mọ̀ pé Koikimedia ó wà Nàìjíríà nǹkan méjì ni. President Tinubu ti ní ká máa bọ̀ nlé officially. Mo gba airport wọlé ìyẹn official. Adúpẹ́ fọ́lọ́run pé à ń ṣe ẹni tí wọ́n ń wá. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká jọ ẹni tó ń wá láṣẹ Èdùmàrè. Because a commit a crime pé à ń béèrè fún Yorùbá. Kò á lè sọ pé torí àwa kí President Tinubu àwa ti gbàgbé Yorùbá nation. No, kò kúrò ń bẹ̀. Ìyẹn mo ṣe oníkẹ́ wo àkọlé ètò ti èní. So mo kí ẹ doctor mi. I will call you later on today. Ẹ̀yin náà ni ẹ fún mi ní inspiration. You know, you have given me the inspiration to keep going. Even though it's an expensive trip. Very, very expensive. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ilẹ̀ máa reimburse me. Especially náírà ni mo need. Mo máa dọ́dọ̀ lóyè lágbára Elédùmarè. Ṣé ẹ fẹ́ jẹ́ kí n sọjọ́ tí máa dọ́dọ̀ lóyè? Olóyè, èmi àti ẹ máa ríra within the next, not today, not tomorrow, but pẹ̀lú ògo Elédùmarè máa wà lọ́dọ̀ lóyè ní Ìbàdàn lọ́jọ́ Monday. And I will be staying close to him. Ní Àgbàlẹ̀. It will be live. We will transmit it, especially if you're in diaspora. So you don't want to miss, you know, the time zone might be different, but I'm at Ìbàdàn. Lọ́dọ̀ lóyè mi àtàwọn team mi tàjọ travel. Fún wa ní mọ́tò, but mo dúpẹ́ lọ́wọ́ Àjásco ní mọ́tò ẹ̀ là ń lò. Òun ló gbé mi lọ sọ́dọ̀ Bàbá Akíntóyè. Òun ló gbé mi lọ sọ́dọ̀ brother mi ní Ìkòròdú. Some of you might not understand what it means to not be able to see your younger brother. But mo dúpẹ́ fún gbogbo èèyàn ọmọ Yorùbá, ẹ̀yin tí ẹ dúró, tí ẹ fi ìfẹ́ wọn. Ṣé doctor mi ni mo fẹ́ sọ ni?
púpọ̀ nù yín ò mọ̀ pé nígbà tá a wà ní Áfíríkà tá a bá ní àwà láfíríkà inú Benin la wà, which is Africa. Everybody knows anyway because there was nothing hidden from there. But presently we are in southwest of Nigeria. Nílùú Èkó, Èkó ní bàjẹ́ láṣẹdùmarè lábẹ́ bàbá wa kábíyèsí ọba ìlú Èkó Akiolu tí mo mọ àwọn ọmọ wọn dáadáa tí kò ń ṣe tànà tó ń ṣe tèní because Adéníjì Àdèlé ni mo gbé. Ẹ farabalẹ̀ kẹ́ gbé popcorn wọ́n bẹ̀ mí náà bu drinks ẹgbẹ́ sínú àwẹ̀ kájọ gbádùn ètò tèní kájọ reflect kájọ sọ òkodo ọ̀rọ̀ torí àwọn ọ̀pọ̀lọpọ̀ sì ń bi mí pé kí ló ń fa gan ṣé president Tinubu náà ti gbowó fún wọn ni kò tẹ̀ tí dọ́dọ̀ mi kò dẹ̀ tí ní láti dọ́dọ̀ mi because we must remain focused fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tá à ń fẹ́ torí pé ilẹ̀ Yorùbá náà ni president Tinubu máa padà sí ṣe rántí pé nígbà tí Buhari ṣe tán Buhari ó padà sí Katsina àbí ṣé Kaduna ibẹ̀ ló gbé títí kó tó di pọ̀ lọ́jọ́ dé so tí president Bola Ahmed Tinubu Jagaban tí president Tinubu náà bá ṣe tán he will be returning back to Bodilon in the southwest lẹ́kọ̀ọ́ bíbáyìí so báwo la ṣe wá fẹ́ make sure pé àwọn tí wọ́n fẹ́ ṣe ọ̀tẹ̀ bàbá Tinubu ẹ jẹ́ kí n máa mú lẹ́yọ kọ̀ọ̀kan mo kọ́kọ́ fẹ́ kí ọba ìlú Èkó ọba dáadáa mo ní mo mọ àwọn ọmọ ọba àwa náà ti wà nínú Nàìjíríà kó tó di pé the late Alhaja Koiki ìyá tó bí mi lọ́mọ kó tó di pé ó rìnrìn àjò pé Koiki àti àwọn àgbọn àtàbúrò ẹ̀ òun máa kó wọn lọ ìlú òyìnbó and eventually I left Nigeria in 1998 mo máa ń sọ dáadáa it's a privilege so kò sí bí mo ṣe wà lénìí kò sí bí mo ṣe jẹ́ lénìí tí gbogbo yín fi ń rí mi ká kọ́kọ́ máa dúpẹ́ lọ́wọ́ alájà tó ṣaláìsí the only thing I would have loved for her to have been here to witness today Baba Akintoye tí alájà ń torí ẹ̀ lọ sí Benin Republic has returned back to Nigeria officially. Bàbá dẹ̀ máa tún dé Èkìtì. Mo ní bàbá ẹ fẹ́ kí n máa jẹ lọ́sọ̀ọ́. Nígbà tí a bá tún wá lọ Èkìtì, fresh food lẹ́ máa jẹ. Bàbá Akintoye is in good health. But mo kọ́kọ́ kí ọba Akiolu. Mo fi orí adé ọba Akiolu, mo fi lọ bẹ́ẹ̀, mo fi kí gbogbo àwọn ọba tó ń bẹ nílùú Èkó pọ̀pọ̀. But a mọ̀ pé ọba Akiolu, bàbá ni bàbá máa jẹ́. Mo dẹ̀ kí kábíyèsí a dẹ̀ ń bọ̀ ní palace níjọ́ tó máa jẹ́ ní oṣù tó máa jẹ́ olóyè máa sọ fún gbogbo wa tó bá ti jẹ́ ká mọ̀ àwa communicate sí gbogbo ọmọ Yorùbá àwa lọ kí bàbá wa kábíyèsí ọba Akiolu so mo kí kábíyèsí mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ọba wa lọ́tún lósì níbo ni ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí Koiki kí ni tó mú bọ̀ lọ́dọ̀ bàbá Akintoye torí ìyẹn la máa kọ́kọ́ sọ ìtàbá wa mú bọ̀ látọ̀dọ̀ olóyè Ìgbòho ìyẹn díjọ́ Monday nílùú Ìbàdàn ní Sókà láṣẹdùmarè torí èmi ọmọ Ọláyọmí Kóìkì mò ń bọ̀ lọ́dọ̀ olóyè èmi lè announce ẹ̀ sílẹ̀ ẹni tó bá láǹfààní àti fẹ́ kí mi lọ́hùn ẹ̀dẹ̀ máa kí mi pẹ̀lú owó ni a máa dọ́dọ̀ olóyè kọ́lọ̀ bá wà pẹ̀lú ẹ̀ ẹni tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ni kò sẹ́ni tó perfect láyé kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán bọ̀yìn tí mo mọ̀ ni pé ọgbọ́n tó ń bẹ lọ́wọ́ bàbá Akíntóyè òun ni kò jẹ́ kí ẹ̀jẹ̀ ta sílẹ̀ káàárọ̀ òjìrè lálẹ́ yìí lánàá láti ìgbà tá ti bẹ̀rẹ̀ ìrìn àjò torí bó ṣe mú irú èmi nígbà àyà òun ni pé ká da gbogbo ẹ̀rú bẹ́ẹ̀ ni tó bá ní ẹni tó fẹ́ ká jà mo sọ fún bàbá Akíntóyè pé ká dájà sílẹ̀ kí gbogbo ẹ̀ kó fọ́nyányán ká bọ́ sórí M1 bàbá nírọ́ má yẹ ká ṣe bẹ́ẹ̀ ọmọ mi ẹ jẹ́ ká lo ọgbọ́n tí wọ́n fi ń mọ̀ wá sí ọmọ káàárọ̀ òjìrè ẹ jẹ́ ká lo ọgbọ́n tí àwọn bàbá ńlá wa lò tí Awólọ́wọ̀ lò bàbá dáadáa pẹ̀lú àwọn Britain nítorí pé in tí a fẹ́ gbà lọ́wọ́ àwọn tó di Nàìjíríà mú for a very long time tí Ọlọ́run fi ní ká focus nísìn òun ni wọ́n bí tẹ̀lé mi and some of you might think it's a joke for 5 years I have not been able to touch him like this. Do you know what it means? For 5 years. Bó ibẹ̀ kọ́ ni mò ń lọ,
but àwọn tí mo bá ní ṣọ́ọ̀pù ẹ̀ lánàá historian tí a fi mọ̀ pé orí olókun kan ni wọ́n ń pè orí aládé ni wọ́n ń pè kí la fi mọ̀ pé ìgbésẹ̀ tó ti ọmọlódú ọdẹ Jagaban pẹ̀lú àwọn ọba wa kábíyèsí lọ́dọ̀ bàbá wa Olúbàdàn látọ̀dọ̀ àwọn bàbá gbogbo àwọn bàbá Ọọ̀ni òrìṣà bàbá wa Aláàfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti Déjì of Àkúrẹ́ àti tàwọn Ajérò Èkìtì àti tàwọn ọmọ Lúkà Lóńdó àti tòkè Ògùn gbogbo bí kíbi táwọn bá wá bà tó ń represent wa because they are the custodians of the stool. Interfere respect wọn ni pé orí ìpèrè tó ṣeṣe mo gẹ́tẹ̀ orí ìpèrè àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí send audio sí mi pé ó tẹ̀ ní grandma wa kan kọ́lọ̀ fún mi láyè bí a ti bá lè mọ́tò tí mo ní nì ó yẹ kí n máa lọ yọjú sáwọn kọ̀ọ̀kan bó nígbà tá a ní mọ́tò àwọn wọ Uber adẹ̀dúpẹ́ fún Ajasco tó tẹ̀ fi mọ́tò ẹ̀ pé òun á máa fi gbé mi 1 or 2 places àwọn èèyàn rò pé mò ń ṣe nígbà tí mo ní mọ́tò gbogbo àtà ń ṣe Yorùbá nation tó bá yẹ pa pé a fi gbé mọ́tò fúnra wa ni àti gbé mọ́tò kan sínú ilé tá máa lò bá a dúpẹ́ fọ́lọ́run pé àṣẹ bẹ́ẹ̀ torí àfinú kan àfi òtítọ́ n tó kọjá lára mi nígbà tá à ń ṣe Yorùbá nation ẹ má bínú audio kìíní yẹn ló ń internet yẹn ni even though we are using the best internet ṣọ́ọ́díò yẹn ti padà Scars Gold ẹ bá mi sọ tó bá ti padà please especially on the YouTube let me know if my audio is back again àwọn tó wà lórí YouTube ni o I'm live on Facebook, TikTok, Instagram. There is no sound. Okay, why is there no sound? Ẹ jẹ́ kí n refresh. Let me know. Ẹ jẹ́ ká refresh. Ẹ jẹ́ ká refresh. Let's come back to the YouTube because YouTube yẹn ti resume. Let me know if the audio is back. It is back. Okay. Thank you so much. Mo kí gbogbo ẹ̀yin yan wa. Many people thought nígbà tí Yorùbá nation tí kò dẹ̀ tí tán because Yorùbá nation is not dead. It's an ongoing project. I will have made a lot of money. I will have enriched myself. I will have used most of the resources to kọjá lára mi to look after my family, to look after myself. But adúpẹ́ fọ́lọ́run pé a ṣe bẹ́ẹ̀. So when I say I don't have a car officially in Nigeria, a lot of people think I'm lying, but it's fine. But mo dúpẹ́ pé àwọn tó mọ̀ pé ibi tí a gbé tọ́lọ́run ní ká wà níwọ̀nba ibi ta rẹ́ǹtì sí nílùú Èkó níbí báyìí ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation inú bẹ̀ ni mo ṣì ń gbé báyìí títí di wákàtí àwọn tó dẹ̀ mọ̀mọ̀ even if I don't have to disclose the location but kò sí ibi tó fẹ́ wà láyé tó bá rò pé òun hide àwọn kan máa rí ẹ pé bàbá yẹn kọ́ ní ẹni Koikimedia tó bá tẹ mọ̀ mí tẹ́lẹ̀ mo dúpẹ́ fún Ìgbòho tó gbé orúkọ mi jáde lọ síbi tó yẹ kó lọ kò ń ṣe páwa náà tí ní platform but a lè parọ́ olóyè Ìgbòho ó gbé Koikimedia ó gbé lọ sọ́nà ọ̀dá platform ó dẹ̀ gbé akíkanjú tèmi náà ní ó gbé jẹ́ sí ibi tó yẹ kó lọ. The last time I visited officially okay, and when I say officially apart from January because everybody knows I was in Nigeria in January but that was not official. But when I'm talking about official to means that mo gba airport kọjá mo sọ̀kalẹ̀ Nigeria airport ni mo gbà lọ sí London ibẹ̀ ni mo ń gbà wálé láti 2015 2016 2017 2018 2019 nígbà tó di 2021 mo padà dé again nígbà tí movement bẹ̀rẹ̀ láti 2021 mo gba Nigeria airport kọjá rí mọ́ after tí wọ́n attack olóyè Ìgbòho bọ̀ ní èní nísìn ẹ má bínú sí mi mo wà lórí live nísìn mo ní lè sọ̀rọ̀ kankan mo wà lórí live gbogbo tí bá dẹ̀ sọ máa lọ sínú ẹ̀ mo wà lórí live pride mo ń ṣe live program ẹ jẹ́ kí n ṣe tán kí n pè yín padà mo wà lórí live ẹ ṣé gan ni ẹ má bínú mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè wá ló ń kí wá lọ́tún lọ́sì which is normal so kọ́ má dìpọ́ tó máa pè wá tó máa yọ wá lẹ́nu. The last time ilé tí mo rent officially fúnra mi tí mo ń dé sí
just like a lot of you, ẹni tó ti kọ́lé, ẹni tó nílé tó rent, was 5 years ago. 5 years ago ni mo rí yàrá mi, yàrá tí mo rent 5 years ago. So this is part of what we call sacrifice. But ẹni tó bá ṣe wá ń sọ nísìnyí pé why tí àwa kí President Tinubu, that means pé èyí fẹ́ kémi wà ní London, kí Ìgbòho wà ní Benin Republic, ká má láǹfààní àti wá sílé, kí ló ṣẹlẹ̀ sílé? Ẹ tó bá láǹfààní àti jápa, I have said it and I'm still saying it, run out of Nigeria. Nigeria is not yet working. It is not a working system. 50 years from now, if President Tinubu does not take the necessary actions, the necessary things, whether a restructure for those that believe in restructure, whether to put in a referendum for us to ask the question, it is a right for us to decide whether we want to remain one country or not. By putting that in the Constitution of the Federal Republic of Nigeria, do we still want to remain one? Yes or no? Why the Nikolukalukulo campaign? If President Tinubu fails to do that, then there will be more problem in the near future of Nigeria. Because the northern part of Nigeria that has held on to power for a very long time, I am not talking about the Hausas now, they have manipulated the system, they have held on to the system, and it has failed every part of Nigeria. Kolon Fonke, our military talk palano. How many of you have heard the news that 8 Nigerian soldiers, Oju 8 law, but I believe more got injured from another attack in Borno State. When nígbà tí àwọn military vehicle lọ go sórí ìtàn pè ní IED explosive, ìyẹn bá abiyamọ sunkún. And what they want to do, bẹ́ẹ̀ni 4 + 4 = 8, inshallah. I am not here to please anybody. I am only here to please my own conscience. Because my conscience is the only one speaking for me. I am not speaking because of Igboho now. I am not speaking because of Bakitoye. It means so the way I see things right now. Because we want to pull out of Nigeria. Yes, there's no doubt about it. Is Nigeria a working system? Is a failed system. A complete failed system. And even if President Tinubu tried everything within his capacity to put things in place, àwọn kan ṣì máa fẹ́ wá dàrú because they don't like President Tinubu. They don't believe that he's the right person to be in the post. Camera yẹn ò clear. Ẹ jẹ́ kí n nojú ẹ̀ dáadáa. Bí a clear. Ẹ jẹ́ kí n kàn nojú ẹ̀. Mo ti ní kí sister mi, doctor, kó bá mi wá phone tó dáa. Bí a bí Samsung Ultra 26. iPhone dẹni mò ń lò. So clear ni say it's the network. I am not in London. Network ni. Bẹ́ẹ̀ni, Tinubu ni confirm. But let's focus on the conversation. Walata gan mọ̀ pé mò ń bọ̀ nílé. That is how this trip was. Is my cousin. Life ta ṣe ní Bariga ni Walata rí pa. Bọ́bọ́ ti dé Nàìjíríà ni. Ó bẹ̀rẹ̀ sí comment. But a ti sọ̀rọ̀ lánàá. We spoke for more than 40 minutes. Iṣẹ́ ló ń ṣe nílùú òyìnbó. Wàhálà tí Walata ń ṣe nílùú òyìnbó kò jẹ́ kó ṣe mọ́. Ó yẹ kó ti padà sí Nàìjíríà. Ó yẹ kó ti padà. Iṣẹ́ tí Walata kọ́ network yẹn ti gbé lọ lórí ibẹ̀ yẹn. Hello mama. Kọ́ bá mi yọ iPad yẹn kúrò lórí Wi-Fi yẹn ni. Òun ló ń ṣe ségesège. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Because Wi-Fi yẹn ẹrù pọ̀ lórí ẹ̀. Àwọn nephew mi, àwọn náà wo nǹkan lórí TV. Ẹ̀dàn pọ̀rọ̀ Nàìjíríà. Ó ti wà lọ́dọ̀ Mickey, ó lọ tún mọ́tò ẹ̀ ṣe. Mo ń sọ̀rọ̀ Walata is the closest person to me. Kò dẹ̀ mọ̀ pé mo ń bọ̀ Nàìjíríà. Because the trip ó ní bó ṣe jẹ́, bọ̀ mo dúpẹ́ fọ́lọ́run pé a dé láyọ̀ àtàlàáfíà. But olóyè mọ̀ pé mo máa dé. Ìyàwó mi mọ̀ pé máa dé. Then maybe àwọn 1 or 2 people as well. Ẹ̀gbọ́n mi mọ̀ pé máa dé. Ẹni tó jàkọ́bí wa. Ẹ̀wọ̀n kò gbọ́dọ̀ sọ̀rìn àjò mi fún. My sister was worried. She was scared. At some point,
kí n tó continue conversation here, my other sister called me again and say, am I sure I want to go to Nigeria? Money, why? Ó kàn wọ́n pé bàbá gbogbo tó ti ṣe ìwà arákùnrin ó ṣọ̀wọ́ fẹ́ lọ Nàìjíríà. Mo ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ lágbára Elédùmarè. Àpàyàn èmi àtolóyà ní kíyàn kan lọ pa anybody, àdẹni kọ́ lọ pa politician kankan, àdẹni kọ́ attack politician kankan. Right mi ni mo ń sọ̀rọ̀ lé lórí as a citizen of the Federal Republic of Nigeria. But I don't believe in Nigeria anymore, and I don't think it's a system that is working for Yoruba people. But what we can encourage and what we can do, ẹ má bínú pé mo ń sọ English, mo dẹ̀ ń sọ Yorùbá, òun ni pé ká sọ fún President Bola Ahmed Tinubu Jagaban pé tó bá débẹ̀ ní second term, àwọn ìgbésẹ̀ kan wà tí wọ́n ń gbé lọ nísìn, wọ́n gbọ́dọ̀ add more to it quickly. Wọ́n gbọ́dọ̀ add more to it, because àfi tá a bá ń parọ́ fúnra wa, àfi tí a bá ń jọ ń parọ́ fúnra wa, President Tinubu is still a very strong political gladiator in a Nigeria today, in a Nigerian setting, and the North are doing everything to destroy that. And 2027 yìí wá mátà ju nígbà tá ní kí President Tinubu má lọ ṣe president. Ṣé rántí pé nígbà tí Yoruba nation was very intensified, we were telling President Tinubu that he doesn't need to be the president. Even we would love him to come and be the president of the Yoruba country, Tafe. But he's more of a wise man from his own angle. He knows what he thinks, he knows what he believes, and he never listened to us. Baba Kitoye wrote an official letter to him. He didn't listen to Baba. It is not for public consumption. But I can tell us that our father, Baba Kitoye, would be able to speak to Jagaban at some point. That is all I can say. Whether it will be public, whether it will be private, I don't know. But Baba told me that they are working on that. Baba Odele wà ní Benin Republic, ká máa pariwo Yoruba nation. Olóyè gbọ́dọ̀ wà ní Nigeria, ní Benin Republic, ká kọ̀ wá máa sọ pé Yoruba nation nìkan la fẹ́. Nígbà tí, as I speak to you right now, ní Soka, mo ń bá staff mi sọ̀rọ̀, wọ́n jí àwọn kan gbé ní Ogun State. How many people know that? Ní ìjẹta, ó ti di ìjẹta nísìn. I got that information. Wọ́n ti ń béèrè for 30 million. I think there are 5 of them. Ní Ogun State. Màmá kan náà àwọn ọmọ yẹn wà ní ọ̀dọ̀ olóyè báyìí nísìn. Tolóyè sọ pé àwọn máa yọjú sí wọn. Nọ́mbà táwọn Fúlàní fi ń pè, ẹ má bínú, network yẹn ló ń gbé sound yẹn lọ. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí YouTube. And again, the internet is just as trying as possible. Ẹ mọ̀ pé even though we are using a router system, but it is still not as it is meant to be. Má bẹ̀rẹ̀ all okay, resume. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí YouTube. It's the network. It's the network. Network yẹn ló ń gbé wa jáde, ló ń gbé wa wọlé. Ẹ jẹ́ ká manage. Tẹ́ bá ń struggle lórí platform kan. Ní Ogun State, which is tí bá gbéra lẹ́kọ̀ọ́ nísìn, time tá wà nísìn is about kí ni time sọ nísìn, cause same time láwà pẹ̀lú London is 10 minutes past 1. Ó bá pẹ́ jù títí aago mẹ́ta ságo, ó pẹ́ jù ìyàn dé Ogun State. Ṣé mọ̀ pé ó sì ní security problem. So let's focus back on the conversation. Torí mo fẹ́ já gbogbo ẹ̀lú ra wọn. Mo fẹ́ kí a ní clear understanding pé ṣé interfere ṣó ti kúrò lórí table ni. In tí olóyè tó gbé síwájú President Tinubu àtàwọn ọba wa, òun ni pé ààbò ilẹ̀ Yorùbá kọ́ fóun náà ní portion díẹ̀ kóun náà sápára òun. That is number 1. A lè expect kí olóyè wá gbé ọ̀rọ̀ Yorùbá nation síwájú President Tinubu. Fẹ́ Nàìjíríà mọ́ ó yá President Tinubu, èmi ọmọdé yẹ mọ́ wá bá wa pín Nàìjíríà. It doesn't work like that. In a normal setting, it doesn't work like that. Because in tí Fúlàní fi lé olóyè kúrò nínú Nàìjíríà, òun lọ̀rọ̀ security. Kò ń ṣọ̀rọ̀ Yorùbá nation. Ẹ lọ playback sẹ́yìn. In tí Buhari fi tako Ìgbòho, òun ni pé ó lo in tó ń pè ní in tí Elédùmarè fún láti fi sọ fún Sẹ́ríkì ní Ìgàngàn, òun fún ẹ ní ọjọ́ 8. Lẹ́yìn ọjọ́ 8 tó ń bá bẹ ní bíbáyìí,
á jẹ́ pé bàbá òun kọ́ ló bí òun. Àdèdébá, I came to Nigeria and adúpẹ́ fọ́lọ́run gbogbo alamọ settings yẹn. But nígbà tí gbogbo ẹ̀dá wa di bó ṣe di, olóyè ní ó da ká pín Nàìjíríà náà. Tí Nàìjíríà ò bá pé wa ká kúrò ní Nàìjíríà. Ìyẹn la wá bá lọ, tá à ń tẹ̀ lọ, tá à dẹ̀ ń ṣe oríṣiríṣi, agbé lẹ́tà lọ sí Downing Street. Láàárín ẹ̀ ni àwọn northerners fẹ́ yọ President Tinubu, wọ́n fẹ́ yọ shock absorber kúrò lẹ́sẹ̀ bàbá yẹn. Nígbà tí wọ́n ṣe primaries, wọ́n fẹ́ lọ lo Ahmed Lawan. But today, they failed to not get rid of President Tinubu at the first early stage. I am not here to say the Nigerian economy is brilliant because there's still bloody poverty in the country. You see it every day. The poverty level is high. The infrastructure deficit, meaning deficit, or 4 years ago, there has been a multiple decades of infrastructure deficit in Nigeria. Ṣé Nigeria olówó ni? Olówó now. I need resources to pour. I have 4 cameras. Ẹ má bínú, my faces can be moving from there to there. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. 5 cameras. Ló wà lóríwájú mi tó jẹ́ mobile phone. That is the difference between Koikimedia. But we want to do more. We want to project the Yoruba people to the world. We have beautiful Yoruba presenters. We have sound, knowledgeable Yoruba people like an historian like Baba Kitoye. It was a privilege to sit with him again after many months. The last time I saw Baba Kitoye was before I left Benin Republic last year, August. I think so, yeah. I returned back to London around August. Nígbà tá wálé tá lọ kọ́kọ́ kí Aláàfin tá fin lọ kí àwọn ọba ṣe rántí. That was the last time, and Baba was taken to America for his health, but he's in a good condition and he's doing very well, and we are pleased. So the fact and the moral is that somebody said Nigeria infrastructure deficit has been for more than 50 years. Can we put that on President Tinubu to fix it in 8 years? Ẹ jẹ́ ká wà honest pẹ̀lú ra wa. Tálébí ó pa, yes, èmi láǹfààní àti lè jẹun nítorí pé mo travel kúrò ní Nàìjíríà ni. Mo fi pounds kékèké, mo fi ránṣẹ́ sílé sáwọn mọ̀lẹ́bí mi. Ẹ̀yin èèyàn náà dẹ̀ support wa, ó ní 50,000 naira, ó ní 100,000 naira. Kò ṣe pé a ní anything tá fẹ́ ṣe náà sí Nàìjíríà tí a lè ṣe. But because Nigeria system is a very, very tedious system because a kì í ṣe yọkan. Tó bá jẹ́ pé Yorùbá kan péré ló ràn ní Nigeria, ṣé mọ̀ pé a lè tackle a lot of things. Let's put it this way in the context. Let's assume that Nigeria, that word Nigeria, is only meant for Yoruba people. Kò ń ṣe pé Igbo wà níbẹ̀, kò ń ṣe pé Hausa wà níbẹ̀, Fulani wà níbẹ̀, gbogbo as many different ethnic. Tí ọ̀rọ̀ tí bá ń sọ tó bá make sense, ẹ comment, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. We would have moved faster than where we are today. Àwọn nephews mi, ṣe nephew ni wọ́n máa ń pè wọ́n. Mo rí wọn, I am seeing them for like, àwọn àbúrò ìyàwó mi ẹ̀gbọ́n ẹ̀. 5 years ago ni mo ti rí àwọn ọmọ yẹn, wọ́n ṣe wá kí mi léni nísìnyí. 5 years ago, wọ́n ti dàgbà sí mi lọ́wọ́. Ìkànnì wọn tẹ̀ fẹ́ da kò fẹ́ lè torí pé a máa ń sọ̀rọ̀ lórí video call. So ẹ jẹ́ ká wà very, very factual. I fẹ́ gba Yorùbá nation kò, there's no doubt about it. But the fact that tí Yorùbá nation gbà, so yẹ ká wá sọ pé torí ẹ̀ ká da gbogbo ìdọ̀tí lé President Bola Ahmed Tinubu. We will question the government. We want the government to do the needful. We want the government to make you happy. We want the government to look after your health care. We want the government to put in the best infrastructure system to support a country that is working. But it has failed for so many years. Nigeria has failed every single Nigerians. So, and the fact remains is that, is this still a safe country? It is not. It is not. Ṣé níbi tó ti jíyàn gbé ní Ìjẹ̀bú Òde nísìn àbí Ogun State torí mo mọ̀ ibi tó ti jí wọn gbé, ṣé bẹ́ẹ̀ lèmi máa lọ jókòó sí kí n jẹ́ kí Fúlàní wá jí mi gbé? Ṣé tí Fúlàní bá jí mi gbé nísìn tó ń béèrè 30 million, ṣó máa pẹ́yìn? Ṣé mo lè lọ jókòó sí ibi tó ti máa jí mi gbé ní Kogi State? Ẹ wà àwọn tó ń jí gbé ní Ìlọrin.
kí ni a ṣe fún Fúlàní tó fi ń jí wa gbé gangan sef? That is the first question. Kí ni offence wa ta ṣe fún wọn? Okay, we are all one Nigerians. Kí lẹ ń jí wa gbé fún? Nigeria tough, ẹ̀yin nìkan ló tough fún ni, ẹ̀yin nìkan lẹ ń jìyà ni. Ẹ lọ wo brother mi náà, ẹ ṣáà orí ẹ̀ lánàá, ẹ rí bó ṣe funfun ju tèmi lọ, ebi mo dàgbàjú lọ. Stress in Nigeria ni. Ṣebí ẹ lọ zoom picture yẹn, kẹ́ wo orí ẹ̀ tó dàbí bàbá arúgbó. Àbọ̀rọ̀ mo yẹ yín nísìn. But the fact remains is that this is a tough system, a tough economy that should have helped Nigerians based on the crude oil money tí wọ́n ń kó nígbà tí wọ́n lọ ja ogun kí ló fa ìjà láàrin MK Abiola àti Babangida. Ṣebí owó epo tó tà tán ni wọ́n kó sí I don't know allegation tán ní Babangida kó fún Abiola kó fún Simbi mo sí ń bẹ̀ ìtakọ̀ gbọ́ náà ni ó lè jẹ́ rúmọ̀. But the fact remains is that kí la ṣe fún Fúlàní gan tó fi ń jí wa gbé lórí ilẹ̀ wa? Kí ni offense wa àti Fúlàní? Okay, Nàìjíríà ti kó gbogbo àpapọ̀, kí lẹ wá ń jí wa gbé fún? Kí ni crime wa? Kí ni nǹkan ta ṣe fún àwọn Fúlàní tẹ́ fi ń jí wa gbé? Why are we being kidnapped? What is our offense? Why should we be kidnapped? Ẹ bá mi share program yìí. Because about it on this ẹlòmí akọ máa sọ̀rọ̀ kí ìbólẹ̀ tó wá yà sí níbo la yà sí báwo? Ṣé President Tinubu ló ní kí Fúlàní máa jí wa gbé ni? Ṣé President Tinubu ló ní kí Fúlàní máa pa sójà? Àwọn bandits tó ń pa tá mọ̀ pé terrorist ni wọ́n tó ń pa sójà, ṣé wọ́n ní kó máa pa wọ́n ni? Kí lẹ ń pa Nigerian sójà fún? Kí ni Nigerian sójà ṣe tẹ́ fi ń pa wọ́n? Àwọn tó ń pa yẹn àwọn èèyàn kan ni. So ẹ jẹ́ ká gbé gbogbo ìyẹ̀wò. Bó ṣe ń dùn gbogbo wa nígbà yẹn kò tí kúrò lára wa. In tó ń dùn wa lọ́kàn yẹn kò tí kúrò, ẹ rò pé kúrò lára mi ni kò kúrò lára mi. Ṣé rò pé bí ṣe dé nísìn tí mo ráwọn tí mo lóríṣiríṣi nǹkan, ṣé rò pé Ìkòròdú road yẹn mo kàn wonder pé kí ló dé tí àìtí develop the 4th mainland bridge. Mo gba police academy wọ́n ní Jonathan látàyè Jonathan náà ti ń kọ́ bẹ̀ yẹn wọ́n ti parí ẹ̀. Kí ló dé táwọn project yẹn tó ń pẹ́? Àwọn olókòwò fún ta ló gba location ẹ̀? Budget tí wọ́n bá gbé jáde láti ìjọba tó ti ń bọ̀ tá ti ń ṣe democracy, kí ló dé? Mo kí ẹ ọmọ Ìjẹ̀bú, ó máa ń bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀ bó ó ti ṣẹ̀ mí bá ti parí ìjà àbúrò mi dáadáa ni àwọn kan wà tí bá rí kọ́mẹ́ǹtì wọn ó ti send audio sí mi oníṣẹ́ mo ń bọ̀ ní Ìjẹ̀bú tó fẹ́ fún mi ní security ni ẹ fẹ́ kí n máa yọ olóyè lẹ́nu kí mi náà máa gbé security káàkiri ni bọ́ mo fẹ́ yọ olóyè lẹ́nu. Anyway, that's on the side. Báńkì yàwó àtọmọ bọ́ máa dọ́dọ̀ lóye níjọ Monday lágbọ́rọ̀ Ọlọ́run tó bá fi pàdé mi níbẹ̀. Àbúrò mo yé nísìn kí ni offense wa ta ṣe tó fi di pé ẹ̀rù ń bà wá? Àjàsíkò gbé mi lánàá, ìyẹn brother mi tó máa ń gbé àwọn staff mi pẹ̀lú mọ́tò ẹ̀, ó wá náà máa ń rìnrìn alẹ́ lọ Sanambra. Mo ní má máa rìnrìn bẹ́ẹ̀ yẹn, Nàìjíríà kò tí wọ́ọ̀kì bẹ́ẹ̀ yẹn, network ló ń gbé YouTube sound yẹn lọ, ẹ má bínú sí nǹkan tá a máa ṣe sí ẹ máa manage ẹ ní àsí ní London. So let's come back. Mo fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ tí mò ń sọ mo fẹ́ kó ní meaning. Jọ̀dá àwọn èèyàn máa ẹ tó wà ní London ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nàìjíríà ìyà tó sì ń bẹ nínú Nàìjíríà kò ń ṣe kékeré. Poverty tó ń bẹ nínú Nàìjíríà poverty tó ń bẹ malfunction system tẹ́ bá ń gbọ́ malfunction system but ibẹ̀ gangan kọ́ la really need nísìnyí ju pé kí ni the pointer ilẹ̀ Yorùbá fẹ́ rí. Because the system will not work táwọn governors náà bá gbìyànjú láti elevate poverty. Báwo ló ṣe lè elevate poverty? Why tí wọ́n ṣe títì Ìkòròdú yẹn? Why tó yẹ pé títì kan ló dé inú Ìkòròdú táwọn yẹn wá ń jìyà tó ń pẹ́ lórí títì? Kí ni nǹkan tó ń fà á? Kí ni planning tí Lagos State túbọ̀ lè ṣe? Gbogbo yẹn ni èmi mọ̀ pé lágbára Elédùmarè ká sọ fún President Bola Ahmed Tinubu kó bá wa ṣe 4th mainland bridge kó dẹ̀ tètè ṣe kó pẹ́ kó má pẹ́ rádà ní kíákíá so that tí 4th mainland bridge bá wà àwọn èèyàn tó ń gbé ní Ìkòròdú lóòótọ́ ẹni tó gbé wa ó jẹ́ kó yé wa pé safety ti wà pẹ̀lú ferry nísìn from Ìkòròdú wọnú Lagos Island ọ̀bíà Lagos kìíní kan láti inú ferry yẹn mo rí ferry yẹn náà ferry port gbogbo accident tó ń ṣẹlẹ̀ yẹn
What really tighten it. So mo dúpẹ́ lọ́wọ́ Governor Babajide Sanwo-Olu. We are not here to praise them. We are also here to tell them that Lagos State rubbish tó ń bẹ lójú títì. The commissioner must help us to look into it. It's an health hazard in a system tí kò ní good health care. A lè kó dọ̀tí sójú títì rẹpẹtẹ. Bó ṣe rí gbogbo àwọn yẹn tí mò ń sọ yìí nísìn. These are like the one that a state to look into. But ní federal, iṣẹ́ mi ní federal yẹn is another job entirely. Because inti not fẹ́ ṣe, ṣẹ́rí gbogbo àwọn northerners tó ń ṣe rábàbà fún President Tinubu, wọ́n fẹ́ yẹ kó parí tenure ẹ̀ kó lè gba power yẹn padà. Now, ibi tí bàbá yẹn gbọ́dọ̀ wà very, very wise. And I believe that àwọn kábíyèsí wa, àwọn bá wa nílẹ̀ Yorùbá láti bàbá mi Akiolu tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, bàbá wa Ọọ̀ni òrìṣà, bàbá wa Láàfin, wọ́n gbọ́dọ̀ máa bá President Bola Ahmed Tinubu sọ̀rọ̀ lóòrèkóòrè through bàbá wa Fẹ́mi Gbàjàbíàmílà, because Fẹ́mi Gbàjàbíàmílà is the closest to President Bola Ahmed Tinubu, and I'm sure they will also have some other, gbogbo ala náà ta close mọ́. Bẹ́ẹ̀mi náà bá fẹ́ ní access sí nǹkankan, bẹ́ẹ̀ náà fẹ́ ṣe ní access sí Ìgbòho tẹ́ máa ń pè mí, bẹ́ẹ̀ náà ni President Tinubu náà láwọn tán máa ń pè. So wọ́n gbọ́dọ̀ bá President. Hello, ṣé ń gbọ́ mi bàbá? Mo wà lórí live báyìí, mo ti ṣe program báyìí. Màá pè tí bá ti ṣe tán sà. Kò ń ṣe pé ń bọ́ lẹ́kọ̀ọ́ àbí? Kò ń ṣe. Àbúrò mo yẹ yín níṣẹ́ má bínú èèyàn wa, ẹ mọ̀ pé Koiki ni, kọ́ọ̀lù máa járọ lóra wọn ni. Wọ́n gbọ́dọ̀ bá President Bola Ahmed Tinubu sọ̀rọ̀. Wọ́n gbọ́dọ̀ máa tẹ̀mọ́ létí pé omi ilẹ̀ Yorùbá ni wọ́n fi wẹ̀ fún yín. Wẹ́dà ọmọ Yorùbá ní bá ṣe ń gbọ́ tẹ́lẹ̀ kò ń ṣe ọmọ Yorùbá ìyẹn kan on the setting of inti President Tinubu gbé dání. Ẹ lè expect ti President Tinubu máa sọ̀rọ̀ pé Yorùbá nation, Yorùbá country kò possible for someone that is saying that he is a Nigerian president. Kò possible. But what we want him to be thinking of is kí ni impact the Southwest bó ṣe máa rí after my final tenure by 2031. Kí ni àṣeyọrí tí a máa lè tọ́ka sí nígbà tí àwọn bá máa fi parí 2031? Ikú kan dẹ̀ nípa bàbá yẹn fún wa nísìn. Gbogbo ẹni bá ń roku fún President Tinubu, ìdílé yín ni ẹ ti máa jábọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ló ṣe máa rí láṣẹ Èdùmàrè. Torí pé bí ẹ̀mí ẹ̀ bá jábọ́ bá ṣe ń sọ̀rọ̀ tí kò ní jábọ́, ìyà jẹ bótò sọmọ Yorùbá lára. Bótò sí wa lára. Torí àwọn málà wá fojú wa hàn máa bo. Torí Shettima will become the president automatically. Ìyẹn àkọ́kọ́. So where we are today is to continue to remain focused and let Jagaban come back láti wá ṣe second term. Àgbà fún ìyẹn kọ́ ló wà nílẹ̀ mọ́ nísìn. A gbọ́dọ̀ jẹ́ kó kọ́kọ́ padà wá ṣe second term. Nínú second term yẹn ní gbogbo wa yìí la máa wá put more pressure fún President Tinubu pé you are now the president again. Kí ni impact? What are we expecting from the Yoruba land in the southwest of Nigeria? Wọ́n ní tó bá ń roko, wàá roko sọ́dọ̀ ààrẹ náà. Gbogbo tí Babangida ṣe sí Minna tó ṣe sí north, òun ló ṣe ń gbádùn dọ́là. Èmi expect pé gbogbo Ìkòròdú road yẹn, ó yẹ kó ti gbé fún Julius Berger. Owó wà nínú government. Kó tún ṣe padà. Lóòótọ́, it looks very good, but it still has a lot of problem. Gbogbo inner road tó wọ gbogbo every part of Yoruba land, especially in Lagos State. By now, ó yẹ kí President Tinubu release more funding. Kó flush gbogbo títì, kó tẹ́ títì dáadáa, kó ṣe nígbà tẹ́ pé tó bá fẹ́ rìn láti bíbá lọ sí ojú ẹlẹ́gba kó má pẹ́. And the most important thing for any economy, there must be stability. Iná gbọ́dọ̀ wà. Wọ́n gbọ́dọ̀ release more funding for different projects, especially gbogbo èyí tí ẹ fẹ́ dáṣẹ́lẹ̀, tẹ́ fẹ́ ṣe nǹkan kan. A lot of work is needed in the southwest part of Nigeria. Kò sí tó kàn mí pẹ̀lú abi tó kù ilẹ̀ Yorùbá tó jẹ́ southwest ni mò ń sọ̀rọ̀ ní lórí. I don't represent the southeast. I don't represent the north. My concern is the southwest.
where I believe a lot of work is needed. From the healthcare, when almost all Lagos roads are tarred, they must continue to do it. Mo rí pé gbogbo side Sherry Taban sọ̀rọ̀ pé road is good. I am now talking about the inner roads. There must be more work. Ìyẹn ló máa create employment. Gbogbo ẹ̀yin tẹ́ ń sùn tẹ́ ń jí yẹn kò ń ṣe ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ o torí people are working hard. Kòkò tó ní. There is still a lot of opportunity. Kọ́ gbé local government. Sherry iṣẹ́ local government àwọn tó ń gbé lágbègbè yẹn ló máa ṣiṣẹ́ local government. Let the local government work. Àwọn tó bá ṣiṣẹ́ ẹni tó bá fẹ́ ṣe anything kó ṣe àwọn mẹ́wọ̀n. Let the local government start working for us from next year after the election. Let us start seeing the importance of dividends of government on the local government level. Because if local government bá ń ṣiṣẹ́ lẹ́yìn náà máa ríṣẹ́ ṣe. If the local government is not in a full working mode, and báwo la ṣe kọ́kọ́ fẹ́ mọ̀ pé local government ṣiṣẹ́, a gbọ́dọ̀ lè rí local government office pé eléyìí máa ṣiṣẹ́, because based on the building alone, you can tell that a system will work. Networking ní tẹ́ bá ti gbọ́ mi dáadáa, so mo refresher is the network. So I manage a networking ẹni, and I have 5 mobile phones. So tẹ́ bá gbọ́ mi dáadáa, ẹ lọ sórí Facebook. The Facebook is stable. Facebook yẹn ọ̀tẹ̀ move rárá, òun stable. YouTube yẹn lọ in and out, and I'm also receiving calls. So now, let's return back to what is the way forward fún President Tinubu. Ṣé àwọn North ṣé wọ́n fẹ́ nǹkan tó dáa fún bàbá yẹn? Tọ́wọ́ bá dẹ̀ ti fẹ́ nǹkan tó dáa fún bàbá Tinubu, that means pé gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá tí a wà ní Southwest, we are also in trouble. Because we know that in any government, there are saboteurs ipò. And in a country where we are not one, a ní ẹ̀yà tó pọ̀ nínú Nigeria. And if anybody is asking for the unity of Nigeria, yes, you can ask for unity of Nigeria, but we are also indigenous people, which must also first respect our rights. Because tá bá sọ pé we are one Nigeria, báwo làwọn ẹ̀yà kan ṣe ń wọlé tán pa wá tán jí wa gbé? Ta ló fún wọn ní audacity? Ta ló fún wọn ní authority? Àwọn wo làwọn gbàṣẹ lẹ́nu ẹ̀? Àwọn wo ni àwọn tó ń jí wa gbé yẹn tó ń gbàṣẹ lẹ́nu ẹ̀? Àwọn tó ń saboteur the economy of the country tí a fi ń struggle pẹ̀lú dọ́là. Kò síbi tí wọ́n kì í ṣe manipulation. Tẹ́ bá rántí, o lè wọ bank láàárọ̀ ẹ̀ kò ní kọ́ àbí okay, I don't know if the bank open in Nigeria on a weekend. But tó dijọ́ Monday nísìn kò wá sọ pé o ní náírà lọ́wọ́ o kò fi sáré lọ sí ìlú almost gbogbo ìlú ló ná dọ́là o kò fi dé Singapore o dẹ̀ máa ní $5,000. Wọ́n á ní kó lọ ṣẹ́ lọ́dọ̀ Mala, a ṣe lè máa lọ ṣẹ́wó lọ́dọ̀ Mala. Ṣé bí ṣe ń ṣẹ́wó nìyẹn ní London? Tí bá fi lọ Turkey, tí bá fi travel, ṣẹ́yìn tẹ́ wà ní Singapore, ṣẹ́yìn tẹ́ wà ní Malaysia, ṣẹ́yìn tẹ́ wà ní Canada, ṣé gọ́ọ̀mẹ̀ntì yín ní ká lọ máa ṣẹ́wó lójú títì? Wọ́n náà tó wà lórí Facebook àwọn enjoy ẹ̀ kò sí no interruption, very clear and audible. Anyway, I don't know where some of you would prefer to watch it, but Koikimedia Facebook is very scripty, kò sí problem lórí ẹ̀. So, in a country where you don't have a strong manufacturing system, I have talked about this for a very long time. Ìlú tí wọ́n bá ti manufacture kan then import. Mo rí gbogbo àwọn tó máa ń dá shop sílẹ̀, tó máa ń dá supermarket sílẹ̀. It's very good. It's quite encouraging. It's quite encouraging to see more businesses. But kí ni point pé ìdajì nǹkan tẹ́ fẹ́ tà fún wa ẹ ló ń kó wá láti ìlú òyìnbó? That means there will be stress on your dollar. That means there will be more demand on the forex tó ń pè ní dollar. Because o lè kówó Nàìjíríà nísìn dé China kò ní ẹgbàá náírà ẹ fún mi ní product. Very dark matter tó ń lọ China yẹn nísìn ó máa ṣe owó ni. Tẹ́ bá rí gbogbo àwọn businessman tó lọ import nǹkan wọ Nàìjíríà, Dangote ni, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ni, àwọn Kọ́ya ni, majority of what they are using for their production, àwọn tó jẹ́ high end, Lafarge, wọ́n ti ta Lafarge fáwọn Chinese, according to brother mi kan tí mò ń follow lórí kíní kan Nairamatic analysis máa yẹn lágbára gan.
and the Chinese were able to enter ní àwọn Chinese Sarah Lafarge tẹ́ ẹ bá gbọ́ èmi náà ṣe gbọ́ ni, and wọ́n ní dividends tó pín ní quarter of this year ó ní agbára gan, in the billions of naira ni wọ́n pín fún gbogbo àwọn tó jẹ́ shareholders wọn. Báwo ló ṣe ń rí returns? Ṣé big company nìkan ló yẹ kó máa rí owó? This is where we need a new minds of Yoruba people that can also start producing things in whether we like it or not. Within the Southwest alone, your product can sell. But if you don't have adequate materials to set up a proper infrastructure system, it is a country that is not going to help you, because ìdajì nǹkan tó need, you would have to import it. Why do we need to import a lot of things? Number one, this is a country that has large amount of gas. Large amount of gas. Ìkan náà àwọn team mi sọ fún mi pé ó ń kọ research kan fáwọn àwọn bí a Korean company kan, I can't remember now, but wọ́n máa dé Nàìjíríà léni nísìn kí ló ń sọ̀rọ̀ lé lórí tó ń ṣe research lórí kòkó, wọ́n lọ kí má dárúkọ state ọ̀n lọ, but wọ́n lọ ilẹ̀ Yorùbá kan ní wíìkì tá fi mú yìí, wọ́n máa wà níbẹ̀ fún 1 week. Ṣé mọ̀ important of cocoa? Ta ló mọ̀ important of cocoa? Why are we not also creating very small industries within all the sectors of Yoruba land, so that a lè máa produce nǹkan? But tẹ́ bá máa produce nǹkan, the two things that you will need is you must have a very adequate, a very adequate mumbo. Ilé tó náà I am dying tó lọ die níwájú ilé tó wá pé inú platform tèmi ló ti fẹ́ wá die. Ọlọ́run jẹ́ kó die sí bíbá ìjẹ́ yọ́ dànù. I am dying in silence. Gbogbo náà là ń die in silence. A kò wá sórí platform, a post rubbish. Àwọn kan ti rí social media yẹn as a place to tell lies. You are dying in silence. So ngbà tí wá sórí Koikimedia, so Koikimedia wá ń die in silence yẹn, ó máa ń rò pé gbogbo èèyàn náà ìyà ò jẹ wọ́n ni. Àbí mo parọ́ ni, I'm dying in silence. Èmi gan ti dé nígbà mo dé nísìn mo rà ń yọwó náà ni, mo ń yọ díẹ̀. Ojoojúmọ́ nìyàn náwó, o tó ra this, ó ti lọ sọ́jà nísìn. Mo ṣẹ̀ tún share pounds wá sísàlẹ̀ ni. Bí kọ́ lọ fi ra 1 or 2 things tá máa túrà sínú ilé. I'm dying in silence. Lọ bá local government chairman ẹ̀ tó bá ń die in silence. Idiot all over the place. Let's come back to manufacturing. Tony Ages during the Western region, we are making cocoa bread. I put glasses, you dirty there. Sherry, what we will want after the next dispensation, tí President Tinubu bá ti wọlé tán, ó ní pé kó encourage gbogbo àwọn governors tó bá wà under APC tó bá wọlé, tó jẹ́ pé vision ni government ló gbé dání, ó ní pé kó wá bó ṣe máa ṣe kí a rí ọ̀pọ̀lọpọ̀ industry tó máa pè ní small scale industry, small scale enterprise. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó, mo fi tọ̀wọ̀tọ̀ mo fi kí yín, mo kí doctor wa, mo kí brother mi, mo bá wọn sọ̀rọ̀ ní ìjọ birthday ìyàwó mi kan ni mo bá sọ̀rọ̀. Turkey ló ń wà, ó gbọ́ Turkey bí wèrè. Coach ni nísìn ní Turkey, ó wò mí báyìí nísìn. I was living in Turkey for a very, very short period of time. Òun ló gbà wá lálejò. Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. Ó gbọ́ Turkey, ọmọ Yorùbá gidi ni o. Ó gbọ́ èdè yẹn. Kódà ó ní passport wọn lọ́wọ́. That is how we have been able to go places. Kò ṣe orí gbogbo èèyàn kọ́ ló máa lè dé Amẹ́ríkà. Gbogbo èèyàn rẹ̀ kọ́ ló máa dé UK. Àwọn ìlú méjèèjì táwọn èèyàn fi dé nìyẹn. Ta ló ń follow tó ń lọ ní Spain? Ta ló mọ̀ tó ń lọ ní Spain lọ́wọ́lọ́wọ́? Ta ló ṣe ibẹ̀ ní international platform? Ta ló ń follow tó ń lọ ní Spain? Táwọn Morocco ń ya wọnú ìkànnà àwọn ṣé kakos àbí katio àbí kí ló ń porúkọ city yẹn, over 50,000 young men wọ́n ti invade Spain. Ta ló ń follow ẹ̀? 3 jihadists have been able to infiltrate the system called our borderline. Wọ́n ti dá gbogbo padà sí Morocco.
ṣe fi pé wọ́n máa rí gbogbo wọn dá padà sí Morocco gbogbo àwọn tí mo rí yẹn we're talking about 50,000 people tó ya wọnú ìlú kan able body gbogbo àwọn tó ń jí wa gbé tàn rí nísìn àwọn tó bá mú nígbà míì tẹ́ bá rí wọn rí pé ọmọ 19 ọmọ 18 but àbúrò nìyẹn we are talking about will be able to be used for the purpose of what is meant for. The money will be able to be used. Lagos State ẹni kọ́kọ́ nílẹ̀ Yorùbá ní southwest of Nigeria. We have Ondo State. We have Ekiti State. We have Kogi State. We have Kwara State. We have Oyo State. We have Osun State. And we have Ogun State. Why are we not seeing more inside those states as well? Why? Tó yẹ pé gbogbo èèyàn fẹ́ wá gbé l'Ékòó. Because they believe that Lagos is ibi táwọn tí máa tètè rí tiwọn náà ṣe, which is okay. But do you know what is now happening is that it is bringing in pressure based on the infrastructure. Because nígbà tẹ́ bá ní 20 million people, àwọn èèyàn máa yàgbẹ́, ẹ má bínú ẹ̀yin tẹ́ bá ń jẹun as an example. Because sometimes when I look at àwọn ilé tó ń kọ́ ní London, àwọn mama wonder pé toilet mélòó ló máa lò nínú building yìí. You have to that is how you have to be thinking. O gbọ́dọ̀ máa ronú bẹ́ẹ̀. Gbogbo yẹn làwọn lọ́ti work out. Tẹ́ bá rí àwọn buildings tó ń kọ́ nísìn máa wá wo building yẹn létí tí báyìí. Màmá máa wonder pé bí toilet mélòó ló máa wà nínú building yìí. Ṣé tíyàn bá flush láti number 32 floor? Ṣé ìgbẹ́ yẹn máa wá sísàlẹ̀ ni àbó máa há sáàrin méjì àbó máa wọnú yàrá ẹlòmíì? Ordinary bungalow là ń kọ́ ní Nàìjíríà. Ẹlòmíì ò lè fi WDC. I am not talking about people that are wealthy torí owó ṣe nínú Nàìjíríà yìí. Tó yẹ pé kódà wọ́n lè fi sensor ọwọ́ wọn kó fi flush. These are not what I'm talking about the layman. Èmi àtẹ̀yìn báyìí. Pé ká kàn wọ toilet wa irú tọ̀dọ̀ tèmi nísìn tí bá wọ toilet mi nísìn tí bá flush omi jáde nínú ẹ̀. But kò ń ṣe government ló provide. But kí ló dé tí a ṣì ń lo gas cylinder nígbà tí a lè lo system? Maybe I am not talking about how we can be creative. How we can be very, very creative in a new southwest. Mr. Koiki, cocoa has been successfully cultivated here in Oman. This is how you create employment. This is how you create, Sherry, even if it's just the post office system, nìkan, mo ti sọ̀rọ̀ lé lórí, can send it, though it's still a system that is working here. Tó bá dé motor park nísìn, tó bá ní ẹ bá ń fi kíní lọ ránṣẹ́ sí Ondo State, á sì débẹ̀. But there are many things that needs to be put in place. Ogun State nísìn tí Dàpọ̀ Abíọ́dún governor tọ́nà àwọn ti ṣí airport. Ṣé airport yẹn ti ń function? Báwo ló ṣe máa function? Ó gbọ́dọ̀ function based on materials tẹ́yìn bá ń kó bọ̀ láti inú farm yín tí wọ́n fẹ́ export tí wọ́n ti turn around. So ẹ kò lè jókòó kákò máa pariwo afẹ́ Yorùbá nation, afẹ́ Yorùbá nation. Àdè ní sọ òkodo ọ̀rọ̀ sí àwọn government nígbà táyì tí koronu Nàìjíríà. So that means pé our honest nìyẹn. That means pé Yorùbá nation tá gbé dání irọ́ là ń pa. United Nations ọ̀dẹ̀ ní fún Yorùbá nation. UK ò ní fún ní Yorùbá nation. America ò ní fún ní Yorùbá nation. But àwọn tó sì wà níwájú tá à ń rí yẹn, àwọn la máa bá sọ̀rọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Kòròdú, ẹ má bínú pé a lè sọ fún yín bọ̀ lánàá. Time tí ma tẹ̀ fi dé Kòròdú yẹn ti pẹ́ jù. Mo ní time láti bá àbúrò mi ṣeré gan. In and out ni because he was shocked. Kò mo sọ fún pé mo ń bọ̀ nílé. Òjijì ló bá. Ó kàn wò mí báyìí pa. Àbó kó àlàyé. Ẹ̀gbọ́n mi lélẹ̀. Ẹ̀gbọ́n mi lélẹ̀ kẹ́. Ó wà perplexed ni, bá dúpẹ́ fọ́lọ́run. So for us to have a system that is working within the southwest, our governors must roll their sleeve. Kò ń ṣe yánmayànmá tán. Ṣé rí owó táwọn need láti fi enjoy ayé wọn, wọ́n ti ní already. Owó táwọn governors yẹn ní lọ́wọ́, àwọn House of Reps, àwọn senators, even up to the local government chairman, they are doing very well in terms of owó tó ń gbọ́ ọ̀dọ̀ wọn kọjá. But how do we develop a system that works from the healthcare? Báwo ni primary healthcare ò lè ṣiṣẹ́? Nígbà tí mò ń bọ̀,
mo ra àwọn multivitamins mo rà bọ̀ pé tí ìbátẹ̀ ní nǹkan tí mo fi fáwọn family mi torí ní iṣẹ́ kan tá à ń ṣe lọ́hùn at least a pín fún wọn 600 ló wà nínú ẹ̀. Average Nigeria wo ló lè wọnú pharmacy láàárọ̀ yìí nísìn pé bóyá ó kàn fẹ́ ra anti-malaria tablet tó dẹ̀ máa ríra successfully tí kò ní strain rẹ̀ tí kò dẹ̀ tún níra fake. The work that needs to be done kò ń ṣiṣẹ́ ọjọ́ kan but it needs a lot of careful planning. Ọlọ́run dẹ̀ ṣe aláwọn Yorùbá tó wà highly intelligent platform kan wọ́n pè ní Dawn. I can't remember the full meaning of it but Dawn yẹn nísìn wọ́n ti wà tipẹ́ Southwest ló wà fún development kíní kan ni ẹni tó bá mọ fún mi ni ẹ bá mi fi sínú comment section Dawn. How do we make sure that they can do more research of our needs? Mo kí ẹ Ṣakiru, mo kí gbogbo ẹni tí mo dárúkọ náà ẹ má bínú ẹ̀wọ̀n kí tí bá ti wà lórí ètò I don't want to be mentioning names so that kó má máa di pé akọ̀ má máa out of the conversation. There are a lot of things that needs his assistance. Nígbà tí mo ń gba airport road kọjá lánàá mo wá ń béèrè lọ́wọ́ ẹni tó ń gbé mi lọ pé ṣé airport ilẹ̀ airport náà kọ̀ sí ní bíbá ìyẹn airport wa. The amount of work that is needed kò ń ṣe pé mo fẹ́ kí airport Èkó nìkan máa ṣiṣẹ́. Gbogbo airport tó ń bẹ nílẹ̀ Yorùbá kò ń ṣe fún local flight nìkan ló yẹ kó wà fún. Ó yẹ kó wà fún proper international flight because each of these states has what it takes more than enough countries around the world. They have enough. But the allocation tó ń wá láti federal báwo ló ṣe manage sí? Báwo ni wọ́n ṣe ń lò sí? Níbo ni wọ́n ń lò sí? Ṣé wọ́n ń lò ní ọ̀nà ẹ̀tọ́? Àbí wọ́n kàn ń tọ́jú ẹ̀ pamọ́ fún future pé táwọn bá tún fẹ́ rí contest àwọn á rí owó mú jáde? Please share the program. Bẹ́ẹ̀ni, Tony Ages. We need a lot of cargo export out of the system of the Southwest. Do you know the demands of one bí mínísìn pé ṣé tí bá máa lọ máa gbé iṣu dání? Yes, mo lè gbé iṣu dání because iṣu wọn ní London. Lóòótọ́, a kò jẹ́ pé ìwọ̀nba ti máa gbé lọ ẹ. Màá sì jẹ fún jọ́ mélòó kan. Màá tún padà rà èyí tó wà ní London because iṣu tá à ń jẹ ní UK as an example because tá a bá ń dárúkọ London bí gbà pé London nìkan ló wà ní United Kingdom. No, it's a very wrong phrase as well. Because London is even as just a very small fraction. Ani Birmingham, ani Manchester, mo bá Kento sọ̀rọ̀ lánàá, Manchester lòun ti ń tajà. Importation of gbogbo tó ń tà inú Nàìjíríà ló ti ń kó wá, wọ́n máa gbé ẹ̀wà wá, wọ́n máa gbé lùbọ́ wá, wọ́n máa gbogbo nǹkan tá need, tá fẹ́ jẹ. Mo wo sister wa kan mo máa ń follow ẹ̀ lórí Instagram, container epo pupa ló ṣe gbé dé sí UK. Wọ́n dẹ̀ ní according to her, ó náà èèyàn ti bá òun rà, kò ti sanwó fún ahead. Torí ó ní ìdówó láti fi ṣe turn around. Now, níbo ló ti máa ní epo yẹn? Ṣẹlẹ̀ Ìgbò ló ti rà ní? Ṣẹlẹ̀ Yorùbá ni? I don't know. But ó gbọ́dọ̀ source láti fi kan. But problem tí a ní in terms of this kind of agriculture produce ni pé tẹ́ bá lọ gbọ́ program tí mo ti ṣe tipẹ́tipẹ́ mo pe máa kan ní Captain John. A gbọ́dọ̀ lè trace pé iṣu tí mo fẹ́ rà yìí, ewédú tí mo já lọ́dọ̀ mo sọ fún staff mi mo náà nìkan ló ń jẹ gbogbo tọ̀ìtọ̀ì Koikimedia farm tá a dá sílẹ̀ kó tẹ̀ ní ọ̀gá ṣé kí n bá yín fi nǹkan kan ránṣẹ́ kó sẹ́ndẹ̀ sẹ́kọ̀ọ́ òun nìkan ló ń jẹ tọ̀ìtọ̀ì. Mo ń sọ fún lánàá kan ní àmì ní mo bá dápàrà mo níwọ̀ ló ń jẹ gbogbo Koikimedia farm ìwọ àti family ẹ̀ tí wọ́n ṣàtiwọ̀ tẹ́ bá ti wọ̀ òkè àbí mo parọ́ ni ó ń rẹ́rìn mo ní but àwọn nǹkan tó ń sìn àwọn ẹran ọ̀gbẹ́ yẹn táwọn yẹn bá ṣe tán tó bá dá jẹ́ ní ti máa bá fà wọ́n dẹ̀ gbímọ̀tẹ̀ lọ sọ yẹn ní sinjẹ́ ìgbà yẹn náà máa ní ó ṣe jẹ́ state ẹ̀ ni mo sọ pé lágídí state wọn yẹn dẹ̀ lágídí gan báyìí mo ní dárúkọ state yẹn torí ìgbà yẹn làwọn yẹn máa mú jáde nínú program yìí nísìn wọn ló ti dárúkọ state àwọn state wọn yẹn ní agídí gan agídí wọn pọ̀ ó dẹ̀ máa fún wa ní problem lórí platform mo ti sọ fún wàhálẹ̀ pọ̀. Anyway, let's come back to the discussion. Àpárá díẹ̀ díẹ̀ gbọ́dọ̀ wà. So what I'm trying to explain is that èèyàn kan náà fẹ́ ta ìdú fún mi. Mo ní níbo ni máa tà á sí? Okay, kò ní pé mo ò lè tà á. But whatever we are going to export
a gbọ́dọ̀ lè trace ẹ̀. Ṣé mo reason tí ẹ̀yin tí ẹ wà ní South West tí demand máa ṣì wà láyé wò táyé ayé kankan parẹ́ forget it. Ìyá tó bí mi she died at 77 kó tó kú lọ́tún sọ pé ayé máa parẹ́ má yẹ kẹ́ni kankan gbé ẹni gógó ayé kan máa parẹ́ irọ́ ni àwa tá wà nú ẹ̀ la máa kú tá máa bí tá máa rẹ̀ sí kọ́lọ̀ ń jẹ́ kí gbogbo wa dàgbà kí bàbá kí tó yè dàgbà sí wa lọ́wọ́ dáadáa at 90 plus ẹ wí bàbá yẹn bàbá tún dìde nígbà tí bàbá fẹ́ ẹ̀rí bàbá yẹn ṣe dìde àyà mi tẹ̀ já pé bàbá má lọ ṣubú o bàbá ni mo wà ókè ẹ lọ́wọ́ fídíò yẹn bàbá dáadáa bàbá tó sọ̀rọ̀ tó tíyàn máa mọ̀ pọ̀rọ̀ tó wà lórí ẹ̀ ó jiná in tí mò ń sọ ni pé ṣẹ̀rá àwọn ọmọ tá à ń bí sí lóyìnbó wọ́n sì máa jẹ ṣu wọ́n sì máa jẹ kọ́kọ́rẹ́ wọ́n máa fẹ́ ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ẹ̀fọ́ ṣọkọ wọ́n máa fẹ́ ẹ̀gúsí ṣé London láti máa gbin ẹ̀gúsí àwọn Asian àwọn yẹn ti wá rí i pé mákẹ́tì wà fún ṣẹ́wọ̀n báwa àwa ti sùn kalẹ̀ for many years àwa táwa ní diaspora ìdá ká lọ kàwé a fẹ́ ṣiṣẹ́ lọ́fíìsì a fẹ́ ṣiṣẹ́ ní engineering sector ẹlòmíì ṣẹ̀wá rẹ̀ pé gbogbo masters tó ní o máa fi ṣe check out gbẹ̀yìn ni bẹ́ẹ̀ ni kò ń ṣe pé because gbogbo qualification yẹn kò ní value kankan lọ títí ó kàn ní value at some extent but kò ń ṣe ní UK torí UK is a very tough place in ti UK need ní services kó wá van delivery kó ṣe Amazon delivery kó wà ní warehouse but tó bá ti ń di àwọn iṣẹ́ tó wà strategic àwọn Yorùbá kọ̀ọ̀kan ṣe ń breakthrough nísìnyí after many decades especially àwọn tó ń ṣiṣẹ́ ní medical healthcare sector medical sector nínú UK kò sí ọkọ̀ tó ń jẹ́ London UK ló yẹ ká máa dárúkọ wọ́n ṣe ń ráyè penetrate nísìnyí is a tough place and I'm sure America tẹ̀ ní a little bit of leverage there but UK is a very tough country and lẹ́yìn UK àwọn other European country wà struggle náà ni is either you are Uber driver is either you are van delivery yeah they are jobs but ní ilẹ̀ Yorùbá we can do more high thinking innovation based on ìwé tàti lọ́kà àwa la akàwé ju Ìgbò lọ gbogbo ẹnu mo fi sọ a ti ń lọ university a ti ní university graduate before àwọn ẹ̀yà tó kù bàbá kí tó yẹ jẹ́ kó yé wa kò sẹ́ni kankan tó lè pètàn yẹn fún wa why tí a wá ní up to that standard tí a lè fi develop ilẹ̀ wa because inú Nàìjíríà tá wà ní Nàìjíríà ó rí lè gbé wa padà sí 500 years àwa dàbí ẹni tí ẹ pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan torí máa tọrọ bá lọ ìyá tó padà sí ibi tó ti ń bọ̀ mo ní ṣé building tẹ́yìn ń gbé yẹn ẹ wo building yín ẹ kàn wo how many floor ni ṣé tẹ bá yàgbẹ́ nínú building yín ṣé tẹ bá flush ṣó mi máa jáde ṣó máa clear jáde ordinary rubbish bin rubbish ẹ wo bó ṣe wà lẹ́ I don't know bí i gbogbo Èkó ni but ibi tí mo ti rí so far mo kàn rí tó ń dalẹ̀ sí ojú títì kí ló dé tá à ń dalẹ̀ sójú títì mo bẹ̀ commissioner of environment but wọ́n sọ fún mi pé ẹ̀gbọ́n ìyàwó mi sọ fún mi pé tó bá kólẹ̀ ìlálẹ̀ nísìn kílẹ̀ tó mọ́ wọ́n tó máa dà sójú títì ṣé ojú títì ó jẹ́ gẹ́gẹ́ bí normal plate tó yẹ kí wọ́n máa dalẹ̀ sí in a sane society but àwọn náà máa rí ti sọ wá nígbà tí àwọn sanwó fún lawman àwọn sanwó services wọ́n wá kólẹ̀ ilẹ̀ dẹ̀ fẹ́ rùn pa wọ́n wá lọ ń dà sójú títì so ilẹ̀ tó ń rùn pa yín nínú àdúgbò yín yẹn ojú títì ni kò ní wá rùn pa wá. That is a problem that needs solution tó dẹ̀ ní owó rẹpẹtẹ nínú. Waste is a lot of money. Mukiyawa Unisi, one day they should tell them to stop cutting down the cocoa tree in the hometown. Wọ́n ní èyí tẹ́ ń gégi kòkó tẹ́ kàn ń gé dànù ẹ fi sílẹ̀ kó wù. There is expert that can tell us èmi media lèmi èmi ò ń ṣe researcher iṣẹ́ media iṣẹ́ ká sọ̀rọ̀ but àwọn kan wà ẹ bá wa ṣe research ẹ gbé research yẹn lọ sí center kankan ẹ ṣí library ẹ jẹ́ kí education kó free kí President Tinubu sọ fún àwọn governors wa pé ẹ fún àwọn ọmọ Yorùbá ní more accessibility to education gangan ni key gbogbo àwọn tó kàwé tó wà lábúrò tó ti kàkàkàkàkàkà at the end of the day only a very small proportion ló fi ṣiṣẹ́ tó ṣe but if they are able to return back in a society and a system that works development mamade bá wa díẹ̀díẹ̀ ó
ó lè má wáyé in the next 10 years but a máa dé bá wa díẹ̀ torí pé Rome was not built in one day, but we can use a new knowledgeable to develop Southwest, even while we are still in Nigeria, before we find a solution to whether we can remain one or we exit. So káwa máa wá sọ pé torí a fẹ́ kúrò ní Nigeria, ni wá jẹ́ kí President Tinubu mọ gbogbo eléyìí. Ṣé àpò tó bá mọ gbogbo eléyìí nísìn, that means pé a kàn tanra wa ni. Then how many people is ready for a bloody revolution? Ṣòwòrẹ́ tó ń pariwo revolution now, ó mọ̀ pé rọ́ ni, ó fi ń gbádùn ní now. Number one, àwọn family kò sí ní Nàìjíríà, ìyẹn kọ́ ni mo ń sọ. But Ṣòwòrẹ́ as it stand right now, bó bú President Tinubu dọ̀la, wọ́n sọ fún mi ní Ìkòròdú lánàá pé àwọn 10 ò lè dìbò fún l'Ondo State níbi tó ti wá. Wọ́n níyàn 10 ò ní dìbò fún ní Ondo State. Ó wá ń sọ̀rọ̀ pé kó dìbò fún òun ní Nàìjíríà, I want to be a Nigerian president. Ṣé ní gbogbo yẹn fàbú ni? Olúkálùkù ló mọ ọ̀nà tó fi ń jẹun, kó máa fi tiẹ̀ jẹun, kó máa distract. Because I see it as a distractor. Bóun, yes, only right as a citizen láti bú President Tinubu, bẹ́ẹ̀ mi náà ṣe ní right láti yin President Tinubu nísìn. Bọ̀ pé Ṣòwòrẹ́ máa di president in Nigeria, pọ́ irọ́ ló pa, kò lè di local government chairman ìlú ẹ̀. So why are we deceiving our people? This is a system that has a lot of problems. But bá ṣe máa yọ àwọn problem yẹn, ó ní pé ká tako, ṣé o bó ṣe ń tako President Tinubu yẹn, kò ṣe máa tako àwọn state governors ẹ̀. Pé ìkílẹ̀ ẹ ṣe the right thing fáwọn èèyàn. Ní Ondo State níbẹ̀ yẹn, omi yapa síbẹ̀, ibẹ̀ ni ìyá mi Comfort Ológunjà ti wá, ìyá dáadáa, ìyá lálùbáríkà. Àti gbogbo ẹni tẹ́ wá láti Ondo State. Each of our states has what it takes to uplift our people within the next 4 years. By 2031, ó yẹ ká máa sọ pé ilẹ̀ Yorùbá o, tó bá tẹ̀síwánú Nàìjíríà o, kò ní sínú Nàìjíríà mọ́ o, káwọn èèyàn wá tẹ̀tí wa elevated out of poverty. But the first key is where I gotta educate àwọn èèyàn wa. But àwọn kẹ́ọ̀yà náà ní north, wọ́n náà wọ́n fẹ́ education. One education is Boko Haram. Book is haram. Ṣáwọn yẹn la fẹ́ máa bá gbé? Ṣáwọn yẹn ni a máa allow kí President Tinubu gbéjọba padà fún? After they've held on to power, mo kí ẹ Fẹ́mi Majek, ó tó jọ́ mẹ́ta. Ṣé àwọn yẹn la máa gbé nǹkan fún? This is the reason why ká ronú sí, ká wò dáadáa. We cannot just continue to sit. Oh yes, Ṣòwòrẹ́ is a good horizon of the struggle. But ṣé struggle yẹn, ṣó lè fa revolution jáde? In tí Ṣòwòrẹ́ ń ṣe yẹn, ṣe fípo lè mú revolution jáde? Kò tó bẹ́ẹ̀, òun gan lè kò ní stand láti sọ̀rọ̀ rẹ̀. Ẹni tó lè sọ pé ta bá fẹ́ da gbogbo ẹ̀rú ṣúkúṣúkú tó dé níbi tílẹ̀ Yorùbá délé ní, tí Ọlọ́run dẹ̀ ti fi ọgbọ́n àti òye fi ṣe, òun lolóyè Ìgbòho. Kò tí sí Yorùbá kankan nínú Nàìjíríà táwa yìí, gbogbo ẹnu mo fi sọ. Ìyẹn làwọn Yorùbá kan ṣe ń bínú pé ọ̀nà táwọn fẹ́ kí Ìgbòho gbà yẹn kọ́ ló ń gbà, ìrọ́dẹ̀ lẹ́ ń pa. Ọ̀nà tó ń gbà yẹn nísìn bẹ́ẹ̀ ló ṣe máa gbà, bẹ́ẹ̀ ó béèrè mi náà, ìbò oúnjẹ tọ̀ìtọ̀ì, èmo wa London, no, àbó wa Manchester. Ṣọmọ náà rí mi ní gbogbo ilẹ̀ rí mi lórí social media. Ìyàwó àtọmọ kan bẹ̀, Fẹ́mi Majek. Gbogbo àwọn tàbí Abẹ́òkúta grammar school. I am not discouraging or bringing Ṣòwòrẹ́ down, but ṣé Ṣòwòrẹ́ lè ṣe bloody revolution? Ṣé Nigerians lè tẹ̀lé láti ṣe bloody revolution? Láti fi on top of President Tinubu kò ó lè tẹ̀lé láíláí. Ṣòwòrẹ́ ò ní capacity yẹn. Kò ní capacity yẹn ní Ondo State, kàmáì ti sọ ní gbogbo Nàìjíríà. But tí olóyè bá jáde láàárọ̀ ẹ̀ pé ìzọbúzọbú èyí bá èyí gbogbo ẹ̀ máa dàrú. But ọmọlọ́gbọ́n ọmọlóye. Ẹ wo olóyè tó ń sọ̀rọ̀ lánàá ní Bariga bíjẹta. Ó kí Gani Adams. Ó wọ́n ti Gani Adams ọjà. Ìtọ́lóyè gbé dání, ó yàtọ̀ sí tí Gani Adams gbé dání. Gani Adams is a different breed of his own from olóyè. Inti olóyè gbé dání ó yàtọ̀ completely sí ti ibà Gani Adams tó gbé dání. Because inti olóyè fẹ́ only an reaction and result. Inti ibà Gani Adams ń ṣe agbọ́dọ̀ rí result. Kò ń ṣe pé kó máa fẹnu ṣe àwọn ọ̀fẹ́ Tinubu. No, kí ni kò ní pẹ̀lú Tinubu? Àníkẹ́ wọnú gbó kẹlé Fúlàní dànù. Fúlàní tó ń pa wá. Ìyẹn la fẹ́. Kẹwàá wo bí a President Tinubu ò ní rọ́yàn sí yín. Gani Adams, OPC, ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ báyìí. Okay. Ó ṣé gan ni Ọlọ́run bá ń foríjì màmá, ó ṣé gan ni Fẹ́mi. Brother mi kan bẹ̀, ọmọ ní búrẹ́dì lẹ́kan, ọmọ ní búrẹ́dì nìyẹn ṣe ní Manchester. Imagine, gbogbo àwọn Fẹ́mi tí mò ń sọ àwọn ilé kàwé gidi, àwọn ilé mọ̀wé gan ajọ lọ sí school ni o.
science student ní orí wọn pé bí wèrè bí alájọṣọmọlú ọ̀pọ̀ bẹ́ẹ̀. So gbogbo tí gbogbo ń jà fún ẹlòmíà ní tí Koiki gbé dání yẹn àwọn ọ̀fẹ́ wàhálẹ̀ ti pọ̀ jù kíní kan kíní ṣé fara tèmi ni kò ń ṣe fara tèmi. It's for the benefit of every one of us. Èmi dẹ̀ ṣe máa ń sọ alájà ìrọ̀rùn ló bá dé gbogbo Manchester kò ní bàjẹ́ fún ẹ. Every community should have a security system called vigilante. Ìgbòho cannot be everywhere. Òun náà mo ṣe ń sọ pé òṣèjàre Fẹ́mi òun tẹ̀wó fún mi but account number mi máa fún ẹ kó bá mi fi náírà sí account mi ó ṣe wà Nàìjíríà kí n tẹ̀rọ owó náà. I agree. Òṣègùn lẹ́ẹ̀kan sí olóyè Ògbòho ò lè ṣe gbogbo security nìkan àfi tá a bá ń parọ́ fúnra wa. This is the reason why ta ní ìdìbà Gani Adams káwọn náà sọ fáwọn ọmọ OPC yẹn kọ́ tì wọ́n lẹ́yìn kọ́ tẹ̀ wọnú gbó rí nǹkan bíi méjì kọ́ bọ́ aṣọ white yẹn sílẹ̀ kọ́ wọnú gbó kọ́ show action. Inú àwọn ọmọ Yorùbá máa dùn. I am not here to attack him. I have known Iba Gani Adams before olóyè Ògbòho. I have always said it and I still believe he can do something. Kò ní bàjẹ́ fún ẹ ìyá mi Allen sister Elaine nígbà tí mo fẹ́ máa bọ̀ £100 lọ sẹ́ǹsì mi àwọn kan máa ké sí wọn lọ́rùn ni ẹ mọ etí mo ra tíkẹ́ẹ̀tì ni close to almost 1,500 alájàde ló máa ra tíkẹ́ẹ̀tì fún mi alájàde ti kú tàbádẹ́ wa báyìí lórí social media pé kẹ́ ra tíkẹ́ẹ̀tì fún apá àbọ̀ Nàìjíríà ẹ níra fún wa ṣẹ̀rí brother mi Fẹ́mi Majek ó ti bínú tán ó ti ń tẹwó fún mi kò ní bàjẹ́ fún ẹ wọ́pọ̀ bẹ́ẹ̀ o. So intan sọ ni pé we need Iba Gani Adams to not talk about àwọn Tinubu ọ̀fẹ́ àwọn ọ̀fẹ́ Tinubu ìyẹn kọ́ là ń sọ nísìn ẹ̀yin ẹ ṣe the needful. I'm sure pé bàbá mi Aláàfin tó fún Ìgbòho ní 1 million pé kó fi ra oúnjẹ tí Iba Gani Adams náà bá ṣe the same thing wàá gbé ọ̀rọ̀ Iba Gani Adams lọ bá President Tinubu pé ọmọ èèyàn tiẹ̀ náà ni Gani Adams ẹlẹ́nu ara ní gbogbo wa ó lè nìkan tí President Tinubu àti Gani Adams tó ti jọ bínú síra wọn ṣé ó kọ̀ bínú sí Ìgbòho náà ni. Ṣé rántí pé nígbà tí à ń ṣe Yorùbá nation gan àwọn èèyàn sọ pé President Tinubu he wasn't president but he will be the one to máa send àwọn èèyàn kọ́ lọ attack Ìgbòho nílé. People say it even if he was the one òun náà ló dẹ̀ sọ pé kí Ìgbòho máa bọ̀ Ọlọ́run dẹ̀ jẹ́ kó rí Ìgbòho pa sínú ilé adúpẹ́ fọ́lọ́run. So what we are saying is that báwo ni gbogbo ilẹ̀ Yorùbá while we are still in Nigeria how can we elevate our people and help them? What is the way forward? Mo kí Ọlákúnlé FBI. What is the way forward? What can we add to make sure that things are much more convenient for our people? Show you boy, show right. Ẹ ṣé gan ni Sister Elaine. Ẹ rí pé bàbá irú bàbá ṣe ń fresh. Àbẹ́rẹ́ bí daddy ṣe ń fresh. Wallahi. I was worried about him last year. Tẹ́ bá di ọwọ́ bàbá mú, fáwọ̀tà láǹfààní àti di ọwọ́ bàbá mú. Koiki, please, I have a question. Is it true that Chief Sunday Igboho has joined APC? Ìbò ni wọ́n wà. Ìbò ni wọ́n wà. Àti di APC tipẹ́tipẹ́. Jagaban ni +4 ni equals to 8. Àbátíkù ni wọ́n ń ṣe náà bí Peter Obi. Èwo ló ń ṣe nu méjèèjì. Òtúnṣe ń béèrè. Ìgbòho ti wà pẹ̀lú President Tinubu. Tó bá sí pẹ̀lú President Tinubu, ó rò pé mi lè wà Nàìjíríà ni. Ọ̀bí pọ̀nrín mi dá. Ẹ̀gbọ́n mi was worried. Ó rẹ́rìn bẹ́ẹ̀ ni. Ẹni tí ó jẹ́ first born wa. Ẹ mọ̀ pé òun ni màmá fúgbó wa nísìn nígbà tí mo ní mò ń lọ Nàìjíríà ó rà pé kò gbọ́rọ̀ yẹn dáadáa ó tún pè mí padà ó ní Nàìjíríà pẹ̀lú tí o ti sọ sí ní Nàìjíríà yẹn ó sure àmọ́ ní kò sí problem mọ́ President Tinubu ti fún wa ní okay so no Yorùbá nation is ongoing. This is what I'm bí a kì í tó explain ẹ̀ fáwọn èèyàn ṣe rí afẹ́gba Yorùbá nation. There's no doubt about it. Afẹ́ kúrò ní Nigeria, it is on the table. But ọ̀nà wo la fẹ́ fi gba Yorùbá nation? Ṣé a fẹ́ ṣe bloody revolution or bloody àlèṣe coup? Ta máa fi hàn sí ti President Tinubu, ta máa wá declare Yorùbá nation, ta máa ní kí Bàbá Akíntóyè wá declare Yorùbá nation. Ṣé mọ̀ pé ó máa mú ẹ̀jẹ̀ gidi wá? How many people agree with that? Ṣé mọ̀ pé tí Bàbá Akíntóyè nísìn tó bá jáde láàárọ̀ pé ó yá a máa declare Yorùbá nation. Ṣé mọ̀ pé a ti dá ogun sílẹ̀ nìyẹn sílẹ̀ Yorùbá. Ta ló kọ́kọ́ accept yẹn? Ẹ máa bá mi ra credit sórí MTN mi, a ní di náírà, mo ṣe máa wà ní fúnjọ́ mélòó kan. Ẹ jẹ́ ká padà sórí tí mò ń sọ. Mo fẹ́ gbé àwọn èèyàn wọlé, ẹni tó bá fẹ́ wọlé lórí TikTok nìkan ni, ẹ wá wọlé. Kẹ wá bá mi ṣàlàyé, ṣé tá bá declare Yorùbá nation London government President Tinubu nísìn, ṣé President Tinubu máa fold the hands ẹ̀ àbí wọ́n máa attack wa padà? Mo fẹ́ káwọn èèyàn wá bá mi dá sí
kọ́mọ̀ ní nọ́mbà mi tẹ́ máa pè sí nọ́mbà tẹ́ bá máa pè sí yẹn òun náà ni mo fi ń ṣe TikTok but tẹ́ bá fẹ́ dá sí ẹ darapọ̀ mọ́ mi lórí TikTok kẹ́ wá fi ọgbọ́n àti làákàyè tọ́lọ́run fẹ̀yìn ṣé Ìgbòho àti bàbá Akíntóyè ṣá ti abandon Yorùbá nation ni ṣá ti gbàbọ̀dé ọmọ Yorùbá ni the next question is ṣé ká fi ọgbọ́n ṣe ni àbí ká fi òmùgọ̀ ṣe ṣe mọ̀ pé mo ti mú kan méjì wá ṣàfẹ́ bá president Tinubu jà intermediate ní ká bá president Tinubu jà ẹ bá mi fi sínú comment section ká bá jà gidi ká da gbogbo ẹ̀rú Ìgbòho kájú ẹ̀ wallahi tallahi ìsúnmọ́ bíláì làzíláwà kò ń ṣe tẹnu Ìgbòho kájú ẹ̀ tó bá rí pé ká dá ogun sílẹ̀ ṣé ká dá ogun yẹn sílẹ̀ president Tinubu báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí Mr. Mike ṣé president Tinubu máa approve Yorùbá nation ni ẹ jẹ́ ṣé gbogbo àkàwé náà èyí tẹ̀ ń kọ òyìnbó tó tó yìí did president Tinubu approve Yorùbá nation ẹ̀yin náà gbọ́ question tẹ béèrè yẹn ẹ jẹ́ ká fìlà káyè ṣe náà president Tinubu ṣe máa approve Yorùbá nation as a president of the Federal Republic of Nigeria ẹ má yẹ ká máa béèrè question tí yàn kọ́ máa pé sáwọn ilé iṣẹ́ law school ṣá president Tinubu ṣe máa approve Yorùbá nation nínú Nàìjíríà àbá kábíyèsí lédùmarè ẹ má sọ bẹ́ẹ̀ náà why will president Tinubu approve Yorùbá nation security ni president Tinubu ní ká gbé dání ká fi tákù Fúlàní tó wà nugbó not even Fúlàní tó ń ṣiṣẹ́ nínú inú ilé ní right láti attack Fúlàní kankan tó wà nínú Nàìjíríà àfi nínú community wa àfi tá bá rí pé ó gbé weapon dání àdẹ́fàlẹ́ ọlọ́pàá lọ́wọ́ bọ̀ ìta bá bá nínú gbó so but question tẹ́ ń béèrè mo fẹ́ padà sórí question tí ọ̀rẹ́ mi kò sájọ lọ sí Abẹ́òkúta grammar school ni àjọṣetán ni a máa ń nà wọ́n dáadáa art class lèmi wà àwọn science student wọn mọ́ bọ̀ gbà bọ̀ wọ́n mọ̀wé a máa ń nà wọ́n ṣeré ni ó ń béèrè ó ní Koiki so no more Yorùbá nation ariwo Yorùbá nation ló ń pariwo kí ni tó pọ̀ pẹ̀lú APC mo wá ń béèrè pé how la ṣe fẹ́ gba Yorùbá nation kúrò ní Nàìjíríà let's go back to UK òun gbé ní Manchester mi gbé ní London UK citizens demanded that they want to exit European Union òfin fún prime minister jọ́nà lọ́hùn ó dà pé Boris Johnson ló wà níbẹ̀ àbí David Cameron ó dà pé David Cameron ni ó ní òun á fún wọn ní referendum option láti béèrè pé bóyá do you want to remain inside the EU or do you want to exit yes or no now ṣé a ní referendum clause yes David Cameron ló ṣe gan ni Fẹ́mi mo fẹ́ káwọn èèyàn farabalẹ̀ tẹ́ bá lè bá mi kọ́ ti bíbà ẹ̀ torí ta bá ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé fídíò mi máa ń gùn nígbà míì àwọn èèyàn ní gbọ́ àwọn èèyàn kan máa bèèrè ìbọlẹ̀ tí wọ́n já sí nísìn a ní constitution Nàìjíríà tó sọ pé ṣé a lè pín gẹ́gẹ́ bí ìlú kò sí nínú constitution Nàìjíríà bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí àfi tí a bá sọ fún bàbá Akíntóyè kó sọ fún president Tinubu àfi tá a bá sọ fún àwọn senator wa àtàwọn governor wa bóyá kó sọ fún president Tinubu pé kó input constitution referendum clause sínú 1999 constitution that is fake because constitution yẹn fake ni constitution yẹn gbogbo èèyàn ló mọ̀ yẹn constitution yẹn ò lè jẹ́ kí president Tinubu gan ṣe government tó máa ṣiṣẹ́ fún wa because gbogbo resources tó yẹ kí a rí lò ó wà lábẹ́ federal but ní Zamfara state gold tí Zamfara ní mo fẹ́ lọ sí bẹ́ẹ̀ mo fẹ́ divert too much but ká ṣe focus lórí ọ̀rọ̀ Yorùbá nation ṣé president Tinubu máa fún wa ní Yorùbá nation ṣó máa approve Yorùbá nation la ṣe ń kí president Tinubu no in turn sọ fún president Tinubu ni pé there are laws that must be put in place kí ni law yẹn tá bá fẹ́ kúrò ní Nàìjíríà officially kó bá wa fi sínú constitution pé ṣé a lè remain one or not even though the amalgamation ended in 2015 Jonathan náà sọ náà èmi kọ́ ni mò ń sọ ẹ lọ gbọ́ Jonathan ẹ type ẹ sórí Google gbogbo alákàwé the Nigeria kí ọkọ má pè ẹ má pè mí ẹ má pè ẹjọ mo wà lórí kò ń ṣe nísìnyí la fẹ́ pé àfigbá kọ́ TikTok nìkan mo fẹ́ báyàn sọ̀rọ̀ ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ má distract wa àwọn ọlọ́gbọ́n dẹ̀ ni mo fẹ́ torí ọ̀rọ̀ táwọn fà nísìnyí ó máa lábẹ́ àtẹ́yẹ pé àtún bára wa jà èmi rẹ̀ fẹ́ ká bára wa jà èyí tí mò ń sọ ni pé there is no way you can leave Nigeria tí Nigeria ò bá fi sínú law àfi tá bá fẹ́ ṣe bloody ìjà tàbá dẹ̀ máa jà yẹn ká gbà pé ẹ̀mí máa lọ sí ẹ̀mí méjì ni ẹ̀mí mẹ́ta ni èmi ò lè sọ ṣé mi máa wà on the ground I will be ready to be on the ground to live my life for it but ṣé ká wá fọgbọ́n ṣe ká má tàjẹ̀ sílẹ̀ ṣé yẹn lè possible yes
ṣé a lè pressure international community? Yes. But ṣé a lè pressure President Tinubu náà? Yes. For our demands, ìyẹn fún ti Yorùbá nation. Àwọn kan wá ní bọ̀ Koiki ẹ má tẹ̀ tí sọ pé Yorùbá nation. Ẹ tẹ̀ ká kọ́kọ́ gba restructure. Àmọ́ nírọ̀ restructure àṣìwánú Nàìjíríà. Wọ́n ní nǹkan tẹ́ kọ́kọ́ máa gbà nìyẹn. Ṣé mọ̀ pé yẹn làwa takú pé a fẹ́ restructure self-determination làwa fẹ́, which is an inalienable right. But President Tinubu ní gbogbo òyìnbó yẹn pé kíní kan pẹ̀lú inalienable right. Nàìjíríà tóun sọ pé òun fẹ́ yẹn ni ká sì máa jọ ṣe lọ. Kóun dẹ̀ ṣe wọ̀nba tóun bá lè ṣe. Àwọn kan wá bèèrè pé after 2031 what next? Kí ló máa ṣẹlẹ̀ tí President Tinubu bá ṣe tán ní 2031? In tó kọ́kọ́ bá láti ṣẹlẹ̀ ni pé before 2031 yẹn a gbọ́dọ̀ continue láti máa put more pressure. Yes, pressure ni. Pressure in a diplomatic format. Ni mo mìíràn kò ní pé ká tó máa jáde àti wọn à ń ṣe rally à ń padà nínú àti kọjá gbogbo stage yẹn nísìn. There are many ways you can put pressure on your government for your right. Right wo la fẹ́ àfẹ́ Nàìjíríà mọ̀ kò work fún wa. But for the southwest development, wọ́n gbọ́dọ̀ put more input in it. So the word Yoruba nation, APC is not going to endorse Yoruba nation. Anybody tó bá rò pé APC máa endorse Yoruba nation irọ́ ni. But there are some things that you can speak behind the scene, behind the curtains. Tẹ́ máa bá wọn sọ. Gbogbo àwọn tí wọ́n wà ní government lẹ́nìí tó jẹ́ southwest politician. Yorùbá ló pọ̀ nú wọn yàtọ̀ sí bí Igbo méjì kan tí mo mọ̀ bí wọ́n máa wà láàrin wọn ní inú Lagos state. Mo ń gbọ́ pé Igbo wà nínú politics. Bàbá ní Igbo ṣe máa wà nínú politics. Lagos state is an indigenous state. Nídìí ọmọ Igbo kankan tó wá jẹ House of Assembly, House of Rep. Kò ń ṣe pé à ń bá wọn jà, kò ń ṣe pé mo bínú sí wọn. No. It has to be politics for Yoruba people. Ṣé mo lè lọ contest lẹ́nugun ni? Kí ni kàn mí pẹ̀lú lẹ́nugun? Ẹ jẹ́ kí brother mi sọ̀rọ̀. Orí TikTok ẹ wá bá wa sọ̀rọ̀, ẹ kúrò lórí Facebook ẹ wá bá mi sọ̀rọ̀, ẹ tákù mi lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Fẹ́mi Majek ní kò yé òun, ó ní Koiki àmọ́ ẹ sí activist tó ń ṣe Yorùbá nation tó dúró fún àwọn ọmọ Yorùbá. Kí ni kún ẹ pẹ̀lú President Tinubu? Mo ní ẹ jẹ́ ká fọgbọ́n ṣe, ẹ jẹ́ ká lo làákàyè. Tinubu ò ṣẹ̀ mí, mo ò mọ̀ rí, kò dẹ̀ tí gbowó wá bá mi, mo ń ṣe city boy, but mo believe pé to move forward ní bá ṣe ń fẹ́ Yorùbá nation, ẹ jẹ́ ká kọ́kọ́ jẹ́ kí Tinubu padà lọ ná. Torí Buhari tó kàwé tó kàn kankan, ó ṣe ọdún 7 náà. Brother mi bá mi sọ̀rọ̀ kí n lè tẹ omi lọ gbé síwájú mi àti juice ti Nàìjíríà ó náà kó dájú ti UK lọ. Mo mọ̀ bí bẹ́ẹ̀ ló ṣe. Ó yá bá mi gbóhùn sókè, mo ń gbọ́ yín. Ẹ káàsán sá sí Koiki. Ẹ káàsán mo ń bá yín lóhùn. Láti Lagos Island. Gbogbo Lagos Island ọwọ́ yín ló wà. View tèmi fi wo tó wà left for now. Because mo follow yín dáadáa, then follow ọ̀gá wa ṣe Sunday Igboho náà dáadáa. Igboho ṣá. Ṣé rí for now, Ọlọ́run máa yẹ kí àtẹ́ntì ìkà. Yes, kí kọ̀pútà yẹn Ọlọ́run máa yẹ kí àtẹ́ntì ìkà. For now ni èmi ò fún view tèmi fi wo pẹ̀lú ọkọ̀ tó wà nílẹ̀. Bẹ́ẹ̀ni sá. Ní ìbá ní ọ̀rọ̀ Yorùbá nation kàyé pẹ́ǹdẹ̀ for now. Which is exactly what we are doing now. But ẹ má bínú sá, but ẹ mọ̀ fáwọn tó ń béèrè ọ̀rọ̀ tá a bá fún wọn lésì alábàtẹ́ pé bóyá Koiki náà ti kúrò láàrin Yorùbá nation, Tinubu ti ní kọ́ lọ ẹ ti understand, that is why we have to explain. Ọ̀rọ̀ Yorùbá nation àwa ti rọra push ẹ̀sẹ̀gbẹ́. Ó ní point kan. Bọ̀ mo ń gbádùn yín sá. Ó ní point kan tí mo fẹ́ fàyọ ń bẹ̀. Ẹ bá mi fàyọ, mo ń gbọ́ àkànjú. Point mo fẹ́ fàyọ bẹ̀ ni pé gẹ́gẹ́ bí oore tí president wa ṣe fún wa for now tí wọ́n fi ọ̀gá wa ṣe Sunday Igboho sílẹ̀. Ṣé o pé if anything come up now tó dá anything sílẹ̀ wá ní ṣé wọ́n sọ fún pé alábòsí ni ṣe Sunday Igboho. O ṣe Fẹ́mi Majek, thank you so much. Dídé tó dé padà sí pé dídé tó dé padà ó tún fẹ́ dà lóru ni. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ yẹn òun ló ẹni sọ̀rọ̀ brother mi ẹ má bínú pé ẹ mọ̀ pé kápọ̀ kókò ìyá àwọn èèyàn wa. Ṣé mọ̀ pé ní Ìlọrin tí wọ́n jáde wọ́n ní secessionist ní Igboho. Ṣé rí àwọn statement yẹn a lot of people ṣì ní intention pé olóyè ń parọ́ fún President Tinubu ni, but olóyè inú kan ló ní èmi mọ̀ dáadáa inú kan ló ní ó ní ká sì kọ́kọ́ sọ̀rọ̀ security ààbò lẹ̀ Yorùbá ká fi ọ̀rọ̀ Yorùbá nation sẹ́gbẹ̀ẹ́ kan náà ká dẹ̀ make sure pé President Tinubu padà wá kó wá ṣe second term. Mo ń gbọ́ yín. N tó jẹ́ kí n sọ̀rọ̀ yẹn gọ́gọ́gọ́gọ́ nìyẹn because I heard some learning activities tó ń sọ lórí pé ṣé ẹni tó yẹ pé o fẹ́ pín ìlú. Màá pín sister Eli kí n lè gba information yẹn dáadáa ká tó máa push it out officially. Màá pín in dáadáa. Ìpè ṣé ẹni tó yẹ pé o fẹ́ pín Nàìjíríà ló ń wá lẹ́wọ́n ní ẹgbẹ́ security lọ́wọ́. Okay. Pé
that's means the Bible security ní lọ́wọ́ náà ó máa padà ṣe. Ṣé àti mo jókòó sí kọ́lọ́n ṣáà ní Nàìjíríà náà ni. Mo ń gbọ́ yín. Ṣé pé ọ̀rọ̀ ti lọ́rí yẹn sìn one ó sì ń jà ròyìnròyìn báyìí. Okay. Ṣé understand ó sì ń jà ròyìnròyìn. Ẹni bá fẹ́ darapọ̀ mọ́ wa ẹ jẹ́ wá sórí TikTok kẹ́ wá bá wa sọ̀rọ̀ làákàyè torí a lè gba call for now ẹ má bínú mo ń gbọ́ yín sà. Àwọn tí wá wà ń bẹ̀ àwọn tí ò ṣe ti wá wà ń bẹ̀. Okay. Ṣé ẹ̀ ń grab níbẹ̀. Mo ń grab ẹ̀ mo kí ẹ Kentos ìyá dáadáa. Àwọn tí ò lè fi wá náà wà ń bẹ̀. You understand me? Okay. But anything for now lórí ọ̀rọ̀ pé Yorùbá nation or restructuring èmi ò bá advice sí anybody bá bring any idea wa lórí àbí tó bẹ́ẹ̀ tó. So ká má tẹ̀ sọ̀rọ̀ lé lórí rárá. Láti mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé. No ẹ jẹ́ ń gbọ́ yín dáadáa torí ẹ mọ̀ pé mi ò gbọ́ Yorùbá dáadáa ẹ mọ̀ pé a ti jẹ chicken jẹ McDonald's so ìtàn sọ ní sí pé báwọn èèyàn ṣe bá ń béèrè pé ṣàṣìṣe Yorùbá nation ká má tẹ̀ ṣàlàyé lẹ́rọ kakọ̀ bounce ká ṣe bẹ́ẹ̀ táàrí ṣe mọ̀ pé ó máa dàbí àtẹ́yẹ pé ìyàn ṣe journalist mọ́ nìyẹn ẹ ní sùúrù ẹ ṣe rí ẹ ní sùúrù kò sẹ́nì kankan tó lè fọ́ọ̀sì ebí mi lèmi jáde bàbá kí tó ìkọ́ ló rán mi ṣe Ìgbòho rán mi ṣe èmi lèmi jáde pé Tinubu for second term nobody ṣe ìyàn bàbá kí tó ìkọ́ ló gbé mi wọ Yorùbá nation bàbá kí tó ìkọ́ ló gbé wa wọ Yorùbá nation èmi gbọ́ tí bàbá ti ń sọ̀rọ̀ Yorùbá nation lèmi náà pa bàbá yìí èmi ti bínú ẹ lọ́wọ́ first video mi Fúlàní pààyàn ní Àkúrẹ́ tó ṣàbí ẹran ni mo sọ pé kò ní da fún Nàìjíríà mọ́ ẹ lọ wo fídíò yẹn tí mo ń sunkún gan bí about 6 years ago so in terms of nísìnyí pé it doesn't matter ẹnì kankan lè pressurize wa pé torí question táwọn béèrè yẹn ọ̀nà tá a fẹ́ nísìnyí pé Jagaban kó kọ́kọ́ tẹ̀ padà wọlé ná Buhari ò lè ṣọdún mẹ́jọ káwá sọ pé kọ́mọ Yorùbá má ṣọdún mẹ́jọ ìyẹn èmi ò ní accept yẹn kò possible because Buhari ò kàwé tó President Tinubu Buhari tó dé di President Tinubu ló wá enforce ló wá púlẹ̀ fún ọmọ Yorùbá pé ẹ dìbò fún àbúrò ọmọ yẹn nísìn and I'm not here to please anybody irú ilé tó ń bẹ̀rẹ̀ pé you don't campaign for Tinubu Chameleon ọmọ Igbo ní kíní kọ́ mi pẹ̀lú ọmọ Igbo one bastard this is not a southeast country this is Yoruba land and Tinubu ẹ̀yin ò dẹ̀ lè jẹ́ president Peter Obi will never be the president fact ni because àwọn northerners ò ní jẹ́ kí Igbo di president ọ̀tá ayé àtọ̀run làwọn méjèèjì so I am not here to speak for the Igbo people I am speaking for my Yoruba people. So Tinubu for second time has nothing to do whether you're a chameleon, whether you're a bigotry. It doesn't matter. This is Yoruba land. Tinubu must continue. Fact in here, you also talk about Koiki, Tinubu. No, Tinubu will continue. Fact in here, we told him not to go at the first tenure, but this time around, actually go game to play. They are playing a game to destroy him. Why I thought Sheshe cool Niba Buhari, but I don't want to speak too much. So good luck. You are not a Yoruba man, you are Igbo man, and you cannot come and play politics in Yoruba land. I'm not suffering Bomo Yoruba. Nobody must vote any other party in Yoruba land apart from a Yoruba political party. But I have not started campaign. If you are Yoruba, how can you Igbo people say you want to contest in the politics of Southwest? Go and contest in your Southeast. Ṣebí Cubana priest don't face a House of Assembly. What's there for the primary ticket? Why are they not giving Cubana chief priest a primary ticket in the Southeast? You cannot come and play politics and destroy, the internal politics of our Yoruba land. Tabambarawaja, láàrin ara wa nìyẹn. So, mo ń bọ̀ lọ́dọ̀ yín padà, Mr. Shayi. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ key auto word. So, ẹ jẹ́ kí n follow ẹ̀yin náà tí ó lóra pé mo follow yín tẹ́lẹ̀. Odunuga lórúkọ yín. Ṣọ́mọ Ìjẹ̀bú lẹ́yìn náà ni. Odunuga náà pa àwọn Ogun State ní àbí. Bẹ́ẹ̀ni Sam. Ó dà pé orúkọ yẹn sàn kí. So ilé ìrìnsọ̀rọ̀ ẹyọ Chameleon kíní kan mi mo mọ Igbo rí tẹ́lẹ̀ ni. À ń ṣe ẹ̀yà kan náà anyway. Ẹ bá mi sọ̀rọ̀ yàrá kí auto word mo gbádùn yín. Àwọn ọmọ àlè. Òyìn kan dẹ̀ ti ń béèrè pé Koiki ṣé kò ní pé fake Igbo product tó rà. Kó wà very careful Nàìjíríà kó má lọ máa yàgbẹ́ o. Ẹgbọ́n sókè kí auto word ká gbọ́n yẹn ẹ̀dẹ̀ bá gbọ́n sókè dáadáa tó dáwọn èèyàn ń gbọ́ wa ní gbogbo platform tó kù. Ẹ máa bá wa gbẹ́nu sí máìkì yẹn dáadáa bí àṣà program Oríyọmí Hamzat ká gbọ́ yín dáadáa ẹ jọ̀ọ́. A máa try ẹgbọ́n sókè à ń gbọ́ yín sà. Ẹ máa sọ̀rọ̀ lọ a máa manage torí àwọn tó wà ní other platform ni à ń gbọ́ yín ẹ bá wa share kẹ bá wa pa tap. Àwa nìyẹn pẹ̀lú ògo Elédùmarè láti ṣe àwọn tó láyé tó lọ́run inshallah wa kúdọ́rà tó láì bẹ́ẹ̀ ni self preservation Yorùbá first kò ní bàjẹ́ fún ẹjẹ́ bì mo ń gbádùn yín sà kí auto word.
every contribution tèmi ó máa dá ní lórí nípa nígbà tí bàbá ti tó fẹ́ lọ fún campaign Ọlọ́run dáríjì wà lára àwọn tó pè é sí bàbá yẹn. ṣe ẹ báyìí ká ṣe ọ̀rọ̀ sọ kò sí àwọn ọkọ̀ Ọlọ́run dáríjì wá we were doing the right thing at that right time. Because mo fẹ́ kẹ́ fi ọ̀rọ̀ kẹ́ máa fi against ara yín lèmi ṣe ń sọ yẹn. Kọ̀ọ̀kan máa sọ pé kọ́lọ́run dáríjì ẹ̀ṣẹ̀ ọláṣẹ̀ advice President Tinubu ni and he didn't listen to us because òun náà bàbá tó lágídí lòun náà pé kílẹ̀ ń sọ get out. Kílẹ̀ yẹn ọmọ kékèké yìí sọ kílẹ̀ yìí mọ̀ ẹ̀yin rókè lọ́hùn ni. Wọ́n yí owó padà wọ́n fẹ́ destroy ẹ̀ olórí burúkú Buhari ó jókòó síbẹ̀ Buhari tó ti bá wọ́n ti múná lọ ara ń tàn sọ nìyẹn Nàìjíríà ó yẹ gbóhùn sókè mò ń gbọ́ yín kì í ṣe àṣekọ́tì kí wọ́n sì wọlé díẹ̀ ẹ máa sọ̀rọ̀ mo gbádùn yín o íńtánẹ́ẹ̀tì òkú ẹ máa sọ̀rọ̀ lọ. ẹ wá bí bàbá yẹn ṣe wá yí kí gbogbo nǹkan ló ń ṣe mo ń darú pé mo ti di president kankan ní Nàìjíríà kò sí ever since mo ti gbọ́dún láyé mi ò rí rí gbogbo àwọn nǹkan tó ń ṣe because I came to realize that he's a. Thank you so much for the gift. He's a godfather on his own. Ṣàfilẹ̀ èsì èsì wà òkè ẹ má ṣe. As a godfather, okay. So he's also Kaba. So he has the power to do and undo okay. whatsoever he wants because anybody in the south, okay. So taba wo nisin President Tinubu is also a godfather that the North are scared and worried about within the Yoruba political sector. Is that what you're saying, Abi? God bless you. Ẹ ṣé gan ni brother mi ọlá for real mo dúpẹ́ lọ́wọ́ yín appreciate kí n tẹ̀rọ owó yẹn fi ṣe nǹkan kan kí n gbà jáde okay. Àbíkẹ́ gold ọwọ́ mi lókè ẹ ṣé gan ni President Tinubu for second time bẹ́ẹ̀ ni àwa ti wà lórí yẹn nísìnyí. Can I sing a song to you? Can I sing a song? Ta lè lè kẹ́. Can I sing a song? Who are you to fit sing a song? Can I sing a song, please? Ẹ jẹ́ yọ ilé ìdáná ó dà pa àwọn òyìnbó ni tó ń ṣeré káàkiri TikTok. Okay. Okay, ẹ jẹ́ kí n bí ní kankan key auto word quickly. Ṣé ẹ̀tọ́ ni pé kí President Tinubu padà wá ṣe second term tí Buhari dẹ̀ ṣe tó ṣọdún mẹ́jọ kátẹ̀ fi ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀ ọ̀rọ̀ restructure sílẹ̀ ṣé ẹ̀tọ́ ni pé kó padà wá ṣe second term àti pé ṣé ẹ̀tọ́ ni kí ọmọ Yorùbá support ẹ̀ àbí ká wá against ẹ̀ question méjì ní ẹ bá mi dáhùn ká tó lọ sókè lọ́hùn. Number one, ẹ̀tọ́ ni fún Tinubu kó ṣe second term. Okay. Because Buhari ní Fúlàní òun ṣe náà ṣe second term. Okay. So ẹ̀tọ́ náà ni fún Tinubu náà kó lọ ṣe second term. Okay. Ẹ ṣé gan-an Àbíkẹ́ gold wọ́n ẹ̀tọ́ ni. Òun ní pé ẹ̀tọ́ ni fún gbogbo ọmọ Yorùbá pátápátá tó jẹ́jẹ́ ní Yorùbá láti sọ. Bọ̀ wọ́n náà kàn ń ṣí platform wọ́n wá ń jẹ́ káwọn ọmọ Ìgbò kọ́ máa penetrate wọn against President Tinubu. Bàbá a support nílẹ̀ kejì. Wọ́n nítorí ẹni sùúrù sà wọ́n nítorí pé President Tinubu ó fẹ́ bí pa wá ó fìyà jẹ wá for that reason káwọn èèyàn má dìbò fún. Nínú history of Nigeria kò sí ẹ̀dá. Ẹ ṣé gan ni ìyá mi beauty àmọ̀ pé. Ó dàbí ìgbà bí ọba àgbò ṣe káàkiri sí tí bàbá gbòòrò ló ló jáde nílẹ̀ Yorùbá nígbà tí Buhari tún lé èdè everybody lójú. Okay. Àwọn bí kúkú jáde bí wọ́n jáde. Èyí tá à ń ṣe nísìn a mà lè ṣe nígbà láyé Buhari. President Tinubu gan kò lè bá Buhari sọ̀rọ̀ kó dáhùn ká ṣe gbogbo tá à ń ṣe nísìn mò ń bọ̀ lọ́dọ̀ yín padà kákọ̀ tó sáré lọ sókè lọ́hùn. Ẹni tó bá ti kú kò mọ̀ pé ìjọ bá ọjọ́ ti bí orí ẹ̀ lọ kò mọ̀ pé ní pa òun mọ́ o. Okay. Nǹkan tó fẹ́ fi gbogbo Yorùbá mọ̀ nìyẹn. Ó dà ẹ ṣé gan ni mò ń bọ̀ lọ́dọ̀ yín padà ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀. Ó dà Mr. Ask. Ó dà mò ń bọ̀ tó keyword ẹni sùúrù ẹ jẹ́ ká tún jẹ́ ká gbọ́ lómi náà ẹ jẹ́ ká gbọ́ lómi náà ẹ ṣe sùúrù. Ó dà ẹ má bínú èmi mò ń bọ̀ ask. Ó dà okay. Ìwọ tó pé rẹ ní military àmọ́ bí Ìgbò ni ẹ bí Fúlàní ni ẹ so question tó ń béèrè yẹn
question tó wà irrelevant ní àní láti dẹ́ lóhùn ẹ jẹ́ ká lọ sórí ask tíyàn bá ń béèrè fẹ́tọ̀ gbogbo nǹkan nìyẹn wọ́n máa ṣe nígbà yẹn tíyàn bá dẹ̀ tún máa lo strategy míì àwọn kankan wà tẹ́ ṣe máa gbé sílẹ̀ kẹ́ lè tẹ̀síwájú keyword ẹ bá wa mute kí a lọ sọ́dọ̀ ask ká fi làákàyè gbọ́n táwọn náà fi sọ I am not speaking ẹni sọ ẹ jẹ́ address àwọn kan we are not here speaking to Igbo people I'm begging you I am speaking to my Yoruba brothers and sisters Yoruba are here to ask me questions. This is not for Igbo people. I don't think I hate Igbo people, but don't come and be asking me stupid questions. This platform is for my people that I am presenting my message to. Because if I get my country, we will still restrict you from coming in based on borderline. So for now, we are still with Yoruba inside Nigeria, and we are very important that we support our own. Whether you go support Peter Obi, you know support. Whether na Nnamdi Kanu, for us, we go support our own man. We dey there, Tinubu. That's it. So, eba mi go soke ask. Ẹ ṣé Mr. Koiki. Ọlọ́run ni kó ṣe. Ẹ káàsán sá. Ẹ kú ètò. Ọlọ́run ló ń tò. Lórí question àkọ́kọ́ tẹ́ béèrè. Màá ṣe illustration kan. Mo gbádùn yín. Lórí question pé ṣé Yorùbá nation ká fagídí gbà ni kí ká wà diplomatic. Okay, mo kí sister mi Jennifer Baseki, thank you so much. Nígbà tí àwa bí 20 a wà nínú oòrùn òǹgbẹ́ǹgbẹ́ wa àwa ń wo omi tútù lọ́ọ̀kan. Okay. Ọ̀nà tí ó yẹ ká gbà débi omi tútù yẹn láti lọ mú kòtò wà ń bẹ̀. Okay. Igele wà ń bẹ̀. Okay. Igi olóró wà ń bẹ̀. Àáké wà ń bẹ̀. Okay. Ìgò wà ń bẹ̀. Okay. Tó yẹ pé ó máa pa wá lára. Okay. Lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ apá ọ̀tún àti ẹgbẹ́ apá òsì ó jẹ́ kìkì inú igbó. Ṣùgbọ́n inú igbó yẹn ó jẹ́ ọ̀nà tó smooth tó bá jẹ́ pé kò sí igbó ń bẹ̀. Okay. A wá wò pé ọ̀nà tó yá tá a lè gbà yìí nǹkan olóró wà ń bẹ̀. Ẹ ṣé Mr. Gbemileke. A lè fẹ́ sọ ẹnìkankan nù ní ara wa. Okay. Ká fẹ́ lọ mu omi. Okay. Ògbẹ́ yẹn dẹ̀ gbé wa. Okay. Ẹnìkan wá fún wa ní suggestion láàrin wa wípé ẹ jẹ́ ká lọ mú àdá ká kún àdá. Ká wá la ọ̀nà gba ẹgbẹ́ ọ̀tún. Okay. Ká la ọ̀nà gba ẹgbẹ́ òsì. At least nínú àwa 20 àwa 19 máa survive dé ibẹ̀ yẹn. Ṣùgbọ́n tá bá ní ká gba ọ̀nà tó yá yìí tí àwọn nǹkan olóró wọ́n wà níbẹ̀ yìí nínú àwa 20 yẹn ó yá làwa 8 àbí àwa 7 lè survive débẹ̀. Definitely tí gbogbo wa bá gbọ́n ó yẹ ká mọ̀ pé ká U-turn láti lọ mú àdá ká kún àdá yẹn káwa ara máa la ọ̀nà nígbó tó smooth yẹn títí tá a fi débi tá a ti rí omi mu. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Ọ̀rọ̀ pé a fẹ́ gba Yorùbá nation a fẹ́ gba kínní ẹ ti pariwo tó láti 2021 ẹ ti kígbe tó olóyè ti kígbe bàbá Akíntóyè ti pariwo everybody ti kígbe tó ṣùgbọ́n a wà nínú ìyà ń jẹ wá à ń pòǹgbẹ fún ìrọ̀rùn kò sẹ́ni tó lè jáde síta láti sọ pé a fẹ́ lọ gba ẹ̀tọ́ wa. Àwa ń tira wa ìwọ ṣáájú ìwọ kọ́kọ́ lọ ìwọ ṣáájú ìwọ kọ́kọ́ lọ. So definitely tí gbogbo wa bá relax táwa sọ pé lọ́wọ́ kalẹ̀ pé ẹ dúró o ó dà pọ̀ ọ̀nà kan báyìí wà o tó yẹ pé kò ní mú wàhálà lọ́wọ́ o òun kàn lè pẹ́ díẹ̀ ni ẹni ká máa gbábẹ́ lọ. So mo bìlí pé tábà rẹni tó ṣáájú wa ń gbà yẹn pé ó yá ẹ máa tẹ̀lé mi pé ká máa gbójú ọ̀nà yẹn lọ kò yẹ kí gbogbo wa máa bu ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ṣé rí kejì ọ̀rọ̀ ti bàbá Tinubu wípé bóyá kán lọ sí second term or not àbí kán má lọ second term. Yes. Ẹ ti pariwo ẹ̀tọ́ náà ẹ ti kígbe tó ẹ lè kígbe ju bẹ́ẹ̀ ọmọ ẹlẹ́ran ara ò lè ṣe ju àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe wọ̀nyẹn lọ nǹkan tẹ́ ẹ mọ̀ ṣe lẹ́yìn ṣe gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀. Okay. Nǹkan táwọn ẹlòmíín náà mọ̀ ṣe wọ́n ṣe
gẹ́gẹ́ bí aspect kálukú. Bẹ́ẹ̀ni. Now a gbọ́dọ̀ wá pe ara wa jókòó ká ò pé òkè ojú ọ̀nà yìí bàbá Tinubu ti lọ first time àti rí ìgbésẹ̀ tí àwọn pípù yìí ń gbé. Definitely ẹ jẹ́ kí gbogbo wa rally round there ká support ẹ̀ because nǹkan tí èmi ń gẹ́gẹ́ bí ìwòye tèmi ni o ní ìmọ̀ tí àwọn èèyàn tó ń gbọ́ wa tàbí ẹni bá fẹ́ darapọ̀ mọ́ ẹ lọ sórí TikTok ẹ wá fi ohun tí náà sílẹ̀ ẹ bá wa comment kẹ́lẹ́ bá wa share. mo ń rí i wípé ní second time bàbá Tinubu tí bàbá Tinubu bá wọlé second time ó ṣeé ṣe kán fún wa ní restructuring. Restructuring tẹ̀lé léyìí ó ti fún wa ní 50% nǹkan tá à ń fẹ́. Pẹ̀lú bí wọ́n ṣe approve. Bàbá mi Adéwálé ẹ káàbọ̀ sá mo kégbọ́n ìtẹ́wà lórí platform ẹ bá wa share. Bí wọ́n ṣe approve chief láti mo kí ẹ sí sáyẹ́lì thank you so much. Tí restructuring bá wáyé ní second time bàbá Tinubu ó ti fún wa ní 50% nǹkan tá à ń fẹ́. Wọ́n bá ṣẹ́ ló kù tí gbogbo wa ká bá ń kùn gbẹ tá a máa ṣe tọ́lọ́run á fi gbé wa débi tá à ń lọ. Láṣẹ Èdùmàrè. Nǹkan tí mo ní láti kọ́ńtì. Kẹ́ tó lọ kí n tó padà sí àwọn tó ti ẹni tó bá fi darapọ̀ mọ́ wa is an open platform. I am not here. Baba concerned the comment. I do go through comment at random, which is normal thing for anybody that is having a social media account. And when Koiki, you cannot force or enforce Tinubu on Yoruba people. And I'm asking myself, this is my platform. I'm not here to force Tinubu on you. I did not force Yoruba Nation on anybody. We presented Yoruba Nation. Some people criticize us. Some people told us that we stole money out of it. Some people say we enrich ourselves. And I'm still saying that Ibiti mo gba kato bere Yoruba Nation is a flat. Ibeni koda 5 years ago ni mo wonu lei. So why then are you thinking that Yoruba Nation if you enrich arawani? I would have become much better to move to Banana Island Ibiti do video wa. But that is not what we are saying. What we are saying is that I am here to present again that while we are looking forward to what we want. Baba sọ nǹkan kan lánàá. Gbogbo tí baba sọ kọ́ lè mi wá social media. Baba ní que sera what will be que sera what will be. Ṣé rò pé agbára Ìgbòho kò ní jẹ́ kí President Tinubu dé second time náà? Mo bẹ̀rẹ̀ ní o. Kò ṣe pé Ìgbòho ò lè dáwọ́ ṣùrùtù sílẹ̀ tí mo dẹ̀ máa dúró tì mọ́ níbi tí Ìgbòho bá ń lọ lèmi ń lọ èmi ti sọ yẹn tipẹ́tipẹ́ mo dúró tì bí iṣan run ni èmi dẹ̀ ni mo mọ tí ìyá tèmi sọ kó tó jáde láyé I was with her up till her death mo mọ time tí ìyá mi kú mo mọ gbà tó sọ̀rọ̀ last mo mọ gbogbo kúrò ní ẹ lọ́wọ́ ojú mi nínú kámẹ́rà because àwọn sisters mi ti accept pé ìyá wa ti kú kó tó di pé ọlọ́jọ́ dé ní date tó kú gangan èmi nìkan mo sọ pé láyé sẹ́ ìyá yóò ti kú mo dẹ̀ mọ̀ tí ìyá yẹn sọ fún mi nígbà tá à ń sọ̀rọ̀ lóru kan lórí ọ̀rọ̀ Tinubu lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bígbà tó yẹ pé ó mọ̀ pé òun dágbére ni but ibẹ̀ kan ni mo fẹ́ lò so I am not putting Yoruba people on any spotlight èmi kọ́ ni màá ní kí President Tinubu má di president ní second tenure agbára mélòó ni mo ní platform mélòó ni mo ní ṣé wọn bá àwọn tí mo bá sọ̀rọ̀ yìí ṣé Davido lèmi ni ṣé Burna Boy lèmi ni. But I will use my own platform to tell Yoruba people, ṣé ẹ fẹ́ jẹ́ ká ṣe bloody fight pẹ̀lú President Tinubu tó dáa fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀ àbí ká tún fi làákàyè ṣe pé ká má jẹ́ kí ojú ti President Tinubu torí àwọn ọmọ Igbo 5 and 6 irọ́ wọn pọ̀ wọ́n láìkí President Tinubu. Àwọn Fúlàní ti jẹ́ kí President Tinubu mọ̀ pé gbogbo ọ̀nà làwọn máa fi yọ ẹ́ wọ́n pa sójà lánàá IED wọ́n ṣe kí ni a lot of things ṣé ariwo jẹ́ ènìyàn nípọ̀ no ó ṣì wà òkè bá orú òmù ó wà òkè èsì yẹn ó ṣì wà díẹ̀ àbúrò wọn yẹn nísìn so intercom present nísìn ni pé ká gbé yẹ̀wò apart from po fún Ìgbòho ní freedom àgbàdo fún mi náà wọ Nàìjíríà ìyẹn bó bá mi wà Nàìjíríà máa wà òkè but the fact is that ṣé ká lajú wa sílẹ̀ kí Taliban kó wọ̀ ṣé tí wọ́n bá gbàjọba lọ́wọ́ President Tinubu ní military coup tó fẹ́ ṣe yẹn ṣé rẹ̀ pé ẹ sì máa ní Babájídé Sanwó-Olú as your governor mo bẹ̀rẹ̀ ni o I don't think Yoruba people understand what a military coup is. Probability mo sọ wọ́n lè ti pa President Tinubu probability wọ́n lè má pa Shettima
ìyẹn kan gbogbo governors yín wọ́n máa yọ wọ́n dànù bíi jìgá prime or the military administrator. I left Nigeria mo ṣe witness Buba Marwa ní Lagos Island mo mọ̀gbà tó wá sí phase 2 Adédìjàdélé 1998 mo kúrò Nigeria. So the first situation pé democracy Nigeria àsọpọ̀ perfect INEC àsọpọ̀ perfect ní kí president Tinubu perfect but lè jókòó torí afẹ́gbà kankan ká wá allow àwọn nomadic. Do you know the meaning of nomadic? Àwọn tó nílẹ̀. Mo béèrè lẹ́ẹ̀kan mo ní kí ló dé tí Fúlàní jí wa gbé ààrẹ ni dá mi lóhùn ẹ jẹ́ n lọ sókè kí n lọ bá Mr. talówọlé nísìn Smith Rakin ẹ bá wa sọ̀rọ̀ ká tútù wá padà sọ́dọ̀ brọ́dà mi Odunuga àwọn ọmọ Ìjẹ̀bú bí tèmi. So ẹ jẹ́ ká fọpọlọ ṣe. I am not pushing Yoruba agenda on you against Tinubu or I am saying in tèmi sọ nísìn ni pé 4 + 4 = 8 kó tó di 4 + 4 mo ní ká má dìbò ẹ̀dẹ̀ ló dìbò ebi ń pa wá ìyà ń jẹ wá ìyà ṣẹ̀ ń jẹyàn ni ìyà jẹ màmá mi díẹ̀ ní 1992 economy Nàìjíríà fi ṣe léṣe ló ṣe sá kúrò Nàìjíríà ní 1992 so má bá mi sọ pé ìyà ń jẹ ìyà tí ń jẹ Nàìjíríà tipẹ́tipẹ́ tó bá lọ opportunity láti jápa ọmọ London dùn bí wèrè America dùn jápa but èmi fẹ́ wálé I'm going to my 50 very soon gbogbo àwọn dárí tó wà ní Nàìjíríà tó wà lábroad yẹn wọ́n fẹ́ wálé so tẹ́yìn bá fẹ́ lọ ẹ̀yẹn máa lọ àwa fẹ́ wá sí mo o fẹ́ kí máa wá van káàkiri ní London bomb bastard ọmọ àlè o fẹ́ kí máa ṣe ìwọ ló fẹ́ wá sí OS mi ò wá sí OS 15 years lèmi ò fi rí ìwé lọ jókòó sí America kó máa ṣe 15 years níbẹ̀ èmi ti ṣe gbogbo yẹn dànù ìyá tó bí mi ó ti sacrifice rẹ̀ fáwa ẹ wo brother mi ní sí mo sọ lánàá ó ní shop ní Kòròdú kò ṣe pé ó wà okay òun náà struggle bẹ́ẹ̀ náà ṣe ń struggle ni so kí ọkọ̀ máa gbé ọ̀rọ̀ ìyà ń jẹ yíyan ìyà ń jẹ everybody ni fọ̀rọ̀ yẹn sílẹ̀ ìyà ti wà Nàìjíríà ti pẹ́ ẹgbọ́n sókè Mr. Smith. ẹ kú iṣẹ́ rọ́ńbẹ̀ yẹn o. Ọlọ́run ló ṣe jàre. ọ̀rọ̀ jẹ́ ń sọ ọ̀rọ̀ tó mú làákàyè wá ni lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà báyìí tí máa rí àwọn tó yẹ kó wà sensible máa ní interest láti ṣe àtọ̀ pẹ̀lú wọn. ṣé ní Nàìjíríà wa yìí táwa náà mọ̀ tó ara bá tiẹ̀ jọ wọn kéré ó ti tọ́jọ́ mẹ́ta lẹ́yìn sọ́nsìn but problem ta ní I refuse láti confront ẹ̀. Àwa gbogbo ni problem wa àwa tá pẹ́ra wa ní Yorùbá ẹlẹ́nu yágayàga ni wa. À ń sọ̀rọ̀ Tinubu ńgbà Tinubu kọ́ wọlé lẹ́ẹ̀kan lákọ̀ọ́kọ́ ilẹ̀ Yorùbá mélòó ló ti wọlé so a lè accept mistake wa káàrí nìsín. Ẹ bá mute ẹ̀ tẹ́ bá ti wọlé ẹjọ́ ẹ bá mute mọ́lẹ̀ ṣẹ́gun ni. It's never done like that. Àwa Yorùbá fúnra wa àmọ́ ta fẹ́ ṣe Tinubu ò ní ìdí kò ní ìdí vote but kò ní ìdí vote anybody olómọ bó ṣe wọlé first time. Ó yà mí lẹ́nu. Bàbá ní owó tó lè yá Nàìjà tó lè fi tún Nàìjà ṣe tó lè máa gbó àkántà ní nà àmọ́ Tinubu dáadáa nà ọmọdé ní ìyí náà dàwa náà òye yín sìn tó tí Tinubu tó bá fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe ó ṣe kọ́ wọlé kò ní ìdí anybody ó dẹ̀ ní. ẹni sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi Smith ẹ má ní mo dọ́rọ̀ mọ́ ilé ẹnu ẹ̀mọ̀ pé tó bá ṣe sáré wà ẹni máa rántí Tinubu tó wọlé tó ní wọ́n pa owó rẹ̀ tó ṣe gbogbo ẹ̀ ó padà wọlé ó wá wà ní gọ́ọ̀mẹ̀ntì ẹ wá ní ẹ máa yọ kúrò dey play kémi ni màá ní kó máa wọlé dey play. so ohun tó yẹ kí bàbá yẹn ṣàṣì pé problem kan tá a ní ó pọ̀ gan kò dẹ̀ tún pọ̀ ìrìn kan bí àdúgbò tá a wà lamẹ́ríkà nígbà yìí kò sóhun tẹ́fẹ́ ṣe tó lè bá yín ṣe tó bá yín dá sí irọ́ ní gbogbo everybody ń pa ẹlẹ́nu méjì ni wá ṣùgbọ́n tí wọ́n fẹ́ ṣe pati ká mú ọ̀rọ̀ pati kúrò mi ká sọ ohun tó dáa ẹ gbogbo àwọn gáàsì bíi tẹwàá ń sìn tẹ bá ń sọ fún wọn wá ní wọ́n fẹ́ lọ sí Amẹ́ríkà wọ́n fẹ́ lọ sí London wọ́n fẹ́ lọ kí wọ́n fẹ́ lọ ṣe ẹrú wọn ṣe ń bẹ̀ ẹlòmíì bàbá ẹ̀ nílẹ̀ more than 3, 4, 5 acres ó filẹ̀ nílùú ohun owó tó kiri tó bá gbin àgbàdo tó máa ṣe ní 3 months tó bá lóye tó máa tà tó bá gbin ẹ̀pà ó lóye tó máa tà tó bá ṣe. ṣẹ́rí gbogbo yẹn náà ìyẹn la ṣe encourage àwọn governors wa ṣẹ́rí àwọn kan fẹ́ ṣiṣẹ́ yẹn but wọ́n need a system there ẹlòmíì kọ́kọ́ fún ní bíi 200,000 kọ́dẹ̀ fún ní fertilizer but tó bá wọnú bó ti Fúlàní bá jí àní wọ́n jẹ́ àwọn èèyàn kan ní Ogun State ìyẹn la ṣe need the security I need the security bá Gani Adams èmi ò bá Gani Adams jà àwọn ọmọ APC mi ń ṣe àwọn tó kù platform tẹ ẹ mọ̀ pé spokesman Ìgbòho lèmi oníbẹ̀mí ṣe lọ gbọ́dọ̀ sọ̀rọ̀ and I'm speaking so ìtí mo fẹ́ sọ ni pé we need OPC we need vigilante of the we need Àmọ̀tẹ́kùn we need state police ká kọ́kọ́ defend ilẹ̀ Yorùbá kẹ́yìn lè padà sóko gbogbo ẹ fẹ́ lọ Amẹ́ríkà yẹn tó bá fẹ́ lọ Amẹ́ríkà fine but any enough farmland yẹn gangan níbi tó wó wà. ohun tí mo ń sọ mo yẹ sọ pé program yìí make sense nìyẹn ṣé rí bàbá Tinubu fúnra ẹ̀ àti anybody wá fẹ́ ṣe nǹkan àti gbowó tá à ń sọ owó ẹ̀wọ̀ yìí. ó kíyà mi Oyèrìndé ẹ ṣe gan ni grandma
agbára ṣe wà ní agbára wà kí Tinubu kó sì kẹyẹ sọ́nsìn kí ilẹ̀ Yorùbá kó jẹ́ safe haven tẹ́lẹ̀ pé níbo ilé wọ̀ lọ́sàn-án lóru lálẹ́ ìyókù kan fílẹ̀ a lè ṣe a lè gbìyànjú káwọn bàbá lọ́wọ́ ókè tí n bá fẹ́ wá sí mo fẹ́ dalẹ̀ iṣẹ́ lẹ̀ iná ẹ̀bọ́n lẹ́ sọ́nsìn ìgbẹ́ wọ́n ti mú lọ́nà báyìí wọ́n fẹ́ lọ tàn jẹ́ mo ní kọ́ má tàn ariwo orúkọ máa pa sórí ẹ̀ létí ni. pati wọn fẹ́ ṣe pati wọn wá donate 10 million 20 million wá sí ìfẹ́ ṣeré 100 million wá sí ìgbà bọ́n lè fún 100 Tinubu máa fún olówó kò lè ṣeé ṣe kí bàbá débẹ̀. Tinubu rẹ̀ lè háwó fún gbogbo wa kò possible ntí president Tinubu dẹ̀ sọ ni pé ẹlẹgbọ́dọ̀ tí bàbá yẹn sọ ó ní kílẹ̀ ń ṣe flyover bridge tí kò make sense a ní kẹ́ ṣe iná road káwọn èèyàn lè travel káwọn èèyàn kọ́ lè move around. Kí Tinubu kọ́ lọ sí Israel kọ́ lọ wá terminator àwọn driver. ẹ mọ̀ pé Israel fẹ́ sọ yẹn Mr. Smith ẹ mọ̀ pé Israel ò nílẹ̀ ẹ mọ̀ pé àwọn ní the best agriculture system in the world wọ́n ọ̀rẹ́ nílẹ̀ ilẹ̀ aṣálẹ̀ ní gbogbo lẹ́wọ̀n. gbogbo ilé tí wọ́n tọ́ lọ pé bí pọ́n sì títún bá bẹ̀ sí kó jẹ́ lẹ́wọ̀n ló ń jẹ́ kọ́lá dẹ́jà àti jẹun oúnjẹ fún wa ló kílẹ̀ fẹ́ fowó ṣe kílẹ̀ fẹ́ fi ṣe ẹ jẹ́ ká jọ̀wọ́ ká pọ̀ sọ̀rọ̀ ká fi ṣe nǹkan kí ok ẹ wọlé Haúsá tẹ̀ sọ́ọ̀sì kò sómi kò sẹ́yìntì wọn náà ń kó lọ́bẹ̀ fine but tó bá tú international airport yẹn tó wà nǹkan nǹkan ṣe tó yẹ kó ń ṣe fàyàwọ́ yẹn ṣé wọ́n yóò tún máa wọlé ni. jẹ́mọ̀ pé ẹ jẹ́ kí n interrupt ẹ̀gbọ́n yìí láàrin 1 second. ní Oman ní bíbáyìí Oman tó jẹ́ desert tó jẹ́ aṣálẹ̀ ní last week wọ́n gbé jáde nínú news wọn pé wọ́n ti rí kòkó ká nílùú yìí ní last week mo ka news yẹn báyìí. ẹwọ kan tí ẹ sọ ṣe wọlé dàbẹ ẹ wọlé Ọ̀ṣun tó ń sọ ṣe èèyàn kan wá gold níbẹ̀ fún ẹ ló fi hàn ní pocket ẹ ṣé Nàìjíríà nìyẹn ẹ wọ àwọn kan níbi ìkan tó ọkàn ti rí wọn rí oríṣiríṣi ok náà sì wọ́n tún rí lithium battery tó fi ṣe wọ́n tún rí ní Nàìjíríà tó kí ni wọ́n tún fẹ́ gbogbo àwọn olórí yẹn ẹ wọ àwọn tí Tinubu kan tó kọ́ kó sí gọ́ọ̀mẹ̀ntì gan gbogbo àwọn tó ọkàn yọ ọ̀dàn kò séèyàn ṣe rí problem ta nílẹ̀ Yorùbá ó pọ̀ gan ayé tara wa. bẹ́ẹ̀ni ìbọn náà lè sọ nísìn ẹ mọ̀ pé bá ṣe ń sọ̀rọ̀ náà nísìn àwọn kan máa hate wa ọmọ attack wa pa kí ló ṣẹlẹ̀ but it doesn't matter àti gba oríṣiríṣi wọ̀ sí tẹ́lẹ̀ ara tèmi dẹ̀ ó yí dáadáa and I'm a very intellectual person mo ti gbé ní abroad for 30 years mo mọ game politics ní UK concept tó bá máa dìbò Labour final Labour party tó bá máa wọlé tó bá máa ṣe election ní 5 years from now or gbàkígbà English person ló máa lò wọn nílò any other person wọn mọ game yẹn English ló máa lò wọn máa yọ anybody tó kì í ṣe pure English wọn máa yọ dànù. quick talk nǹkan tí ọ̀nkú yẹn sọ lẹ́ǹkan yẹn tó ń sọ̀rọ̀ kan lẹ́ǹkan yẹn ok bọ́n ṣe wà yẹn ní gbogbo àwọn àtẹ́lẹgbẹ́ pé láàbúrò dáadáa ẹ lè testify to it tí wàhálà bá ṣẹlẹ̀ tí ò sí anything àìmọye àwọn tó yẹ kó ń kọ́ mi suicide torí gọ́ọ̀mẹ̀ntì nílùú ìta wà lamẹ́ríkà yìí but Nàìjíríà mélòó Yorùbá mélòó ló lè kú torí Tinubu kò sí. ṣe mọ̀ pé ní India I'm sure àwọn tó bá ń follow international news exam wọn medical exam wọn is one of the toughest kódà bọ̀bọ̀ India kan tí mo gbé ó ní tó bá question yẹn bá jẹ́ example ni o mẹ́wàá tó bá fail ẹyọ kan wáyé tó ń ṣe exam yẹn lọ wàá tún deduct nínú ìtò pass wọ́n wá fẹ́ ṣe exam wọ́n wá lọ líkì exam paper sheet more than 100 people ló para wọn kí n má lo òyìnbó yẹn wọ́n para wọn dànù because wọ́n ti kàwé ju pé kíní because wọ́n ní 5% péré ló máa ń mú nínú 100%. mo kàn give example ni o ṣé àwa ready láti sacrifice bẹ́ẹ̀ yẹn nígbà tí Ìgbòho tọ́lọ àtàkì ilé Ìgbòho ariwo làwọn èèyàn kàn ń pa ìgbìrì ààrẹ tó fẹ́ dà lúrú náà ibẹ̀ ń kọ́lé àwọn òbí kan wá ẹni sùúrù àwọn pọ́ńtà kan wà tẹ́ pé ó yẹ ká ti strike ṣé mi ni máa sọ kalẹ̀ ní ṣe máa wá dà lúrú ni dà lúrú gbogbo yín sọ pé yẹn wọ́n ti mú Ìgbòho wọ́n ti àtàkì Ìgbòho gbogbo ẹ̀rẹ́ lọ fíyàn wọ́n ti bàbá ní bàbá fún ibi tó wà èmi ò fẹ́ sọ pé ó wà ní prison torí kò sí tó kàn mí pẹ̀lú yẹn ó wà ń bẹ̀ for 2 years ìyá tèmi wá sísàlẹ̀ ó wá gbalé sí Àjàṣẹ́ so ẹfẹ́ ká sì wà ní Àjàṣẹ́ ní Benin Republic ká máa gbé níbẹ̀ so bí ṣe lọ bá bàbá kí tó yè ní ibi tí mo lọ bá wọn lẹ́kọ̀ọ́ inú yín ò dùn sí bí ṣe wà Nàìjíríà nísìn inú yín bàjẹ́ sí kí inú yín àbàjẹ́ ní kí ní kàn mí pẹ̀lú yẹn ọmọ ní Jagaban for second time. màá kàn point méjì ni ẹ jẹ́ kí ẹ̀yin tẹ́ bá súnmọ́ Tinubu àti tó bá súnmọ́ anybody ẹ wò ẹ jẹ́ kí wọ́n ṣe nǹkan Tinubu ní list ó mú àwọn tó ń ba Nàìjíríà jẹ́ ó mú wọn ó wà lára wọn kó list wọn tí bàbá bá tí Tinubu bá pa bí márùn-ún wọn tó fi tó pa ní. kọ́tẹ̀ tí wọ́n mọ́lé irú Rufai tó náà ń tàpù gọ́ọ̀mẹ̀ntì òun tàpù ẹ jẹ́ lọ bá bàbá wa lókè bàbá mi mò ń bọ̀ ẹ jẹ́ lọ bá Mr. Ọlákè ẹ ṣe gan ni ẹ má ti sáré gbogbo yín o mo sì máa fún yín láyè kẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí ẹ jẹ́ ká kọ́ àwọn méjì tó wọlé yẹn ká kílẹ̀ gbogbo yín kẹ́ sọ̀rọ̀ kẹ́ tẹ́ra yín lọ́rùn àwa tún kọ́ àwọn míì wọlé èmi wà Nàìjíríà
mo dẹ̀ ní access láti padà sílùú òyìnbó ṣé bẹ́ẹ̀ ló ṣe rí fún gbogbo èèyàn kò possible but in tàn sọ ni pé ilẹ̀ Yorùbá ní ká kọ́kọ́ sọ pé a fẹ́ kó dúró dáadáa wàhálà tó wà nínú ẹ̀ pọ̀ but nínú wàhálà ni wọ́n ti máa ń wá solution mo dẹ̀ mọ̀ pé expert pọ̀ láàrin gbogbo wa àwọn ṣẹ́dá àwọn skills tẹ́yìn ní níbí báyìí àwọn set skills ẹni tẹ bá dé lóyìnbó ẹ̀ ní rí lò púpọ̀ o mo parọ́ o ó láwọn skills kan tẹ máa ní tẹ bá dé lóyìnbó iṣẹ́ sector tó máa fi yín sí wàá gbàgbé set skill ó lè má rántí ẹ̀fọ́ dídá ó kẹ́ni tó ń ṣiṣẹ́ tó mọ̀ nípa ká tú machine ó wá dé lóyìnbó iṣẹ́ náà ni o ó wá ń fọbọ́ báwo ló ṣe fẹ́ máa tún machine ṣe wọ́n dẹ̀ ní jẹ́ kó tún machine ṣe because àwọn òyìnbó tó máa wá tún machine ṣe yẹn ilé iṣẹ́ yẹn ti mọ̀ wọ́n ó bá máa sọ fún wọn pé mọ̀ ṣe wá nírọ́ for health and safety reason wọn ò lè fẹ́ síbẹ̀ kò possible but nínú Nàìjíríà nínú South West a lot of mo ṣáà dáwọn èèyàn tó ń tún mọ́tò ṣe nínú mechanic lóríṣiríṣi wà látàní sí wọn ti gbé mọ́tò ẹ̀ lọ sọ́dọ̀ mechanic so àwọn ibì kankan wà tó jẹ́ pé opportunity yẹn lé ló wà but wọ́n need the enabling environment tó bá ṣe enabling environment a máa jọ jìyà náà ni ẹ jẹ́ ká bá látọ̀dọ̀ brother wa Ọlá K the gospel Pasuma ṣé Pasuma kan náà ni àbí ó yàtọ̀ ẹ bá gbóhùn sókè ọmọ kẹ́ni mo kẹ́ brother mi. ẹ̀ka san láti bí sá. ìbò lẹ́yìn wà tẹ́yìn kẹ́ àárọ̀ lẹ́yìn wà lọ́hùn ni. UK. táì kan náà lájọ wà Nàìjíríà aago 3 ṣẹ̀fẹ̀ lù ní. òun náà mo ń sọ. ẹ̀ka sàn orúdẹ̀ mú rẹpẹtẹ báyìí. mo fẹ́ type message. ẹ má type ẹ yẹ ká gbọ́hùn yìí. nǹkan tí mo fẹ́ sọ ni pé ọ̀rọ̀ tẹ́ sọ láti èmi gangan ó bá mi wí. I'm a certified engineer. I'm a certified engineer. UK ń sì yí kí ẹ̀ mo ṣe. ṣé ń gbọ́rọ̀. kí ẹ̀ ni mo ṣe. after 5 years gbogbo engineer skill yẹn ó máa kúrò lára ẹ̀ ó máa kúrò lára ẹ̀ mò ń gbádùn yín. ẹ̀yin ọmọ tún revive ara ẹ̀ ní kọ́ lọ́ọ́ ràn wá lọ́wọ́. kọ́ lọ́ọ́ ràn wá lọ́wọ́. ibi tí mo ti lọ ṣiṣẹ́ láàárọ̀ nǹkan tó ti ẹ̀dùn mí jù tẹ́ bá ní ẹnì má mọ̀ bẹ̀yẹn tẹ́ bá rí nǹkan tó gbìn síbẹ̀ pẹ̀lú bọ́ọ̀ ṣe ní wẹ́dà tó wúlò fún agriculture. tẹ́ bá rí bọ́ọ̀ ṣe bẹ̀yẹn mo kàn máa ń wo every time tí bá gba bẹ̀yẹn pé gbogbo ilẹ̀ ta nílẹ̀ Yorùbá kí ló dé tá a lè lò. ẹ̀wọ̀n bó ṣe mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. inú mi kọ́kọ́ dùn pé àwa Yorùbá ń sìn ẹnu wa ti ń kù agbára Ọlọ́run àdètò ní ìyàpamọ́ tá a bá lè gbára wa mo mọ̀ pé lágbára Ọlọ́run tí bàbá ìbá wọlé second time from regional government bá ṣe máa gbá ta bá ṣe máa jápa tó ní kálukú máa dúró nìyẹn lágbára Ọlọ́run àgbọ̀dọ̀ mi táwọn gbàdúrà fún nìyẹn àwọn fẹ́ kẹ́ni wá kò tẹ́lẹ̀. èmi ò tẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ̀ ṣe dé sí abroad mo fẹ́ kẹ́ pẹ́ bèmí ṣe pẹ́ níbẹ̀ mo fẹ́ kẹ́ ṣe pápápápápá kẹ́ padà sílé kí ló fẹ́ máa jókòó láàbùrọ̀ fún 30 years ọmọ mi ní 30 years ni ìgbà tẹ́mi wọ London I was in my 20s ẹni tó bá wà ní 40 tó bá wọ London tó náà fẹ́ pẹ́ síbẹ̀ ní 30 years you be 70 years old so you don't have to stay abroad yes go abroad ní experience kó dẹ̀ sá padà wálé. pẹ̀lú bí mo ṣe jẹ́ engineer mo ní farm kí n tó wá síbí gbogbo mo jẹ́ nǹkan tó like agriculture gan ibi yóò tiẹ̀ bá mi lára mu. níbo ló fi báyìí lára mu. gbogbo infrastructure wọn tó wà mí kò. wà á máa fresh lóòótọ́ bọ̀ kò lè bá wa lára mu a kò dúpẹ́ fọ́lọ́ òde. mi ò lè gbin ugu mi ò lè gbin níbo lẹ ti fẹ́ gbìn ṣẹ́ni tó ẹni sùúrù ẹjẹ́ ń bọ́ sórí àwọn èèyàn ṣé máa pa àwọn tó wà lábroad irú èmi nísìn second floor ni mò ń gbé níbo mo fẹ́ gbin ugu sí tí kò sí báńkónì níbo mo fẹ́ gbin ugu sí níbo mo tẹ̀ tí ní tàn láti máa gbin ugu nínú yàrá mi ṣé nínú yàrá ni máa gbin ugu sí mò ń bọ̀ jẹ́ ká lọ sókè lọ́dọ̀ brọ́dà wa mo gbọ́. kí n tó kúrò 70% nǹkan tí mo ń jẹ mò ń gbìn ni mo ń ṣẹja mo ń ṣe poultry. níbo lẹ ṣe máa ṣẹja ní London kẹ́dẹ̀ máa tà fáwọn tó wà ní restaurant ẹ lè ralẹ̀ sí London ni wọ́n ń talẹ̀ London náà àbí ní UK. níbo àwọn tó pẹ́ bá pẹ́ jọ a lè gbé call ẹ tó ń pè yìí a lè gbé call a wà lórí TikTok a lè gbé call ẹ má bínú ẹ tó bá fẹ́ darapọ̀ kò sí èmi lágbára Ọlọ́run ọdún 5 mi máa tó pé. kò tẹ ẹ má wọrí kò ní tọ́dún 5 ìwé yìí tẹ fẹ́ gbà yẹn á tètè jáde miracle kan á jáde ẹ gbà wé yẹn tètè máa padà bọ̀ ní kí ó wá máa bọ̀ ní. ibi iṣẹ́ tẹ wà gan-an wọ́n tún máa tírẹ́tì yín pé tẹ bá ti ṣe rádaràda ọmọ council serious ìyẹn gan lásán gan-an. wọ́n lè gbin ewédú sínú yàrá yín o wàláì ẹ̀ẹ́dẹ̀ máa fi jẹba. kọ́lọ́ ń ṣàánú wa ni àdàgílé rárá o. èmi ni mo dé fi dàbí. bẹ́ẹ̀ lèmi tó bá náà fẹ́ jápa báyìí máa dóò tó bá jápa. ẹ má discourage anybody ẹ tó bá fẹ́ jápa ìfún wọn lẹ́ni kan jápa bẹ́ẹ̀ ṣe máa jápa dání kẹ́ máa wá. first 5 years ó dọ̀rùn ká má sọ nǹkan mi. ó dà ẹ ṣe gan ni ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Abe Choki 2 ẹ jẹ́ ká gbọ́n tó fi sọ ẹ ṣe gan ni brother mi. kọ́lọ̀ fún wa lẹ́ Yorùbá. a fún wa Abe Choki 2 mo fẹ́ gbọ́rọ̀ wọn lè gbin ewédú sínú yàrá yín o wàláì. ẹ ká sọ gbogbo ilé. wọ́n kí wa à ń gbọ́ yín. mo kí everybody.
mo ní rẹpẹtẹ tí mo fẹ́ sọ. Ó dáa. Bẹ́ẹ̀ mo rí pé bá ṣe ń sọ̀rọ̀ yẹn òótọ́ a ní hope wípé Nàìjíríà á dáa. Okay. A ní hope ni. Àdàbí ẹ tó wà ní church. Okay. See and pray. Okay. Blindly. Okay. Tẹ́ mọ̀ pé Bíbélì náà wá describe àdúrà pé gbogbo bá ṣe ń gbàdúrà yẹn àwọn àdúrà kan wà tí wọ́n pè ní àwáwí asán. Ó ní ká má ṣe wí àwáwí asán ká kàn dédé máa jókòó. Olúwa bùkún mi á dẹ̀ máa sọ tẹ́ bá calculate iye tó pé kọ́ lọ ń bùkún nínú church yẹn a máa lọ bí 1 million times. Okay. Now kí ni ìgbésẹ̀ tó wá gbé pé kọ́ lọ fi bùkún òun? Okay. Àbí ẹ tó fẹ́ improvement nínú life ẹ̀. Okay. Ó wà eager ó ní zeal pé condition tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn. Mo fẹ́ kí improvement kó wà nínú life mi kí ni ìgbésẹ̀ tó gbé? Okay. Now mo wá relate ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà. Mo rí i pé a fẹ́ kí ìlú wa dà. Okay. Kí ni ìgbésẹ̀ tá à ń gbé? Kí ni steps? Ìgbésẹ̀ tá à ń gbé kí ni ìgbésẹ̀ yẹn? Okay. Number 1, mo máa mention ọ̀rọ̀ bàbá Tinubu. Okay. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa bàbá ni wípé ká bá ń listen sí àwọn American news. Àwọn president wa ní àwọn president wọn lọ́hùn. Wọ́n máa dúró láì gbé pépà dání. Láì mú nǹkan kan dání in the time of emergency pé bóyá wọ́n need wọn. Okay. We want somebody to talk. Okay. President ajáde Obama máa ń ṣe. Okay. Anima ajáde síta. Wọ́n lè gbé sínú live news. Kò Okay. ní mú pépà dání bó ṣe ń wá sí ní ọpọlọ pé òun bí síìlì yẹn ṣe wà nínú ọkàn ẹ̀ pé kí ìlú yẹn ṣe dá sí. Okay. Á dẹ̀ àdírẹ́sì wa. Okay. Á dẹ̀ bá wa sọ̀rọ̀. Obama sọ nǹkan báyìí ló fi ṣe pé wọ́n ní bàbá sọ pé ẹ lọ kà nínú ìwé Punch kò sínú Guardian kò ní rí bẹ́ẹ̀. CNN á gbé everywhere á gbé bàbá Obama á dẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà làwọn other American presidents ẹ wo ní UK náà the same thing. Wọ́n á jáde síta wọ́n á àdírẹ́sì wa. Náà gbogbo bẹ́ẹ̀ ṣe jókòó tẹ̀ ń discuss nípa ọ̀rọ̀ Nàìjíríà. Mo rí wípé láti ìgbà tí mo ti máa ń listen sáwọn people àwọn èèyàn tó máa ń sọ̀rọ̀ nípa pé kó lè dá. Ọjọ́ wo la rí kánsẹ́lọ̀ kan tó ní ibi báyìí lóun represent o or senator kó jáde ibi báyìí lóun represent o iṣẹ́ báyìí lóun ti ṣe o nǹkan báyìí lóun ṣe. Wọ́n ò lè mú sí i tó bá ṣàlàyé fún gbogbo èèyàn pé báyìí ni nǹkan tá à ń retí báyìí ni dáadáa tó ń ṣe nǹkan báyìí jà báyìí lóun jà ṣé wọ́n mú yàn sí ni ṣé wọ́n arrest èèyàn sí ni ṣé wọ́n ń pààyàn sí ni. Bẹ̀tà wá tá à kì í ṣe sínétọ̀ tá à gbowó oṣù tá à ní nǹkan kan ṣe pẹ̀lú wọn tó ọ̀ fún wa lówó ọ́fíìsì àwa jókòó sí bíbáyìí àwa bẹ̀ sí ní sọ́ọ̀bù pírọ́blẹ́mù Nàìjíríà. Now nílùú òyìnbó ibi tó bá jókòó sí tó bá lo wákàtí kan tó ń discuss nípa nǹkan kan wàá gbowó. Gbogbo ibi tí mistake wà nínú ọ̀rọ̀ Nàìjíríà á yà síbẹ̀ á lọ síbẹ̀ rárá bàbá gò lọ bẹ̀ rárá bàbá ò lè àdírẹ́sì wa freely wọ́n wá wọ agbádá in times of emergency wọ́n wọ agbádá wá dé fìlà wọ́n ní tìpa aṣọ owó iyebíye bàtà owó iyebíye sọmọ tí èèyàn bá ń ṣọ̀fọ̀ aṣọ dúdú ló máa ń wọ̀ ẹlòmíà wọ rag just to show wípé òun sóbà pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n pa àwọn èèyàn wa àwọn àgbẹ̀ wọn lè lọ sóko and that is our source ká fi rí tòmátò jẹ ká fi rí rodo gbogbo àwọn nǹkan kan ẹja gbogbo ẹ̀ wọn lè lọ láti lọ fẹ́ẹ̀tì àwọn kìíní yìí. Kéékù tọrọ la ti fẹ́ lọ máa gbẹ́ja wá Amẹ́ríkà la ti fẹ́ lọ máa mú tòmátò wá so all these things ìgbà tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ àwa ń gbọ́ wọ́n kó àwọn ọmọ bíi 200 wọ́n kó wọn gbó mo tiẹ̀ wá wọnú yàrá mi mo wá wòkè mo wọlé ẹjọ́ 200 èèyàn mo wá wò pé ṣé tí bá tiẹ̀ kó gáǹgì tèmi náà jọ tí bá mo fẹ́ kó 200 èèyàn báwo mo ṣe fẹ́ rìn ṣáfẹ́ẹ̀rì ni mo fẹ́ lò ní tọ́ọ̀fì ní rí mi wọ́n dẹ̀ kó àwọn èèyàn kúrò nílùú wọ́n kó wọn kó oṣù adẹ̀nù ọlọ́pàá tá à ń sanwó fún a ní sójà nílùú. Ok ẹ jẹ́ kí n cutting níbẹ̀ yẹn brother mi ẹ jẹ́ kí n sáré cutting ẹ jẹ́ n cutting díẹ̀ báwo ni wọ́n ṣe kó àwọn èèyàn
ǹjẹ́ àkọ́kọ́ find out pé báwo ló ṣe kó àwọn èèyàn jáde, which is the question tẹ́ ń béèrè. Ṣé mọ̀ pé that is part of a 50 years infrastructure deficit. And I'll give an example. Because when people are asking, báwo ló ṣe lè ríyàn 200 kó jáde níbì kan? I don't know how long that from what you're saying, I know you are not in Nigeria. I'm very sure that. I am sure we can assess based on the understanding your high gone and yet. Okay, I can tell. I'm not worried. I can tell because I can see that standard it's either as put about fair more based on their analysis. But into any sure I can say down alone. In general, if it is so area town soy. In general, is as undeveloped for like 50 years. But àwọn èèyàn kàn ṣe manage láti wà ní àwọn agbègbè yẹn bí 50 people, 1,000 people. So when you are saying that báwo ló ṣe kóyàn 200, kò sí ọlọ́pàá station kankan, ní police station kankan, kò sí good roads, kò sí communication system. Dr. Kemi Olúlóyè ló jẹ́ kí n mọ̀ pé in a country like Nigeria, news tá ń gbà is a delay news. So by the time tó fi kọ́ àwọn èèyàn yẹn is like almost 48 hours after la ṣe ń gbọ́. Because àwọn tẹ́ ń sọ ìwọ̀n ní phone kò sí communication line níbẹ̀, so ó kàn máa filter díẹ̀ until tàbá wá gbé àwọn èèyàn dédé tó máa rìnrìn bí 3 hours wọnú area yẹn. And this is not a Tinubu's problem in terms of a deficit of infrastructure system. Àfi tàbá ń parọ́ fúnra wa. I am not here to defend the government, but if I'll give an example. My older sister went to Federal Government Girls College, Ògbómọ̀ṣọ́. Nígbà táwọn ìyá wa rìnrìn ìjọ náà lọ́hùn yẹn, fáfún tó máa lọ every weekend. Mo rò pé family kan wà tó máa ná ọmọ ní that same axis yẹn tó lè rìnrìn àjò yẹn because àwọn ọ̀nà yẹn ti bad ju nígbà tí mò ń sọ yẹn lọ. I left school in 1995. My older sister must have left I think in about 1994 or thereabout. So à ń sọ̀rọ̀ títì tí wọ́n ṣe láti 1995. So it will be very easy for this criminal. But question ni pé kí ni reason tẹ́lẹ̀ fún mi ní reason táwọn Fúlàní fi ń jí wa gbé táwọn èèyàn wọn fi lè lọ sí farm. Then in terms of President Tinubu address go address iṣẹ́ wo ni governor gbà nínú state láti fi make sure pé the little resources tó ní wọ́n lè lò fún àwọn community tó fi ń wọlé tó fi ń jí àwọn èèyàn gbé. Mo fẹ́ kẹ́ bá mi answer ìbéèrè méjì yẹn. Mo ń gbọ́ Mr. Asaye Odunuga. Sherry, the money farm Nijebu. Okay. I'm still in it up to now. But okay. Me travel Nijebu. I can't sleep in my village. Okay. Because of security issues. Okay. Yes, I'm doing my farm since 2015. Motisha farm. Okay. De kúrò ní Nigeria tó sì bí ẹ kọ lọ holiday so láwọn òru kankan but any farm but lè sùn Ìjẹ̀bú overnight àfi tí ẹ bá ti pẹ́ lẹ máa lọ sùn hotel. Ṣé inú farm yẹn ṣé kò safe ni lẹ ṣe lè sùn sí axis yẹn? The problem not the problem inú lu ni farm mi wà ẹ tó bá mọ tó pè ní Ìjẹ̀bú Mushin ní Ìgbàgà ibẹ̀ ni farm mi wà. You will still go there. I'm still going there tomorrow. Okay. The problem ni pé Sherry ìjọba ti help wa rárá. Yẹn la fẹ́ ibi tí mo fẹ́ ká lò gangan nìyẹn mo fẹ́ ká gbọ́ kí ni reason ti fẹ́ ṣe. Ibi tí a jẹ́ bẹ̀rẹ̀ ni pé tẹ́ bá gẹ̀gà máa rí police station ẹ̀yọ̀ kan péré bí tí police station kan máa wà kẹ́ tó rí mi ẹ lè rí ní ẹ lè gbé ọ̀kadà 2 to 3 hours. Ṣé ń gbọ́ brother mi tó wà ní Sweden àbí Switzerland ṣé ń gbọ́ ọ̀tọ̀ tó ń sọ Portable police station mi gan sef ṣé mọ̀ pé wọ́n ní ọta àbọ̀ nínú bọn wọn. Ẹ wá fẹ́ fi compare ọmọ Fúlàní tó ń gbé AK-47 bọ̀. Ẹ sà ìtí mo sọ fún yìí ó sì happen sí mi ní ìjọ it's not Monday yes mo arrest woman kan ní Ẹ̀pẹ́ nígbà tí mo wá dé station ní Ẹ̀pẹ́ police station the same Ẹ̀pẹ́ yìí ni o. But ìtí mo kàn ní Ẹ̀pẹ́ because I stay in Ẹ̀pẹ́ before ní bí Ẹ̀pẹ́ ṣe tóbi tó yẹn is only Okeyimbo police station kan ló wà l'Ẹ̀pẹ́. Okay ní Lagos state la tó ń sọ yìí o. Yes. Eléyìí ò ń ṣe ìlú o kò ń ṣe Ondo state o kò ń ṣe Ogun state o ní Lagos state Ẹ̀pẹ́ ṣàwà nínú Lagos state kí ló dé tí kò sí adequate police station tó lè solve minor crime tó lè solve major crime within our axis. Mo ti parí ọ̀rọ̀ mi o. Mo ṣì ń bọ̀ lọ́dọ̀ yín à ń padà bọ̀ lọ́dọ̀ yín. Ẹ̀rẹ̀ ó bí Ẹ̀pẹ́ ṣe tóbi tó
nígbà tí wọ́n dé bẹ́ẹ̀ woman kan jẹ mí lówó over 2 years ó wà rẹ̀ já ní farm mi. ẹ wá lọ report ẹ̀ fọlọ́pàá. mo wá lọ report ẹ̀ nígbà ẹ bìí pé I use over 2 hours kí ẹ tó rẹ tó fẹ́ gba statement lọ́wọ́ mi. Okay. ọlọ́pàá tó wà ní station ojú méjì péré lọ. Okay. ó ṣe wàá mú fóònù ó ṣe wàá pé hello people dey here na come now. when you dey ó jẹ́ ń pe ẹ̀wọ̀n. ṣé ọlọ́pàá ti lọ mú pẹpẹ súùpù ni àbí wọ̀ sí ní duty? I don't know. má ṣe o ó dà ẹ jẹ́ ká pause díẹ̀ ẹ jẹ́ ká padà sókè lọ́dọ̀ brother mi lókè mò ń bọ̀ Mr. Odunuga because mo fẹ́ kọ́ complete. Mr. Koiki kẹ́tọ́ continue nǹkan bá ṣẹlẹ̀ láàárọ̀ yìí tí mo tún fún fi ronú ibi tẹ bá make call àbí tẹ́ni tí bá ṣẹlẹ̀ response time. ṣe rí bí tẹ́ ń sọ yẹn abroad tẹ́ ń sọ yẹn a ti kọjá stage gbogbo ṣe rí àwọn náà ti jìyà tẹ́lẹ̀ rí ṣe rí gbogbo ẹni sùúrù in another 50 years tí president Tinubu gan bá kúrò nu Nàìjíríà ká wà nu Nàìjíríà a lè rí system tẹ́ ń sọ yẹn Nigeria is a failed system àfi tá a bá ń parọ́ fúnra wa a máa kọ ọlọ́pàá máa dé in 10 minutes abroad nìyẹn ìyẹn ò lè ṣẹlẹ̀ nínú Nàìjíríà because Nigeria has not created that enabling environment ọlọ́pàá tó ń bọ̀ wá sọ fún mi pé òun ò lépo mo fẹ́ padà sókè lọ́dọ̀ brother mi tó ń sọ̀rọ̀ yẹn mo kọ interject wọn just to get a bit out of him but ẹ jẹ́ ká padà kí n jẹ́ kó conclude ẹ bá gbóhùn sókè kẹ́ ẹ bá ṣe kíákíá. kí n kọ́kọ́ ṣàlàyé fún ẹni tí ó kọ wípé bóyá bàbá Tinubu ò gbọ́dọ̀ wọṣọ mọ́ mo sọ pé bàbá ò gbọ́dọ̀ wọṣọ mo kàn fi bíi pé mo kàn ló gẹ́gẹ́ bí. àpèjúwe ọ̀rọ̀ ni ẹ má wọrí nípa comment ẹ̀yẹn focus ní tẹ̀sán ẹ má ka comment ẹ̀yẹn má sọ̀rọ̀ lọ. so nǹkan tí mo fẹ́ ṣàlàyé tí mo ń tẹ̀ láti sọ ni pé ká bá níjọba pé ókè o ìjọba wárawá rèé wọ́n ti ń ṣe wọn ṣe dáadáa ká dẹ̀ ní bìlífì pé bàbá ìyá ṣe tó bá débẹ̀ expectation rú èmi yìí ó háì ju àwọn nǹkan tèmi rí yìí lọ. ok ẹ ṣe gan ni gift card. tẹ́sán lẹ́ẹ̀kan wípé school mi lè wà police station lè má sí ń bẹ̀ police station ọ̀gán tó bá wà ń bẹ̀ ó lè má sí ọ̀tá àbọ̀ ń bẹ̀. now àwọn tó wà ní house wa gbogbo nǹkan báyìí because nation ni àwọn schools tí wọ́n dálẹ̀ wọn sí ní another country Nàìjíríà ni wọ́n wà. ìgbà tó lè ti wà ní Nàìjíríà yẹn provision being a citizen of Nigeria provision gbọ́dọ̀ yẹ kó wà fún wọn kò sí bíbí kan ṣe wà hidden tó ní America ni o ní Sweden ni o ní anywhere ní Norway kò sí bó ṣe lè wà remote tó provision máa wà fún everybody and it should be equally. So pé police station ò sí wọ́n àṣọ jẹ́ pé school ti wà ń bẹ̀ yẹn protection gbọ́dọ̀ wà fún àwọn ọmọ àti teachers tó wà níbẹ̀ yẹn because ìjọba ló ní school yẹn ti ń ṣe àdáni. wọ́n sọ bá ti lè sọ pé wọ́n approve school ó yẹ kí protection wà fún wọn. a dẹ̀ ní enough population a ní àwọn èèyàn a ní graduates tó yẹ pé wọ́n lè recruit tó yẹ pé wọ́n lè lò láti jẹ́ pé bóyá quick training ni o bóyá kankan òyìn ó dúró sẹ́gbẹ̀ẹ́ kan ṣẹ́rí èmi ò ní defend the government nítorí pé bóyá. okay now ẹ jẹ́ ká padà sí statement ẹ̀sán yẹn this is where we call about ẹ̀mọ̀pá ní federal state now ló wà in charge of sector ten sọ yìí. Mr. Koiki. yes. Mr. Koiki ṣe é tí nàìjíríà máa fẹ́ dash ẹ jẹ́ ìsọ̀kan tó máa kọ́ ṣe fún iṣẹ́ tó fún iṣẹ́ ẹ má bìí sá. anybody tó bá lọ fún any post ní nàìjíríà yìí ó yẹ kọ́ ìbò sọ pé àdúgbò tó bá ti jáde yẹn gangan ló máa gbé bẹ̀. wọn ò ní gbé níbẹ̀ bí kan kò sí security níbẹ̀ fẹ́ gbogbo. ẹ má bìí sá ẹ má bìí sọ̀rọ̀ yẹn. the reason is that pé tí wọ́n fúnra ẹ bá ń gbé ládùúgbò ẹ tó ń gbé ládùúgbò ẹ tó bá ṣe dáadáa wàá rí tó bá ṣe dáadáa wàá rí níjọ́ tẹ́lẹ̀ bí bá ti wọlé house of assembly báyìí tó bá ti wọlé. Banana Island ló máa gbé àti Lẹ́kì bẹ́ẹ̀ ni kò ní gbé ní ẹni tó nílé tó represent Ondo state kan Èkó ló fẹ́ gbé mo fẹ́ ẹjẹ́ ẹni sùúrù ṣe rí iṣẹ́. ìṣẹ́jú mẹ́ta lẹ fẹ́ fún mi kẹjẹ́ kí n lo ìṣẹ́jú mẹ́ta yẹn sódà kí mi lè rest kẹ́lẹ́ mi náà. ẹ má ti lọ and deliberate ni mo fẹ́ respond padà sí the state. Let's go back to Oyo State as an example. Nígbà tó kọ́ àwọn ọmọ yẹn, the response team ó gbọ́dọ̀ wá láti state, support máa wá láti federal ni. Tí state bá ti fail in their response, then it might as well be like federal náà ti fail. Because allocation wá sí state wa, then gbogbo wa náà àtẹ̀mí náà àtẹ̀yìn, iṣẹ́ wo làwa gan ṣe láti fi make sure pé
à ń sọ fún àwọn èèyàn wa pé state gangan ni ẹ gbọ́dọ̀ dìmú dáadáa àwọn tó ń represent yín ẹlòmíì ọmọ tó ń represent ẹ̀ whether àwọn máa lísìn sí yín wọ̀ lísìn sí yín ẹlòmíì ọmọ wọ́n kọ̀ máa ní ẹ Tinubu òṣìṣẹ́ but wọ́n ọmọ ẹni tó wà ní state ẹlòmíì ọmọ speaker state wọn budget wà fún tẹ́ ń sọ ìlóòótọ́ ó yẹ kí wọ́n budget fún ọlọ́pàá healthcare primary general hospital ní each state ní kó gbọ́dọ̀ free but ó gbọ́dọ̀ free to some extent so the whole system is a failed system ní ẹlá ṣe ní Nigeria is a failed system ó ti fail tipẹ́ àní tó bá dẹ̀ fail tipẹ́ ó máa take some time kó tó build up but kò lè build up on another lies because gbogbo tí Nigeria dúró lé lórí irọ́ ló pọ̀ jù nínú ẹ̀ so interface ṣe ni pé President Tinubu nísì tó ń try láti fẹ́ a lè sọ pé fẹ́ dissolve some few things lókè tó máa fi wá sísàlẹ̀ number one ni ìtàn pè ní resources wa a gbọ́dọ̀ lè ní access sí resources tó wà nínú Ọ̀yọ́ state nínú Ògùn state kí federal náà dẹ̀ gba díẹ̀ ń bẹ̀ bọ̀ kọ́ dẹ̀ monitor àwọn tó máa lo owó yẹn àfẹ́ kí gómìnà kankan kówó jẹ tó máa di pé gbogbo owó tó rí nínú resources ó tọ́jú ẹ̀ pamọ́ sí Switzerland ó tọ́jú ẹ̀ sí America ó tọ́jú ẹ̀ sí UK ó yẹ kó lò padà sísàlẹ̀ ni ẹ bá mi conclude brother mi lókè bàbá wa Abe. mo ní gbà wá ní àkókò à ń gbọ́ sà. ṣe rí tábàníkà máa gbé lọ bó condemn personality bàbá Tinubu. I'm not condemning anybody's personality. Mo dẹ̀ wá stay in anybody's image. Okay. But nǹkan tí mo máa sọ bí báyìí ni pé mo fẹ́ appeal because ṣe rí tí a bá ń travel tá a bá ń lọ tá a ń bọ̀ especially tó bá ẹni bá lówó ní Nàìjíríà tí ò tí ì lọ sí London tí ò tí ì dé London tí ò tí ì lọ sí Amẹ́ríkà kò tí ì lówó á ṣàfẹ́ make sure pé òun lọ síbẹ̀. So tó bá lọ síbẹ̀ kí la lọ ń kọ́ kí la rí lọ́hùn. Àárí àwọn nǹkan tó fẹ́ kíní yìí ó dẹ̀ dá o àjẹ́ kí n rà á lọ sílé. The same thing system wọn tẹ bá rí lọ́hùn kí ló tẹ̀ kọ́pì ẹ̀. Àwọn China wọ́n máa ń ṣe nǹkan kan wọ́n pọ̀ gan máa ń káàkiri gan. Everywhere làwọn China wà. Wọ́n bá ti dé ìlú kan wọ́n máa ya fọ́tò ní pẹ̀rẹ̀. Wọ́n máa ya fọ́tò ní para wọ́n máa ya fọ́tò ní para. Kí ló dé tó jẹ́ pé máa bọ́ọ̀lù certain kí ló dé máa bọ́ọ̀lù certain ideology. Ẹ bá mi ò pèsè Odunuga mo pẹ́ wà lórí call mi lórí another number mo ń gbọ́ yín sà. Kí ló dé tí a máa bọ́ọ̀lù ká máa yá àwọn ideology tó jẹ́ pé ó make sense káwa náà jẹ́ kí ni ká copy ẹ̀. Ó dàbí pé for example sìn kọ́ ní ẹnìkan pààyàn o tó bá ti lè bọ́ sí àdúgbò kejì àbádúgbò kẹta ó ti escape nìyẹn because kò ní so kílẹ̀ ẹ bá mi answer kílẹ̀ rò pé ẹ kọ́ ṣe àbí kílẹ̀ rò pé ẹ ká ṣe tó ká má máa rojọ́ púpọ̀. Nǹkan tí wọ́n máa ń ṣe ni wípé kí wọ́n tẹ̀ láti make research láti make things better kàn ṣiṣẹ́ lé lórí tó bá ń ṣiṣẹ́ lé nǹkan lórí improvement máa wà. mo mọ̀ gbàtẹ́ join program yìí mo ti sọ̀rọ̀ pé a gbọ́dọ̀ rí research mo ti mention ẹ̀ mo mọ̀ gbàtẹ́ join platform tá à ń sọ̀rọ̀ lọ so mo ń gbọ́. mi ìmọ̀ yes they travel ṣẹ́rí problem ti Nàìjíríà ni ẹ tó wà ní Nàìjíríà ni mo fẹ́ sọ ẹ tó wà ní Nàìjíríà yìí látijọ́ tí ìṣìfòlóyè Sunday Igboho ti jáde sìn fún security yẹn ẹ bá wò ó sìn ó dẹ̀ yí àyà pé kọ́ tọ́nà lẹ̀ kọ́ dẹ̀ paná ẹ̀ lẹ́ẹ̀kan náà ẹni tí kidnapper àgbàgbà pé wọ́n tọ́ wọ́n dẹ̀ pa nílẹ̀ Yorùbá yes everything silent ní everything ní gbogbo tàwa gbogbo yẹn wọ́n ti bí ọmọdé ń jẹ́ gbó wọ́n gbé ẹ̀kọ́ ń jẹ́ gbó ní sin everything dey silent. Ibi tá ti máa rí nìyẹn pé problem ta ní gogogogo àárín ara wa ni tí police station bá wà bí abẹ́ alárí village sí village kí police station wà jẹ́ pé tó bá máa ní 10 to 15 minutes wàá rí bóyá wàá rí àwọn àmọ̀tẹ́kùn ni o. mo kí bàbá mi Sulaimon. ọ̀rọ̀ tẹ́ sọ nípa olóyè Sunday Igboho mo láìkì bó ṣe dìde wípé a fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn pé kí nǹkan lè insecurity kó lè dáadáa but tábánikà gbé yẹ̀wò dáadáa kì í ṣe duty olóyè Sunday Igboho láti take up that mantle kì í ṣe duty ẹ̀ rárá ìtara ló ní ó nífẹ̀ẹ́ àwọn èèyàn ni ó wò pé kò yẹ kó rí báyìí ó lè dìde ṣùgbọ́n àwọn tí wọ́n ń fún ní owó gangan ń kọ́. wọ́n ní state governor náà òun náà láti ń sọ látẹ̀kàn àwọn state governors
akọ máa ṣe rí mo fẹ́ ká máa lọ round and round torí akọ máa jókòó a máa sọ the same thing ni. àwọn ọlọ́pàá wa sílẹ̀ àwọn tó ń fún lówó tẹ̀ ń sọ yẹn sójà wa ẹgbẹ́ tí kò sọ̀dá ẹni sùúrù sá. àwọn governors ni ẹ ní láti máa parabolate àwọn wo ni wọ́n sọ àwọn governors. àwọn tó jẹ́ pé wọ́n represent wa sílẹ̀ olóyè Sunday Igboho wá dìde ṣé ìjà kí lorúkọ ẹ̀ ọdẹ sísẹ̀mù ọlọ́dẹ tó ti lò láti 1970 ṣé òun làwọn aṣúfẹ́ máa lò ó sí. up nepa wọn múná dé ọdúnpẹ́ fọlọ́run. bíútì àwọn ọlọ́pàá mọ́ mo sọ pé wọ́n ṣe é ṣe òdá ṣùgbọ́n ó wà disgracing ó jẹ́ pé ká máa sọ pé olóyè Sunday Igboho ṣe single man. ẹ jẹ́ ká fẹ́ lómìnà láyé ẹ jẹ́ ká fẹ́ lómi láyé. àtúnjẹ́ pé akóbọ̀ wà lé lọ́wọ́ ta kó gbogbo nǹkan wà lé lọ́wọ́ ta kó. ẹni sùúrù no Mr. Odunuga ẹni sùúrù the same thing náà ni gbogbo àjọ ń sọ mo fẹ́ ká kọ̀ máa torí we have a lot of learned people ẹlòmíì quiet tó kọ̀ ra ń gbọ́ kó má dàbí pé akọ̀wá ń kàn takura wa in tí brother mi sọ lókè tó wà labroad the same thing náà ni ẹni tó wà nísàlẹ̀ ń sọ. Ibo ni àwọn governors ń kówó sí báwo la ṣe ń cross check bọ́jẹ̀tì wọn ẹlòmí ò tẹ̀ mọ budget tó ń jáde ní state ẹ mọ budget tó ń jáde ní Lagos state à ń rí result ẹ̀ tó bá pọ̀ àfitá bá ń parọ́ budget tó ń jáde lógùn state ṣé à ń rí gbogbo result ẹ̀ ṣé wọ́n ń lo gbogbo fund tó ń jáde yẹn because every year ló ń ka budget ní House of Assembly so our state gangan nísìn ni gbogbo wa máa tákù why tá bá ń tákù president Tinubu lókè fún kan tá fẹ́ ṣe rí gbogbo state wa yẹn èmi máa tákù tèmi ní Ogun state ẹ̀yin náà lọ tákù tiyín because mo lè bá yín tákù tọ̀dọ̀ tiyín l'Ondo state a kò máa kó já generalize ẹni so that mo expect that whoever will be the next governor of Ogun state kó ṣe the needful kó lo budget níbi tó yẹ kó lọ sí allocation tó ń bọ̀ láti federal executive kó channel ẹ̀ kò sọgbọ́n ẹ̀ wọ́n máa jí owó wọ́n máa corruption látàyébáyé nìyẹn kò lè nílò òyìnbó wọ́n ń jalè ju kí ló dálẹ̀ lọ ọ̀tútù múnà yìí lọ wàhálà. So what we are saying is that for years ṣẹ́rí Mr. mo fẹ́ worúkọ yín again tí ẹ wà ní òkè lọ́hùn Mr. Choko tún yẹn everybody knows that the Nigerian problem has been a 50 years problem from the northern part of Nigeria ni mo ṣe sọ nínú program mi kan tí mo ṣe pé láyé àti láyé àgbọ̀dọ̀ jẹ́ ká gbára dọ́dọ̀ wọn mọ́ President Tinubu ò ní síbẹ̀ mọ́ ni o ó máa wà ń bẹ̀ ni o power must never return to the north because àwọn northern problems wà lọ́rùn báyìí. ẹ má bínú mo máa jẹ́ kẹ́lòmí sọ̀rọ̀ ṣùgbọ́n finally mo kàn fẹ́ mẹ́nu bà system of our political parties and election of candidates. Yes. Number one, gbogbo ilé tí wọ́n ń ṣe ní Nàìjíríà nípa election and electoral policy nǹkan kan. Yeah. Gbogbo ilé ìgbà ìṣòwò irọ́ láti pa tanra wa jẹ. Okay. Àìrọ̀ gidi. System of election tá à ń lò òun ló yẹ ká máa lò ní 200 years ago. Data kí lorúkọ ẹ̀ la wà ń sìn digital age la wà. Okay. Digital age òun la wà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Gbogbo yẹn náà is because it's a failed system when any sùúrù brother mi when we have a failed system. Yeah. Any sùúrù ṣẹ́rí brother mi ṣẹ́rí mi náà ti ronú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ronú yìí ìyẹn mo ṣe tètè mọ̀ pé abroad lẹ wà ṣèbí mi náà ń vote ní UK mo ṣe vote tán ni a lè wà ní system yẹn ẹni sùúrù tí mò ń sọ ni pé a lè wà ní system yẹn ní Nigeria in another 50 years the way Nigeria is right now. ó dà mo ti gbọ́ ẹ bá mute Mr. Smith ẹ bá mi gbóhùn sókè because Nigeria is not gonna move forward ẹ̀yà oríṣiríṣi ló wà níbẹ̀ is a failed system ẹ dẹ̀ ń béèrè pé kí ló dé ṣẹ̀ṣẹ̀ kúrò Nàìjíríà ni people will just come on the platform èmi náà ti ronú bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ I expect pé kí Nàìjíríà dàbí UK báwo ló ṣe fẹ́ dàbí UK tẹ́ pé wọ́n yàgbẹ́ níta tẹ́lẹ̀ ni wọ́n wẹ̀ níta tẹ́lẹ̀ ni Nigeria cannot move forward because àwọn òkè ọya wọ́n fẹ́ system tó ń ṣiṣẹ́ olè ní wọ́n lórí burúkú ni wọ́n dẹ̀ bomb bastard power dẹ̀ gbọ́dọ̀ dọ́wọ́ wọn mọ́ láyé bẹ́ẹ̀ President Tinubu wà bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ máa gbára gbọ́dọ̀ lọ sí north mọ́ ẹ wá síbi ẹ̀ ń sọ̀rọ̀ one vote ni ìyẹn là ń sọ ni Nigeria is still running a very poor analog system ẹ̀ ń sọ̀rọ̀ digital níjọ́ la fẹ́ rí digital o iná lọ́mú lọ nísìn ṣé tí bá tan laptop nísìn tí mò ń ṣe data analysis tí mò ń lóda gbogbo ọmọ ẹgbẹ́ ẹ̀rọ ẹkùn ẹ jẹ́ ká bá yín kó sórí kọ̀ǹpútà wọ́n ti múná lọ nísìn ṣèbí torí pé mo chájì fún gbọ̀n fóònù ó ti ń lọ́lẹ̀ nísìn ẹlòmíì kò ríná lò
fún kan tó fẹ́ ṣe báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́ tí bá tan generator náà epo kọ́ ló máa lò ṣẹjẹ́ káwà factual the system is a failed system President Tinubu dẹ̀ kan ló fail the system Nigeria is a failed system. Ọbásanjọ́ jáde nísìn olóhùn regret pé òun fàtìkù wọlé àti Ọbásanjọ́ àtàtìkù kí ni ìyàtọ̀ àwọn méjèèjì ẹ jẹ́ ká sọ òdodo ọ̀rọ̀ jàre ẹgbọ́n sókè Mr. Smith. ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo ẹ jẹ́ sọ̀rọ̀ kan. ok sáyẹnsọ ẹjọ ẹ ṣe pé kíkan sáyẹnsọ kan ẹgbẹ ẹ. ṣẹ́rí nǹkan kan tí kò yé máa yẹn kò ju pé kò possible kí Nàìjíríà work láéláé. Just one reason ó lè sọ about 10 to 15 elite ó jẹ́ northern Fulani elite tó jẹ́ pé ọ̀ṣọ́ ọmọ Nàìjíríà ọ̀rìn wa ni ọ̀dùnmọ́ sí Nàìjíríà ọ̀rìn wa ohun tó bá Mr. Lárẹ̀wájú bá mute ẹ̀ ti wọlé. ó ń rinlẹ̀ ṣé ó ti yẹ ohun yẹn rinlẹ̀ so ẹ wá sọ fún mi báwo Nàìjíríà máa ṣe work. níbo ló fi gbà work. nígbà táwọn yẹn wà bẹ́ẹ̀ yẹn tó dẹ̀já sí pé you don't need to. àìtẹ́ tí stage pé Nàìjíríà fẹ́ work a ṣe wà far away. Nàìjíríà ò lè work bẹ́ẹ̀ yẹn láéláé. far away. níbo la ti fẹ́ rí digital voting níbo la ti fẹ́ rí káwọn èèyàn máa lọ sí kọ́ máa ṣe postal voting níbo la ti fẹ́ àwọn èèyàn máa àdírẹ́sì ara wọn gan sef tí bá fẹ́ ní kọ́ bá mi lọ drop kíní fún Mr. Odunuga nísìn wọ́n máa ṣe máa pè ní díẹ̀ dẹni kò ní ẹ̀ṣẹ̀ wọ̀ ẹgbọ́n sókè jàre mò ń gbọ́ yín. ẹ jẹ́ kíyàn kan kọ́kọ́ sọ̀rọ̀ náà ẹ jẹ́ ká expect platform. problem ta ni ó remain the same à ń sáré problem wa àdéhùn solution ṣó possible ni lẹ́yìn wọ́n tẹ́ ń sọ àwọn olùdáhùn dárúkọ yìí America ń sìn 250 years last ní month yìí but Nigeria fẹ́ dà bẹ́ẹ̀ one night ṣó possible ni. kò dẹ̀ lè dà bẹ́ẹ̀ reason tí kò ẹni sùúrù ẹ yẹ ká máa rántí pé kò tẹ̀ lè dà bẹ́ẹ̀ nítorí pé Igbo fẹ́ agenda tiwọn Yorùbá fẹ́ agenda tiwọn Fúlàní fẹ́ agenda tiwọn everybody has their own agenda. So Baba Tinubu wà nínú agenda yẹn nísìn àwa à ń fa mọ́ra báyìí nísìn à ń push ẹ̀ báyìí àwọn northerners náà dẹ̀ ń wo pé bàbá yìí àwọn ṣú ẹ o Igbo náà ń wo pé agenda tó fẹ́ gbẹ̀yìn àwọn nígbà ó wá di agenda bíi 4 nínú Nàìjíríà. inú wa ò kò so bẹ́ẹ̀ yẹn tó bá jẹ́ pé finally tó bá jẹ́ pé. ẹni sùúrù Mr. Ask ẹ jẹ́ kí Mr. Smith sọ̀rọ̀ tán. tó bá jẹ́ pé alàgbà Igboho ló fẹ́ replace gbogbo Nàìjíríà bíi anywhere force ẹ fún lágbára ẹ jẹ́ kó tì lẹ́yìn nídìí ọlọ́pàá tí ò ní mọ́tò tí ò ní epo tí Igboho tó ẹ̀yàn kan tó lè nìkan wọnú gbólọ káwọn 200 no gọ́ọ̀mẹ̀ntì tẹ̀ ló máa ṣe yẹn Igboho kọ̀ máa bá wọn ó máa assist ni we still need a government kò sí lùtọ́ tẹ́lẹ̀ bá ti ní government is a failed system as well as she need the government but what we are saying is that the government tá à ń run ní Nàìjíríà yìí is not a perfect or a working government is a failed government and it has been failed not yesterday. People must understand that. Ta ló fẹ́ expectation Buhari ò fún wa expectation ni ìbọ̀lẹ̀ yìí wà nígbà tí Buhari tí tán wá sí London kó tó di pé campaign tó ń sọ pé kí gbogbo diaspora máa bọ̀ ń lé expectation wa high ó wọlé tán lórí burúkú lọ kó gbogbo àwọn Fúlàní wá President Tinubu dé expectation wa high wọ́n yọ subsidy kúrò wọ́n tún máa yọ subsidy NEPA nísìn ní next year but what we are saying is that we are bá ṣe ń ronú short term a gbọ́dọ̀ máa ronú long term gbogbo eléyìí tá a ṣe sọ nísìn short term ni but the long term ẹ̀gangan ni pé níbo nílẹ̀ Yorùbá máa jókòó sí nígbà tí President Tinubu náà bá dàgbà tó máa jókòó tó máa kẹ́sẹ̀ sókè báyìí ìyẹn lẹ́ẹ̀ká máa ronú sí náà while we are trying to look into the short term so mò ń bọ̀ yẹ ká jẹ́ kí Mr. Ọlárẹ̀wájú tí wọ́n ṣe wọlé kákọ̀ gbọ́ 2 mẹ́ta ká tó padà sọ́dọ̀ ẹni tó kù náà mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ìjókòó kò ní bàjẹ́ fún wa àjọṣe wa kò ní tán láéláé má jẹ́ kẹ́nì kankan tán ẹ̀ tó bá rí ìwé tó lè lọ sí Amẹ́ríkà ọmọ jápa o Amẹ́ríkà dùn bí wèrè wàá máa jẹ bọ́gà ẹ̀gbọ́n sókè Mr. Ọlárẹ̀wájú. ọ̀gá mi mo ní kí n dá sí ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ ni. à ń gbọ́ yín sà. kí n dẹ̀ kú yín pé ẹ kú ìrìn àjò London sí Nàìjíríà. adúpẹ́ fọlọ́run mo kí ọpẹ́ ó pẹ́ kó tó wọlé. ọlọ́run àmọ́ ẹ̀ṣọ́ yín àti gbogbo mọ̀lẹ́bí nù. pẹ̀lú ògo Ọlọ́run láṣẹ Èdùmàrè. mo kàn ní kí yín ni ẹ máa bí. ó dà ẹ ṣé gan ni thank you so much. now mo fẹ́ padà sọ́dọ̀ Mr. Ask ẹ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lọ́tún lósì ẹni sùúrù ẹ̀yin náà ni mo fẹ́ lẹ́ máa sọ̀rọ̀ mo fẹ́ kẹ́kọ̀ọ́ bá mi yanjú àwọn ọ̀rọ̀ kéékèèké kan we are not gonna tackle anybody kódà mo fẹ́ káwọn èèyàn wá criticize Tinubu ó normal mo fẹ́ káwọn èèyàn wá bọ̀ ẹ̀ ní bulleri platform tèmi kò possible the problem of Nigeria jẹ́ ká generalize ẹ̀ wá sísàlẹ̀ election tí ń bọ̀ nísìn Peter Obi náà máa ṣe ọdún 4 láàrin ọdún 4 Nigeria máa dàbí America
kódà ó náà máa wọnú igbó tó bá jíyàn gbé bí àwọn wọnú gbogbogbò kankan ní o I don't know ó ní economy Nàìjíríà ó máa work èmi ò sọ pé nǹkan tó ṣe ní Anambra ó ní ọdún 4 ẹ fóun but Tinubu ti ṣe ọdún 4 àìtẹ̀ tí ìrojútu ẹ̀ gbogbo ẹ̀ sì wà jágajàga wọ́n ń gbìyànjú bẹ́ẹ̀ economy ṣe máa stabilize dollar ṣì high pound ṣì high but 4 + 4 is equals to 8 no doubt about that ṣé Peter Obi lè rí Nàìjíríà fix in 4 years èmi ò sọ tàtíkù because Àtíkù ti wá Nàìjíríà láti 1992 pẹ̀lú àwọn àtẹ Abíọ́lá kọ́lọ̀ fọ́run kẹ́ bàbá Abíọ́lá kẹwàá bá wa àdìdí ẹ̀ mọ́ in tí mo béèrè yẹn ẹgbọ́n sókè. ẹ ṣe bàbá mi mo lè kí gbogbo àwọn ohun tí wọ́n wà ní orí ètò kan ti sọ̀rọ̀ látara ẹ̀ ti sọ̀rọ̀ ṣe rí lákòókò nípa question tí Peter Obi fẹ́ béèrè yẹn bẹ́ẹ̀ ni sà àti jáàmù àti kọ́kọ́ bẹ̀rẹ̀. mo kí Princess Victoria mo gbádùn yín 200 di Peter Obi 200 di Peter Obi wọ́n parapọ̀ wọ́n jókòó sórí àga yẹn wọ́n lè rí kankan ṣe. gbogbo ẹnu mo fi sọ. ẹni sọ̀rọ̀ ẹjọ́ Nàìjíríà ni mí ọmọ Yorùbá ni mí. hello ọmọ Yorùbá ni mí. ṣèbó ẹ kú ọmọ kò mọ àròrí program tó bá yẹ pé òun follow platform inú ilẹ̀ Yorùbá yẹn. ó ṣe ní máa mọ̀. ìṣe kékeré tí mo dẹ̀ ti dàgbà. nílà káyì. you understand. wọ́n bá gbé 200 di Peter Obi sórí àga yẹn kò lè rí kankan ṣe. ó dà ok ẹ̀rẹ́ gbàgbé lórí yẹn. ok ṣé rí nǹkan tí mo á fẹ́ àwọn nǹkan tí mo fẹ́ hard wọ́n àwọn nǹkan tá à ń sọ látàárọ̀ wípé ṣé rí Nigeria government wọ́n ti gbé ojú kúrò ní agriculture pátápátá. ok pátápátá. ok nǹkan tí ò jẹ́ kí agriculture sector wa kó dáa nìyẹn. ok wọ́n ti gbé ojú kúrò ńbẹ̀. ok wọ́n ti believe pé kò sí owó ní agriculture mọ́ epo àtàwọn nǹkan míì. oil and gas everybody is oil and gas everybody ló fẹ́ jẹ oil and gas. tí ẹ rí gba ayé àwọn bàbá wó lọ́wọ́. ok ìgbà yẹn ni àwọn bàbá yẹn mọ ìwúlò nǹkan tí wọ́n pè ní àgbẹ̀. mo ké gbọ́n ìtẹ́wà lórí platform ẹ̀yin màmá àti bàbá ẹ ṣe gan ní ẹ̀kọ́ àdúró tì ok. láàrin káàkiri ìlú òyìnbó lè ní táà náà fi mọ̀ pé yes iṣẹ́ àgbẹ̀ nǹkan tó dáa ni. ṣe understand. ok. nígbà tí èmi àti ọ̀gá mi tó ní company tí mo ti ṣiṣẹ́ ní ibà yà á sọ̀rọ̀ níjọ́ kan wọ́n á sọ wípé mo ní kòkó pọ̀ sí Nàìjíríà mo ní kí wọ́n fi kòkó ṣe mo ní bàbá tó bí mi gan mo ní oko kòkó tó ní gan ní ilé kàtán ó ti ọwọ́ mórí ó ti ọwọ́ ẹ̀ mórí báyìí ó ní ṣé mo lè mú un lọ Nàìjíríà òun lọ máa mo ní tó bá kí ló dé máa mú ẹ lọ ṣùgbọ́n nìkan lè mú ẹ lọ sí Nàìjíríà báyìí ní lọ fi ẹ sọ́wọ́ àwọn ajínigbé Fúlàní ajínigbé apààyàn àwọn agbésùmọ̀mí mo kí wọ́n ìtẹ́wà lórí Facebook YouTube TikTok ẹ ṣe gan nípa power tap. nípa tí bàbá kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ̀rọ̀ nípa Nàìjíríà ṣé tó ẹ sọ̀rọ̀ Nàìjíríà lẹ́ sọ lórí platform yẹn tí mò ń gbọ́ mi ì ní wọlé ok mi ì ní wọlé bọ̀tí pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni ìyẹn gangan òun ló jẹ mí lógún. which is in time discuss a kàn ń lo Nàìjíríà as a format pé òun ló sì wà lórí ẹ̀ inú kan wà pẹ̀lú Nàìjíríà o. tí a ní ibà yìí tá a bá sì wù ní o at least gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ you are into your 50s. bẹ́ẹ̀ ni. mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àtàwọn lórí platform yìí ẹni tó máa ju 50 above 50. wọ́n pọ̀ rẹpẹtẹ gbogbo àwọn girama àwọn bàbá mi àwọn ẹ̀gbọ́n mi. bẹ́ẹ̀ ni. tó dẹ̀ jẹ́ pé a mọ at least a mọ ìbẹ̀rẹ̀ níwọ̀nba díẹ̀. ẹ bá wa like ẹ bá wa share ẹ comment. so ẹni tí ó bá ṣe ní lọ́kàn nísìnyí tó bá jẹ́ ẹni tó wà ní age of 50 above àbí going to 50 tó bá ń sọ pé ẹja máa Nàìjíríà yẹn máa dá ó máa ṣe bí mo ṣe wà ẹ́ mi ò ṣe supporter Tinubu o ṣe understand mi ò ṣe supporter Tinubu bí Tinubu ṣe wà ń bẹ̀ yẹn Tinubu ò lè fix Nàìjíríà. another 10 years kò possible. Another 10 years ni mo sọ that means pé another government for another 2 terms kò possible. nǹkan tí Tinubu ń lò tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ní pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní Nàìjíríà yẹn lénìí. ẹ ṣé gan Mr. Johnson. Yorùbá ló sì di Nàìjíríà mú kó jẹ́ kí Nàìjíríà dúró. ọpọlọ Yorùbá ní Nàìjíríà ń lò nípa tìwé nípa tọgbọ́n
nípa toríṣiríṣi Ọlọ́run fún wa Ọlọ́run dídì ó bless wa nílẹ̀ Yorùbá àti ilẹ̀ tó dá wa sí àtàwọn èèyàn kan tó dá sí Yorùbá yẹn tó pọ̀ rẹpẹtẹ. Mo kí Mr. Ajayi ẹ káàbọ̀ lórí TikTok. Ẹni bá fẹ́ bá a sọ̀rọ̀ lórí TikTok ni ẹ bá wọlé sórí TikTok à ń gbọ́ yín. ọgbọ́n tí bàbá Tinubu ń lò yìí díẹ̀díẹ̀ yìí náà lè rọra máa lò. Bẹ́ẹ̀ni. tó fi jẹ́ pé tọ́lọ́run bá ṣe tí regional government bá ti fẹsẹ̀ múlẹ̀ ẹ ṣe gan Mr. Olúwakẹ́mi kò ń ṣe Nàìjíríà o mi ò sọ̀rọ̀ Nàìjíríà o ẹ rí i pé ilẹ̀ Yorùbá máa dáa. Bẹ́ẹ̀ni. ilẹ̀ Yorùbá ó máa dáa. Okay. because there is a lot of people irú ẹ̀yin wọ̀nyí tẹ́tí lọ tẹ́tí jáde tẹ́tí mọ̀ nǹkan tí life ń sọ tẹ́tí ní ọpọlọ kan ìkejì kẹta tẹ́tí mú gbogbo ẹ̀ pọ̀ mo believe pé gbogbo yín máa wò pé ilẹ̀ bàbá mi ní àbó ti wà gbogbo nǹkan ti wà iṣẹ́ máa wà àwọn nǹkan máa dá ilẹ̀ Yorùbá máa dá. ó gbọ́dọ̀ dá in our lifetime because àìtí ìṣàgbàlagbà kan lọ títí ó gbọ́dọ̀ dá in our lifetime. I am in my feet. Baba Akintoye is 90 plus. Ẹ òbí bàbá yẹn ṣe tó ṣe fresh. So by the time táwọn náà máa fi dé stage yẹn, a gbọ́dọ̀ ti máa sọ pé àṣì nínú jágbajàgba táwa nú ẹ̀ mọ́ yìí. Ṣé ẹ àwọn bàbá tá à ń sọ̀rọ̀ àwọn bàbá Akintoye wọ̀nyẹn, àwọn tí ẹ ti jẹ díẹ̀ nínú ayé nínú Nàìjíríà. Ṣé wàá rí àwa bóyá anybody tó bá wà Àjàní bá ṣe mo kí. 47 upward. Okay. 47 upward. Àwọn náà sì bá díẹ̀ tíntín. Wọ́n sì bá díẹ̀ tíntín. Okay. Ẹ já fún ìyàwó tó ṣẹ̀ wọlé torí ìyàwó ni a ṣẹ̀ máa gbọ́wọ́n obìnrin látẹ̀ nǹkan ni ìyá ó dẹ̀ jẹ́ ọkùnrin náà rẹ̀ ni Fatima Mustapha ẹ bá gbóhùn sókè. Ó ti wá rí àwọn generation tí wọ́n wà lẹ́yìn wa wọn bá nǹkan kan. Wọ́n tẹ̀lé bá nǹkan kan because system Nàìjíríà ti fail gbogbo àwọn generation yẹn sáwọn tó lọ sí secondary school tó lọ sí university gbogbo wọn lọ́dọ̀ university lọ ń ṣe cultism káàkiri tó ń para wọn yìí. Ẹ gbóhùn sókè Mr. Fatima ẹ bá mute Mr. Ask ẹni sùúrù tí bá ti ní kẹ́ ní sùúrù torí ká lè fẹ́ lómi láyé náà kọ́ lè bá wa sọ̀rọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko a ní agree in one term a máa disagree and agree náà ni níbo la fẹ́ wà moving forward ṣé ká wà lójú kan ká sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà àbí ká máa move forward níwọ̀nba díẹ̀ tí gbogbo ẹ̀ máa fi fọ́ pátápátá. Ẹ bá mute Mr. Moyan ẹ ṣẹ̀ wọlé ni ẹ bá mute ẹ jọ Fatima ẹ bá gbóhùn sókè mà bódà ẹ̀ pọ́kùnrin ni àbọ̀bìnrin torí orúkọ yẹn fẹ́ jọ ti obìnrin ẹ bá gbóhùn sókè ká gbọ́n tẹ́ fẹ́ bá wa sọ mo kí gbogbo èèyàn wa. Ẹ bá unmute Fatima ká gbọ́n yín ẹ bá unmute ká gbọ́n tẹ́ fẹ́ sọ àti ní kẹ́ ẹ bá unmute if not a máa move sókè ká lọ bá Mr. Monya lọ́dà pé tí Fatima bá ti ready Shehu ẹ bá gbọ́n sókè bébè ni I am Tinubu supporter Tola Tinubu in his wisdom has been working in favour of the Yorubas bóde okay wọ́n ti bọ́lẹ̀ oda now let's come back to the conversation mo kí ẹ Ibiyemi TV báwo ni gbogbo Benin Republic àwọn tó dúró ti bàbá nìyẹn mo rí bàbá lánàá let's just because mo fẹ́ bring program ẹ wálẹ̀ mo ti wà níbẹ̀ nísìn for almost 2 hours kákọ̀ wine it down mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ṣe rí the expectation of Nigerians to travel ó high gan the expectation of Nigerians tó ti travel tó wà ní south west ilẹ̀ Yorùbá ó high gan méjèèjì ni ìdí ni pé a ti wà expose too much exposition ta ní lọ́wọ́ ojú wa ti là àtẹni tó travel àtẹni tó travel a ti ní a lot of exposition so expectation wa fún a good life a good governance a good structure ó yàtọ̀ sí ti north o Gàmbàrí tó wà ní north yẹn wọ́n rí kankan rárá I am not joking 0.1% làwọn tó wà òkè tó rí ayé àwọn ọmọ elite wọn an average Yorùbá man tó wà nínú village lẹ́ni nísìn ó mọ̀ pé ó yẹ kóhun ti níná even though pé wọ̀ fún wọn níná ó yẹ kó mọ̀ pé ó yẹ kó àwọn ní omi báwo ni nítorí pé púpọ̀ nù wa tẹ bá dé àtẹn tó wà nílé ẹ rò pé wọn tó wà ní village ló ń gbọ́ TikTok ni kíní kan anábùrò mi ò mọ̀ pé mo dé sí Nàìjíríà ẹni tó bí tẹ̀lé mi nígbà tí mo dọ́gbẹ̀ mi tẹ̀ ń wọ́rí pé a ti rí mi pé mo ti dé sí Nàìjíríà ẹni tó wà ní Kòròdú ni mo ń sọ yẹn o ó dà pé àwọn èèyàn gbọ́ mi ó dà tí bá ń sọ̀rọ̀ àwọn èèyàn kì í gbọ́n kan tí mo ń sọ ṣe ló máa ń dà pé bí àwọn èèyàn máa ń dẹnu èmi ò ń tẹ̀ lọ mọ́ àmúlùmálàwà mo ní brọ́dà mi tó tẹ̀lé mi
I was thinking pé gbogbo ta lọ ṣe ní Bariga yẹn á ti kàn lára ó lóun gbọ́ polóyè máa lọ sí football kinní kan ní Bariga òun tó ń wá owó òun tó ń wá 20% òun tajà ni kinní kan òun pẹ̀lú yẹn ọmọ olóyè gidi lòun náà ó fẹ́ràn olóyè nígbà tẹ́gbọ́n ẹ̀ta ẹ̀ ń ṣe spokesman olóyè kò ní fẹ́ràn olóyè mo po olóyè gan fún olóyè kìlànà tó ń jọ olóyè ló yẹ kó lọ bá sí ṣọ́ọ̀pù ẹ̀ ní Kòròdú tó ti ń tajà yẹn kó tó di pọ́ lọ bọ́ọ̀sì olóyè mọ́lé ẹni tó wà ní Kòròdú nínú Èkó kò mọ̀ pé mo dé kò rí mi lórí Facebook kò rí mi lórí tí ṣé ìyẹn máa ń sọ pé gbogbo ta ṣe ní Bariga yẹn kò pọ̀ tó bọ̀ ó gbọ́ polóyè máa lọ Bariga wọ́n fẹ́ lọ ṣe football kan ó náà kọ́ pé bẹ́ẹ̀ni máa wà nílé báwo mo ẹni tó wà ní London báwo ló ṣe fi wá sí Nàìjíríà kí ló kàn pẹ̀lú kò I understand káwá fi sọ pé ẹni tó wà ní village so that means pé information tẹ́ ń rò pé akọ̀rọ̀ ń sọ ní bíbá ó dénú abúlé yín pẹ́ kò dé anywhere tó bá débẹ̀ wọ̀ ní access sí láti gbọ́ but one thing is that a ti lajú ju àwọn málà lọ a lajú ju Ìgbò lọ a lajú ju gbogbo ẹni tó ń pè ní ọmọ Nàìjíríà lọ a lajú jù wọn lọ ìdí tá a dẹ̀ ṣe lajú jù wọn ni pé a ti ń lọ ṣe a ti wà educated before them a dẹ̀ ti travel in the 50s no in 15th century in 14th century a wà ní 21st century ni a ti ń travel we are bẹ́ẹ̀ ni ìyá mi bí ta mọ̀ pé we are well educated we are well grounded kò ń ṣe gbogbo ala lọ university èmi ò lọ university nísìn ìwọ̀nba tí mo kà nígbà tó ní máa sọ international film ó yá dànù ni ṣèwọ́ tó wá kúrò Nàìjíríà tó ní ó fẹ́ lọ kàwé ó fẹ́ lọ ka university ó fẹ́ lọ ka masters ó máa fi ṣiṣẹ́ ní COS gbẹ̀yìn ni ó máa fi ṣiṣẹ́ ní warehouse gbẹ̀yìn ni check out ló máa ṣe àfi tó bá kúrò ní UK torí pé the system is a very tough one ẹ lọ́wọ́ àwọn tó ń sunkún tó ka masters pẹ̀lú £20,000 so what we are trying to say is that the situation tá a bára wa ní Nàìjíríà a yàtọ̀ sáwọn ẹ̀yà tó kù. We are completely different. Now, tabawa mú lọ sí bí Ọlọ́run ṣe fún wa ní ìmọ̀ yẹn, ṣé a lè sọ ẹ má ká wà bias. Ṣé ìmọ̀ tí President Tinubu ní knowledge base, ṣé Buhari ni? Ìbọn ni Buhari ń gbé dání as a military man nígbà tí ó lọ fún training ló mọ bó ṣe ń yìnbọn wọ́n dẹ̀ rán lọ sí Britain ni Buhari ti Sanders ló ti graduate gbogbo àwọn set wọn Ọbásanjọ́ gbogbo wọn bẹ́ẹ̀ lọ but Tinubu kàwé díẹ̀ ó pass ni ó fail ni ó ka díẹ̀ ẹ wò yàtọ̀ ṣe ń follow ẹ wò yàtọ̀ now ṣé President Tinubu nísìnyí máa wá sọ pé àwọn ọmọ gbogbo tó ń lọ ní South West bọ́ọ̀ tẹ̀ mọ gbogbo tó ń lọ lókè ọ̀yà he knows where the shoes is paining us. But whether he will say it officially, he will not say it. Whether he will act on it, we pray he does. Ṣẹ̀rántí money, nígbà kan, do I believe he can do it? I will just say, I pray he will look into it properly. Because if he fails to deliver, gbélé o. Ọlọ́run ní jẹ́ kó fail. Bí àṣà Ìgbòho, Ọlọ́run ní jẹ́ kí bàbá Tinubu fail. He will have to deliver. Ìyá mi Fatima tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ẹ on mute torí ẹ̀yin là ń dúró dè mo ti fẹ́ parí program yìí he would have to deliver but tó bá máa wá deliver ṣé nínú tenure tó ti tán tí ó ti fẹ́ parí a ti wà ní August èdè ní 1st of August happy new month September October November December ó kù oṣù mẹ́rin tọdún ìmáa fi tán kọ́lọ́n fún wa ní ẹ̀mí gígùn kó má sọ pé òkú ni gbogbo ẹni tó ń sọ̀rọ̀ January ó dà pé bẹ́ẹ̀ lọ́rùn selection àwọn kan tẹ́ nítorí Ramadan ni torí kìnnìkan ni between January February election máa dé 4 years bàbá ti tán pam kò sí kankan tó ń pè ní first tenure mọ́ tenure yẹn ti tán so do we allow another man to take over ó kù sí gbogbo wa lọ́wọ́ kò ń ṣe mí èmi sọ pé I will manage myself based on knowledge tèmi náà ní a máa fi ṣe ta máa fi ṣe lọ but rather than ká allow anybody kó wá take over government ẹ̀ torí pé President Tinubu failed in his first tenure gẹ́gẹ́ bí àwọn kan ṣe sọ should we now allow ṣe fẹ́ sọ̀rọ̀ ní Mr. Ọlọ́rẹ̀wájú.
Mo fẹ́ support nǹkan tẹ́ sọ ẹ̀. Mo ń gbọ́ yín. Hello. Ẹ máa sọ̀rọ̀ lọ, mo ti dákẹ́, mo ń gbọ́ yín. Kí Yorùbá máa dìbò, kí Igbo máa dìbò, káwúsá Fúlàní máa dìbò, aṣáájú máa continue. Okay. Ìgbìyànjú wọn kan náà kò sí nǹkan tó lè fi dàdúró. Ṣé Yorùbá dìbò fún 2027? Àbí ní 2023 wọn dìbò fún náà fún dẹ̀ ló wọlé. Save Humanity TV ní gbogbo France mo káwọ́ sókè ẹ kú iṣẹ́ takuntakun. Àwa tá wà ń ta à ń rí nǹkan chance bàbá ni olóyè ń lò nínú Nàìjíríà. Okay. Chance bàbá làwọn ọmọ tó kó yìí chance bàbá ni dání àsìkò tí Fúlàní wà ń bẹ̀ láwọn wọ́n yìí máa wà ń bẹ̀. Wọ́n ṣe máa negotiate. So bàbá náà ló máa wọlé 2031 kò sọ̀rọ̀ téyìn wà ní láti campaign yẹn rárá bàbá náà ló wà ń bẹ̀ 2031 ìgbìyànjú wọn kò máa ṣe kiri. ọmọ Igbo ni ìwọ tó ń sọ pé they play nísùúrù ọlọ́rẹ̀wájú jẹ́ńdá lóhùn ó ní they play let him rig the first everywhere go first blood wo sójà máa gbé ẹ cantonment máa fi ẹ sí àwọn family ẹ wá gbàgbé ẹ síbẹ̀ pátápátá ọmọ àlè ó ní everywhere go first blood irọ́ lẹ pa bẹ́ẹ̀ bá dá sùúrùtù kan lẹ̀ tẹ́lẹ̀kṣọ̀n tó bá dé tán tí Tinubu wọlé bẹ́ẹ̀ bá dá sùúrùtù lọ ládùúgbò yìí ẹjẹ́ gbé yẹn sínú kù ẹ̀yàn mọ́ àlè àti Yorùbá ni ẹ́ àti Ìgbò ni ẹ́ ni ẹ dá wèrè sílẹ̀ nígbà tí Tinubu bá wọlé tán ní next year ẹ̀yin bomb bastard ẹ̀yin ọmọ òfò ẹ̀yin ọmọ ọ̀rànkíran ẹ̀yin àtọ̀hún rìn òun sọ pé everywhere go blow àwa la máa jáde àwa la máa defend Tinubu nígbà yẹn eléyìí tá a ṣe ń ṣàṣejù gbogbo àti mẹyẹ bọ̀ lápò ni orí yóò pé yan máa lè olórí burúkú ọmọ Ìgbò ó ní yariba man kò ní dáa fún ọkùnrin pọ̀lì bàbá ẹ̀ Chibuzor ọmọ òfò Peter Obi no go enter Nnamdi Kanu ṣì wà ní Sokoto prison ẹ jẹ́ máa lọ bá bẹ̀bẹ̀ ẹ má dáa lóhùn ní yọ kúrò ní comment ọmọ òfò anywhere go blow wo ẹ̀yin nìyá máa jẹ́ jù Yorùbá ò ní sọ̀rọ̀ tán ẹja gbé yìí tó kù sábẹ́ ẹkùn àwọn oníyàn kan láti lose orílẹ̀ wa làwa wà àbíkílẹ̀ ní mo wé ẹ̀yàn ọmọ Yorùbá ẹ̀yàn ọmọ àlè bomb bastard ẹgbọ́n sókè jàre on everywhere go first blow kó blow kárí ilẹ̀ Ìgbò lẹ́ ti máa lọ dúró kò ń ṣe ilẹ̀ Yorùbá mọ́ ẹ̀yàn ọmọ òfò idiot all over the place ẹgbọ́n sókè jàre ẹ̀yìn èèyàn wa àwọn ọmọ yínrín gbogbo nǹkan ló ti ṣe fake so ẹ̀yin tèmi tí mo bá sọ̀rọ̀ ká tó wind down ká tó máa lọlé àbọ̀rọ̀mọ̀yé nísìn gbogbo ẹ̀ kò sí ọ̀nà míì everybody mọ̀ pé ibi tí a dé nísìn a máa kọ́kọ́ wa ọkọ̀ sí ọ̀dọ̀ ara wa ọmọ Yorùbá mo lọ sí Kòròdú lánàá I expect more expansion owó ló máa jẹ kò ní jàgbàdo mo rí Ìkẹjà station mo wọnú ẹ o mo lè parọ́ I drive kọjá lára ẹ̀ I need more connectivity from state to state a ní láti open up corridor so that kò ní jẹ́ pé Ìkòròdú road yẹn nìkan la máa gbàdé Kòròdú wọ́n níyàn lè gbẹ̀pẹ́ wọlé I need the more places to be open up ilẹ̀ Yorùbá tóbi ó tóbi jù Ìgbò wọn nílẹ̀ wọn náà wọn ralẹ̀ we don't buy all your land ìwọ fìyẹn sílẹ̀ èyí táwa máa ṣe à ń sọ sí wọn ní orúkọ tíyàn máa sọ mọ́ ẹ̀ nínú kùn ló ń wà inú kùn ló ń wà ìta máa ṣe inú kùn wa ló wà bọ̀ ẹ jẹ́ kí Jagaban kó sì máa báṣẹ́ lọ náà kọba Elédùmarè fún ṣe délẹ̀ torí pé kí ni wọ́n bí èmi sí ìlú òyìnbó lóòótọ́ a lè ní rẹ́sídẹ́ǹtì wọn ẹ má pè wọlé ẹ má yọ wá lẹ́nu nísìn ilẹ̀ Yorùbá lọ sọrí mi kalẹ̀ sí ààrẹ ní jókòó pẹ̀lú ibi tí Ọlọ́run fún wa lọ́gbọ́n dé tó fún wa ní làákàyè dé kàjẹ́ kẹ́nì kọ̀ọ̀kan dàrú ẹ̀ẹ́dẹ̀ lè fi politics jẹgúrújẹrẹ àtọ̀dọ̀ yín lọ́hùn kẹfẹ́fẹ́ wá da ilẹ̀ Yorùbá rú politics is regional ọmọ Yorùbá kó wọlé ó ṣe dáadáa kò ṣe dáadáa gbogbo wọn la ibi táwa exposition tá máa bá wọn fà after the election state kankan wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ wọ́n gbọ́dọ̀ ṣe ń lo owó tó ń fún wọn yẹn wọ́n gbọ́dọ̀ a fẹ́ monitor ẹ̀ a fẹ́ sọ̀rọ̀ ilé lórí budget ẹ bá gbé jáde kí ló dé tí kò sí ọlọ́pàá ní gbogbo local government allocation oògùn tó ní kẹ́ ṣe sí hospital ẹ ṣe síbẹ̀ gbogbo yẹn will be good governance but nítòkè wọ́n gbọ́dọ̀ ṣe kí autonomy of local government kó ṣiṣẹ́
and we will never leave Yoruba land for anybody. Àwọn èrò pàwọ̀ ni Mama Samu ní wá Nàìjíríà kí ló fẹ́ máa mú mi tà ní wá sí Nàìjíríà Jagaban ti ní ká máa bọ̀ nílé òun ò lé wa à ń ṣe criminal àwọn èèyàn wà Nàìjíríà tó ń bú Tinubu lójoojúmọ́ wọ̀ kúrò ní Nàìjíríà so ẹ wá expect pé kí bàbá Kítóyè kó wà lẹ́yìn Obi kí Gbòwo kó wà ní Benin kí Koiki kó wà labroad kó máa pariwo yes I will still go back because I've lived there is my base but this is our ground this is where tó sorí mi kalẹ̀ sí my mother is a Lagosian my father is from Ogun State and our governors cannot be our problems we will ask them questions we need more development for our people and lágbára àwọn tó láyé tó lọ́run I am not asking anybody or forcing anybody but ọmọ Yorùbá tó bá gbọ́n tí ní àkáyé wà lórí ẹ̀ má tẹ̀ka fún Tinubu kó jẹ́ kí wọ́n win ní local government ẹ̀ káwọn Igbo win ní local government kó jẹ́ kó win kátìkú wọlé kí Peter Obi wọlé káwá padà wá káwá ṣẹ̀ máa analyse àbí wọ́n lè ṣe military coup àti pariwo síta tó bá dán wò ìmọ̀ràn tó máa end up Nàìjíríà pín nìyẹn pam tó bá ti jáde nínú radio station pé we announce a military coup àwa náà declare Yorùbá nation nìyẹn bam olúkálùkù bá tiẹ̀ lọ nìyẹn ajá bridge dànù everywhere blow nìyẹn the northerners knows that they will never use a military coup to unseat Tinubu láyé democracy là ń ṣe let democracy that is not perfect continue to work until it is perfect to where the Yoruba people, Igbo people, Hausa people, Fulani people will come on the round table and decide whether we still want to remain one. Toba be northerners, the Kokonda, cause a military coup, announce to the radio, we will declare Yoruba nation and that will be the end. Anywhere, Yoruba nation will be declared. And they cannot do anything. That means we are money. But nígbà tí kò tí ṣẹlẹ̀ ikú kan nípa Tinubu because if Tinubu died Shettima become the president ìwọ tó rànjú ọ̀fẹ́ Tinubu má gbàdúrà kú fún the law of Nigeria says the president die automatic the constitution says the vice president becomes Benny Mr. Gospel we need to really ask the governors questions we can't ask much question now because politics is coming up now they haven't got time they will be saying àwọn fẹ́ campaign okay lọ campaign but tẹ́ bá ti wọlé after 2027 ní sọ pé wọ́n bí bàbá yín dá o èdè tó dání but we will cross-check and ask questions good governance must start happening in our lifetime before Nigeria or Yoruba people will decide what we want in Nigeria. My name is OLAYOMI KOIKI and thank you so much for the time spent Saturday Linabi on the 1st of August 2026 4 + 4 kí ló ń pè ẹ bá mi comment ẹni tó bá fẹ́ yú Tinubu àtẹ̀fẹ́ mọ̀ èèyàn mélòó ló fẹ́ and I don't want anybody question my speaking I'm not here èèyàn kan ní 16 àwọn Yorùbá yóò dá ẹ fẹ́ kí Tinubu lo 2 term 8 + 8 nìyẹn 16 I pray pé agbára gbọ́dọ̀ dé north mọ́. That is my wish. Because they have refused to build their people. Their people have been the ones that are giving us problem today. Lè lọ sóko, wọ́n bà economy jẹ́, ṣé gan ni. Christian, ó gbọ́dọ̀ dìbò fún Tinubu. Muslim, ẹ gbọ́dọ̀ dìbò fún Tinubu. Àwọn oníṣẹ̀ṣe, a gbọ́dọ̀ dìbò fún Tinubu. And nothing will happen to him. He's perfect, he's not perfect. We will pray for him and allow the spirit of the Eledumare and God and inshallah kó wọnú bàbá Tinubu láti ṣe nta fẹ́. Tó bá dá sùúrùtù kankan sílẹ̀. Irú ẹkùn ẹ bá mi sọ slogan yẹn sínú comment section. Tí bá ti ní irú ẹkùn ẹ bá mi kọ sínú kò ṣe fi sájà lọ́wọ́ ó bí bàbá ẹni náà dá. Mo kí olóyè Ìgbòho, mo kí Gani Adams. Eric Olóyè kí Gani Adams mo kí àwọn OPC New Era bẹ́ẹ̀ ni kò ṣe fi lé ajá lọ́wọ́ irú ẹkùn kò ṣe fi lé ajá lọ́wọ́ 4 + 4 = 8 nígbà tí mo ní ká má dìbò ẹ ti dìbò
so ká kúkú continue kílẹ̀ wá ẹ̀yin jẹ́ wá ń pariwo yẹn nísìn kílẹ̀ yẹn wá ń pariwo fún ebi ń pa yín ìyà ń jẹ yín everybody ni wọ́n ti múná lọ nísìn wo mò ń làágùn nísàlẹ̀ ni mò ń lọ wẹ̀ báyìí inú Nàìjíríà mo wà wọ́n ti múná lọ so gbogbo yẹn iṣẹ́ táwọn governors wa gbọ́dọ̀ ṣe nìyẹn báwo la ṣe lè rí iná tó máa ṣiṣẹ́ 24/7 ní the federal kó sẹ́yìn sọ fún wa èmi raná nísìn wọ̀ fún mi níná ṣèbí mi raná sínú iná wọ́n ní ká ṣe pay as you go iná wà níbẹ̀ nísìn a fi 20,000 sí wọ̀ tọ́ná fún mi mo fi tan AC gbogbo ẹ̀ fan àrítàn òru mú bùlùbùlùbùlù kò ṣe fele ajá lọ́wọ́ mo kí gbogbo ẹ̀yin tí àjọ ń gbọ́ra wa ikú kan nípa bàbá wa President Bola Ahmed Tinubu ẹ lọ gbọ́n tí bàbá Akíntóyè sọ lánàá nínú fídíò tí àjọ sọ̀rọ̀ kò ń ṣe interview èmi àti bàbá kan sọmọ sí bàbá lájọ ń sọ̀rọ̀ bàbá ní ká dúpẹ́ fún President Tinubu mo fọ̀rọ̀ sí bàbá lẹ́nu bàbá is 90+. Brain bàbá ń ṣiṣẹ́ bí kọ̀ǹpútà ni bàbá náà ti kọ ìwé 3 lẹ́yìn ìgbà tó lọ sí Amẹ́ríkà tó dé yìí èmi gan-an mo ti kọ ẹyọ kan mo kí ẹ Gani Olóyèdè mo kí ẹ̀yin tẹ́ wà ní Ghana mo kí YSDM mo kí Ìfẹ́lódùn mo kí Akíkanjú mo kí Ìjẹ̀bú Parapọ̀ mo kí àwọn ti Newcastle mo kí gbogbo àwọn medias wa tó ń ṣiṣẹ́ tọkàntọkàn èmi sọ pé mídíà tèmi ò jókòó sí abroad máa pariwo tó lóyè bá ti ní máa bọ̀ àjọ wà ń lé ni bí ìbátẹ̀ ní pẹ́ àtúpadà lọ mo kí Mr Wisdom tó ń ṣiṣẹ́ takuntakun mo kí kílẹ̀ ẹ̀gbọ́n mi mo bá ẹ̀gbọ́n mi mú nǹkan gidi wá láti ìlú òyìnbó òun lélẹ̀ wọn dé fíìmù tó wà nínú ẹ̀ àyírọ̀ kò ṣeé máa sọ síta ẹ̀ńtọ́lọ́n bá wá bùkún fún ẹ̀ṣánú iléeṣẹ́ wa àṣà yìí up nepa orú yẹn fẹ́ ṣe mí léṣe ẹ bá mi tán ìṣe ẹjọ́ ìyá ni kíyàn má níná lọ́wọ́ ìwọ tó wà ní darkness mo kí ẹmọ̀lá káyọ̀dé ẹmọ̀lá mo kí wọn doctors mo kí àwọn ẹgbẹ́ mega rally up nepa ní bẹ́ẹ̀ ni ní 2026 nílé Koikimedia ṣe kémi náà kí n wà ní mansion àwàánu flat àdúpẹ́ fọlọ́run ìwọ tó wá ti fẹnu ẹ̀ wá rough ọlọ́mọ ayẹ̀kẹ́ ẹnu ẹ̀ kó lọ wá rough kó já sínú anywhere má jàjẹ̀ sìn fẹ̀sẹ̀ lẹ́sìn sílẹ̀ ṣe tiẹ̀ ẹbọ ló mọ̀ ṣe ni máa ṣe àdúrà ló mọ̀ gbà ní máa gbà don't tackle religion. I know religion is a very sensitive area mo kí gbogbo alẹ́ nǹkan sí welcome back home ẹ ní account number ní ẹ fi síbẹ̀ ká lè rówó lò thank you so much ẹni tó Ọlọ́run bá bùkún fún mo ní ìdí mọ́tò tèmi náà bá wálé báyìí káàkiri máa fi move around mo kí brother mi Odunuga oko ìtẹ́ níyẹn ẹ bá mi wá iṣu tó da níbẹ̀ tí mo lè gbé lọ lóyìnbó ẹ ṣé gan ni thank you so much hopefully maybe tomorrow again I will have time to bá mi yà sọ́dọ̀ ọ̀rọ̀ àǹtakiri ẹ bá fi anga yẹn wọ̀n mí again àná ní anga aláṣọ ó yẹ kí n lọ sí shop omitaf but I've been very tired but hopefully bí a lọ́la máa lọ síbẹ̀ I hope your laptop is not in charging with this crazy light no phone tẹ́ni mò ń lò mo fi sórí laptop phone mo ń lò Prince Adebayo Shitu thank you so much you know the weather has been very good ó yàn pé ọ̀nà ojú òun rọ̀ láti gbà kó tó di pé mi dé yẹn àdúpẹ́ pé weather yẹn ó wálẹ̀ díẹ̀ God bless Yoruba land God bless the southwest part of Nigeria kọ́lọ̀ dẹ̀ fún President Tinubu ṣe pẹ̀lú àwọn òkè ọya lọ́hùn bọ̀ nílẹ̀ Yorùbá God bless all our kábíyèsí bàbá mi Akíolú mo kí yín dáadáa bàbá wa Bariga what time tomorrow ẹ̀kọ́ fi sí notification tí bá ti go live rí it might be probably maybe around this time afternoon tàbá ti sùn tàti jí lọ́lọ́bá dẹ̀ ni a tún ní time ta lè wá lálẹ́ you know but mo ní láti ní time pẹ̀lú àwọn family mi I've missed them too much in the last 5 years we haven't had enough time together God bless everyone on the TikTok God bless you on Facebook YouTube and Instagram 4 + 4 is equals to 8 bóun ẹ̀ kó dìbò bóun ẹ̀ kó má dìbò President Tinubu ọba Elédùmarè agbèpadà wá sórí position yẹn thank you so much ìlú òyìnbó dẹ̀ ní bàjẹ́ fáwa náà ẹ bá ń ṣàmì torí ibẹ̀ láti ń jẹ ta ti mú o ṣàmì síbẹ̀ o torí ìwọ tó ń gbowó lọ́wọ́ diaspora tó ń send 10,000 100,000 ìlú òyìnbó ò ní bàjẹ́ o ẹni tó wà lóòmá ní send owó wálé o ẹni tó wà ní Libya ń send owó wálé o má fojú commonize wọn o Ọlọ́run ní jẹ́ kí ìlú òyìnbó bàjẹ́ o torí bẹ́ẹ̀ láti ń jẹ láti mú o Ọlọ́run bá wà pẹ̀lú àwọn ọmọ Oòduà á wà pẹ̀lú gbogbo àwọn ọmọ wa o á dúró tì wá o àníṣe lásán o love you all so much my name is OLAYOMI KOIKI and you've been listening to Koikimedia bringing the world closer to your doorstep ẹni tí bá rántí dárúkọ ẹ má fi ṣèbínú mo ò ní
Omitaf ló rán ilé mo ṣe lọ mu lánàá ni òun mo wọ̀ lọ sọ́dọ̀ bàbá Kítóyè òun dẹ̀ mo wọ̀ lọ sọ́dọ̀ àbúrò mi ó fine gan gbogbo tẹ bá fẹ́ rán láṣọ ẹ pé Omitaf Couture brother mi ìyẹn Bíọ́lá Ẹrù aṣọ wares lòun máa ń tà ní Ṣólébọ̀ Estate ní Ìkòròdú ńbẹ̀ mo kí ọba Ìkòròdú mo kí gbogbo àwọn ọba wa náà káàkiri God bless you and have a very good afternoon ẹ̀yin tẹ́ wà ní UK kátẹ̀lọ́ gbọ́ news tó ń ṣẹlẹ̀ ní UK pẹ̀lú Andy Bonner our new prime minister mo kí gbogbo àwọn team wa they're working very very well bẹ́ẹ̀ ni bàbá ti padà sí Nàìjíríà bàbá Kítóyè is currently in Nigeria ẹ lọ wo fídíò yẹn wà lórí YouTube mo dẹ̀ ti post ẹ̀ náà sórí TikTok you know he's doing very well and I'm happy to see him yesterday as well màmá rí olóyè láàrin ọ̀sẹ̀ yìí lágbára Elédùmarè tèmi àti ẹjọ́ máa jẹ́ tọ̀ìtọ̀ì Ìgbòho ṣá mo ní ibi tó bá lọ ni mo ń lọ mo dúró tiẹ̀ bí iṣan ẹ̀rùn mo dúró ti pápá ọ̀gá tèmi nìkan bẹ́ẹ̀ ni mo kẹ́yìn tẹ́ wà ní UK o èmi náà ń bọ̀ wedding méjì ni mo ní UK tó ń bọ̀ ní August ending and think September or October I'm looking forward to that as well God bless you all and mo kí gbogbo ẹ̀yin grandma bye for now.